kú àtàtàkì lórí ọ̀rọ̀ ọlọ́rọ̀ ọ̀rọ̀ ọlọ́rọ̀ tí ọtí ọlọ́tí tí kinní máa ń kú sí òun ló máa ń ṣe yìí àìlámójúkúrò eṣin tó fi ń bá òkú wọ sàárè òun ló máa ń ṣe yìí Tenny ọ̀rọ̀ bàbá Mohbad máa padà pa ẹ́ ní ìwà àti Lagata ẹ máa padà kúkú ẹ̀ sí ni torí iṣẹ́ bàbá Liam lẹ́ ń ṣe iṣẹ́ bàbá Liam lẹ́ ń ṣe Tenny ò sí Nàìjíríà bọ̀tò ní olójú káàkiri àbí tó fi mọ́nítọ̀ bàbá ìwọ gọ́gọ́ ni wọ́n pè ní monitoring spirit tá bá fẹ́ gbàdúrà báyìí sí pé gbogbo ogun monitoring spirit lórí ayé bàbá Mohbad pé kọ́ Ọlọ́run kó mú kó lù wọ́n pa ìwọ ni number 1 tó máa mú tó máa kọ́kọ́ kú Tenny torí pé ìwọ gọ́gọ́ lẹni náà tó ń mọ́nítọ̀ bàbá Mohbad kiri tó fẹ́ mọ ibi tó yà sí tó fẹ́ mọ ibi tó rìn sí tó fẹ́ mọ ibi tó jẹ̀ sí ó mọ́nítọ̀ Wùnmí ó mọ́nítọ̀ ìyá Mohbad o bàbá Mohbad kí ló ṣẹlẹ̀ ṣé tó pé òrí pọ́nrán bàbá Mohbad tó ní Tenny tiẹ̀ ti pa Tenny tiẹ̀ ti yè tiẹ̀ ti mú ó ti padà làbàskẹ́ṣì tiẹ̀ ti padà làbàskẹ́ṣì torí pé mo expect ẹ pé okay wa bàbá Mohbad ó ti lọ rí ìyá Mohbad o ẹ̀yin kọ́kọ́ gbọ́dọ̀ ṣe bàbá Mohbad o but o ò lè sọ bẹ́ẹ̀ ẹ̀yin kọ́kọ́ gbọ́dọ̀ ṣe o ò lè sọ bẹ́ẹ̀ di only thing ni pé kó máa ṣépè kó máa ṣe wèrè kó máa ya wèrè kó máa ṣe bí dìgbòlúgí o rí pé tiẹ̀ ti padà bàjẹ́ Tenny tiẹ̀ ti bàjẹ́ jàre tiẹ̀ ti ta pa òbí ìbọn ìwọ ọlọ́pọlọ lílọ yìí kò sẹ́bọ̀ tó lè help ẹ nínú story condition tó wà báyìí tí o wá rí pé tiẹ̀ ti ta bọ̀ irú bàbá Mohbad báyìí sí pẹ̀lú critical condition tó wà yìí àìmọye èèyàn tó lè help wọn torí pé wọ́n níyàwó wọ́n lọ́mọ wọ́n ní family members gan sórí social media gan tó lè fọ̀rọ̀ lọ tó máa mú tó máa sọ fún wọn pé ẹ ṣe báyìí ẹ má ṣe báyìí bọ́ tí wọ́n ò ní so kí la wá ń jẹra wa níyàn fún Lagata náà gan òun náà wá lọ tẹ́kì síìtì ń bíbẹ̀ ẹgbẹ́ evidence síta o àrèdì náà sọ̀rọ̀ dìdìrín náà sọ̀rọ̀ apọ̀dà náà sọ̀rọ̀ ìwọ tó jẹ́ pé òun játọ́ lẹ́nu ìwọ àti Veron Prince ọmọ Làtí kí ni ìyàtọ̀ ìwọ àti wọn bẹ́ẹ̀ ṣe máa ń játọ́ lẹ́nu bẹ́ẹ̀ ṣe máa ń ṣe bí àrèdì bẹ́ẹ̀ ṣe máa ń ṣe bí apọ̀dà kò sí ìyàtọ̀ nínú yín náà ìwọ tó jẹ́ pé wà very very manipulative ìwọ ìkà yìí ẹ̀yẹn ní ègbé gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ọmọ mi jíbe ẹ wo ẹ máa bẹ́ẹ̀ tó lọ jàre Tenny òun ṣara èèyàn ẹ ṣé thank you. ẹ ṣe gan-an mo mi síkọ ṣọṣẹ fẹ́ sọ̀rọ̀. Ma, not yet, ma. Not yet. Okay. Tenny olófò ṣógbọ́n tí mo mi ìlérí sọ ọdún fẹ́ ikún bàbá olè ó wá ń jó ẹ bàbá ò fún yín ní ṣáǹsì kẹ́ ṣe kí ni kẹ́ gbomi ẹpọn wọn lọ ó wá ń pẹ́pẹ́ ẹ̀rín ìdèbẹ́bẹ́ yìí ó ń pẹ́pẹ́ ẹ̀rín àbí bàbá ò jẹ́ gbomi ẹpọn lọ lábẹ́ wọn ó wá ń pẹ́pẹ́ gbogbo yín ẹ̀ ní ṣàǹtó dàjẹ́ èyí olórí burúkú yìí ṣé Joseph Alọ́ba ló kó bá gbogbo yín ni ẹ jọ ṣé ẹ ní iṣẹ́ tẹ̀ ń ṣe tẹ́lẹ̀ ní ìyá àwọn ọmọdé yìí dà ṣé ẹ ní iṣẹ́ tẹ̀ ń ṣe ni Tenny ọmọ olófò sórí social media ló ti ń jẹun ni because ṣàgálà ló ṣà ń ṣe ṣàgálà ló ń ṣe bíi tiwa ṣàgálà ló ń ṣe bíi tiwa kó o gbọ́ ṣàgálà ni ẹ́ torí mi olórí social media ó sọ rí ẹ dóge Tenny ọmọ olófò ṣàgálà ló ń ṣe bíi tiwa tó wá sọ lẹ́ di bàbàrà tó fẹ́ máa sọ̀rọ̀ sí Joseph Alọ́ba ṣó lórí burúkú ní ìran ẹ̀yìn ta ló bímọ yìí ná ta ló lọ́mọ òfò yìí ná ta ni ìyá ọmọdé yìí Tenny ọmọ olófò ta ni ìyá ẹ tí wọ́n bá ní bàbá gidi lórí ikọ̀ àbí tó ní ìyá rẹ tó bí ẹ ńlé wàá máa sọ̀rọ̀ sí bàbá oní bàbá wo lórí burúkú ọmọ yìí ọmọ òṣì ọmọ ìran kíran olórí burúkú
o ta bá sí àbí kí ló ló ń tà àgbo ká ẹ mú àgbo ká ẹ rọrùn o ta jẹ́jẹ́ kó kórí burúkú ẹ jáde wàá máa fi jó báàdì kọ́ bọ́dì ṣọ́nbà mi ṣí ẹ ni wàá máa fi bàbá Mohbad kọ́ bọ́dì tọ́mù ẹ̀ bá wà lẹ́yìn nílé ayé ṣó lè déwájú bàbá Mohbad tó bá jẹ́ pé Mohbad ṣì wà ní ilé ayé the music kì ló ṣe bí báyìí má tiẹ̀ shine blocking sí mi ò pè dé tún yẹ lórí platform. Ìyá mi kò lè tó bẹ́ẹ̀ yẹn ẹ fi the music lẹ̀ èmi ò fi lẹ̀ òun náà lè ní òdodo ọ̀rọ̀ kan láti sọ fún wa èmi ò kò fi lè lẹ̀ tó yẹn ẹ kó máa lọ èmi ò fi lẹ̀ ìyá ọ̀yọ́ ẹ̀ dákẹ́ èmi ò fẹ́ o. ìyá ọ̀yọ́ má sọ pé kékeré o. kí ni kíkìlẹ̀ àbíkílẹ̀ àfẹ́ láàrin kíkì àbíkílẹ̀ ní kí n fi sílẹ̀. akílódé wọ́n kó tó mú bàbá yẹn dání. wọ́n ní èṣù lè rí. ara nǹkan tá à ń sọ náà lélẹ̀. ẹni ká máa rò always ọ̀dàlẹ̀ always ọ̀dàlẹ̀. ìyá ọ̀yọ́ ẹni ká máa rò má sí èṣù ẹ jẹ́ kí èṣù máa lọ. ẹ jẹ́ kó máa lọ. kí ẹ máa rò má sí èṣù ni. èmi ò rò má sí èṣù bí o ní ìwádìí mi sí ìkìlọ̀ mo ti ṣáájú ẹ calm down mo ti ṣèdájọ́ ọwọ́ fún so ẹ máa sọ̀rọ̀ yín lọ ẹ má sọ ìyá ọ̀yọ́ ṣe ẹ mọ bọ̀bọ̀ yìí ni èmi ti ṣèdájọ́ ọwọ́ fún. ẹ̀rí tó ṣe lẹ́nu jọ́ mẹ́ta yìí ni ẹ wá ní ká fi the music wo ní ká fi sílẹ̀ ṣé òun ìyá èdè ní ìfẹ́ lórí platform lórí burúkú. ọ̀dàlẹ̀ wọ́n sì sọ̀dàlẹ̀ ìsọ̀dàlẹ̀ for life. ìsọ̀dàlẹ̀ for life. Lábísí o sísá Lábísí. sísá Lábísí. ṣé mo pé ọ̀rọ̀ the music yìí ṣóyẹ yín ní ìjẹta wúrà bùnmi ó dìdí wà bẹ madam coffee ni wípé àwọn ọmọ pé ọmọkùnrin ti ya wèrè bẹ́ẹ̀ yẹ tó bẹ́ẹ̀ yẹ jó ti yẹ yín ibù ẹ jẹ́ kí n sọ̀rọ̀ kan fún yín ṣé ti ní àwọn èèyàn wa wọ́n rí wúrà bùnmi àti ìyá ọ̀yọ́ wọ́n rí lọ́dọ̀ ọmọkùnrin níjọ́ tí gbogbo ọ̀rọ̀ yẹn níjọ́ ti Avengers ni wọ́n rí wọ́n wà ń bẹ̀ ṣó ti yẹ yín mo rò pé nítorí ọ̀rọ̀ yẹn lọ́wọ́ ṣe ń tàgì wúrà bùnmi wáì tí wọ́n fi lọ sí ibẹ̀ yẹn nígbà tó wọ́n pè é lọ síbẹ̀ èmi gan lọ síbẹ̀ láti fún mi ẹsẹ̀ ìgbéètì búùkì ló gbé mi dé. wáì tí ìyá ọ̀yọ́ fi á sọ pé kí ló dé tí ká gbọ́dọ̀ wọ́tà kọ́tà ṣọ́ọ̀rẹ́ ni the music ṣọ́ọ̀rẹ́ ni the music sì wà ní. ṣọ́ọ̀rẹ́ ló bá wa ṣe ni wá dúró ẹ̀bú tó bú bàbá ọlọ́ba ni ṣé tó bá pẹ́ yẹn lè gbà ni ẹ má jẹ́ ká gbàgbà kú gbà o ẹ jọ torí Ọlọ́run wọn ò ní fira wọn ò ní fi dá ìjà sáàrin wa ẹ jẹ́ ká tó lórí ẹ̀sìn wa. ẹ calm down ẹ jẹ́ kí ìyá ọ̀yọ́ fúnra wọn kan sọ reason tó fi sọ pé ẹ filẹ̀ ẹ jẹ́ kí ìyá ọ̀yọ́ fúnra wọn kan sọ̀rọ̀ so àwọn náà lè ní reason wọn ò ń ṣe ọmọdé tí ó yé yín so ìyá ọ̀yọ́ ẹ káàárọ̀ mà òkè bí àwọn ò sí ìdí fóun so ẹ jẹ́ àgbàgbé ẹ̀ torí èmi expect pé òkè ò ìyá ọ̀yọ́ bí àwọn ti lọ bá sọ̀rọ̀ ni o àbí nǹkan kan ni o ní rísì tó ń ṣe sọ pé kọ́fílẹ̀ ni àbí wọ́n kọ̀ wò pé ó yẹ ẹ fi wèrè ilẹ̀ jàre ẹ jẹ́ kó máa sinmi símú ipò tá a lè. mọ́mí ìlérí mọ́mí ẹ̀yin náà sọ lánàá ẹ mọ̀ pé ọmọkùnrin yìí bó ṣe ń ṣèjì ló ṣe ń ṣe wèrè sí jù bẹ́ẹ̀ lọ ṣé tó bá tún wá bẹ́ẹ̀ lónìí ṣé tún fẹ́ gbé bẹ́ẹ̀ ni so kí ni nǹkan tó fẹ́ sọ ẹni tó bá gbé kàmí sílẹ̀. ṣé bóyá wọ́n ní reason tó fẹ́ filẹ̀. màámi ẹjọ́ torí Ọlọ́run èmi ò gbàrú nǹkan bẹ́ẹ̀. èmi ò ní ìlú láti báwa Yorùbá ṣe máa ń wùwà. nǹkan tí ò dẹ ò lórúkọ méjì kí la máa ń rò bá. kí ló dé ẹ má máa fọwọ́ pọ̀ wèrè lórí náà. ẹ má ṣe jẹ́ kí àjẹ́ wà. kí ló dé. ó ní fẹ́ sọ̀kò pa àjẹ́ onítorí ọmọ tí ìjà nínú ọwọ́ bẹ̀ ẹ má gba tẹ́ni náà nì. èmi mo ṣèdájọ́ ọwọ́ fún náà but mo ní. ẹ jẹ́ bá ṣèdájọ́ ọlọ́wọ́ fún ẹ jẹ́ kó yẹ kó ṣèdájọ́ fún mi. ẹ má ṣe bẹ́ẹ̀ yẹn akílódé. kí lèmi wá ṣe báyìí ṣé mo ní kẹfílẹ̀ ni. ẹ ní sùúrù ẹ má fàjà fún mi. ẹ jẹ́ ká yọ panu pọ̀ ká jọ bẹ́yọ̀ kọ̀ wí. exactly. ẹ ti ní ìlẹ̀ bá wí báyà bí ìyá ọ̀yọ́. mi ìyá ọ̀yọ́ kọ́ mi báyọ̀ ọ̀gbọ̀n wí mo ní ẹjẹ́ àjọ pẹ́nu pọ̀. ìdìbò ti kẹ́ ẹ bá wí kò sí bímọ.
lọ́dọ̀ ẹ̀yin tèmi ẹ dákun ẹ dúró náà fún mi 2 minutes. ẹ̀yin tèmi ẹ jọ̀ọ́ ẹ dákun ẹ dúró náà ẹ̀yin tèmi ẹ dúró náà àní ẹni tó bá bú ìyá Ọ̀yọ́ náà lẹ́yọ̀ kan tó bú ìyá Ọ̀yọ́ lẹ́ẹ̀kan wọ́n bá mi bú ní gbagba ẹ dábọ̀ tájọ̀ mo gbé yín débẹ̀ ni mo gbé yín sáré ni. ẹ ṣe jàre ìyàwó. ṣé tí ń bẹ̀rẹ̀ ìyá Ọ̀yọ́ ẹ̀gbọ́n rẹ̀ mi. ìyá Ọ̀yọ́ nìyẹn ṣe tó kú yẹn pé kẹ́kẹ́ ìjọba bá ní pé ẹni sùn kí Ọ̀yọ́ sọ pátá fẹ́ sọ. ẹ máa pìnì ẹ tí níbi táwọn tẹ́mi ti gbéyàn kan sókè tán pìnì ẹ̀ síbẹ̀ tán wá rọ̀jò ìpèsè lórí tí ò lè sọ̀kalẹ̀. báwo lẹ ti ọ̀sẹ̀ ní sọ̀kalẹ̀ ẹ̀ ẹni oníṣìnà lọ́bẹ̀ yẹn mọ́ ó fi ẹsẹ̀ òsì ó fi rìn wọlé ni á pìnì ẹ̀ dáhùn á fún lépè fún. jẹ́ mọ̀ pé ọmọ Àtìbà yẹn mo rí ní ọ̀dọ̀ tèmi lánàá ọmọ Àtìbà wèrè yẹn ọ̀dọ̀ tèmi lánàá tó ń bú bàbá tó ń bú everybody bẹ́ẹ̀. ọmọ Àtìbà yẹn mi ti mọ̀ wípé kò kì í ṣe èèyàn rè. ara àwọn pàdé kò sí ní nǹkan gidi rí. olórí burúkú ni kò sí ibi ẹrú tẹ́lí lọ́mọ Àtìbà náà. bàbá tí bàbá ti wà lálàáfíà ẹnìkan ti kọ́ síbí pé if anything happen to Baba Mohbad or Mohbad's house Tenny olófo she hold her responsible. bẹ́ẹ̀ni confam ọ̀la a lè dedicate ti ọ̀la ó sì kú ìlú ti Tenny látàárọ̀ aṣọ́rò ó máa sá ó dẹ̀ máa wọ́n ti wà ráǹtì ó máa sá ó dẹ̀ máa wọ depression bó ṣe máa ń wọ̀ ni kọ́ ṣòro kọ́ ṣe kinní yẹn fún wọ́n ṣe máa ń ṣe fún ọ̀dẹ̀ ọmọ àlè ẹtí ò ní bàbá kò ní ìyá kò lọ́kọ ó bú bàbá ẹnìkan ó bọ́kọ ẹnìkan. ẹjọ́ kí nìkan tó lera gan nínú ọ̀rọ̀ yìí ẹlẹ́jà fún yàn ṣé tipátipá náà fi ń jà fún yàn ni tó bá sún yẹn padà wọlé yín èmi ti ń sọ tó bá ti sún yín ẹ ní láti fa ẹrù ẹ ní láti fa ọwọ́ mọ́wọ́ go back to your house bí ìbá ṣe ń pẹ́ ti gbowó ẹ̀dẹ̀ ń ṣiṣẹ́ owó tẹ gbà. Ìwọ di music well èmi tẹ̀ ti blọọkì àti wèrè ẹ̀ dànù láti mi ò ráyè òṣì school mi ò ráyè gbọ́mọjó. lọ́mọ kankan tí mò ń sàn gbà mọ́ that is does it olórí burúkú ni ẹ́ o ò dẹ̀ wúlò láwùjọ lọ ṣe ṣó fún mi ò rán ẹ that's why I don't go deep with anybody débi tí wàá ti sẹ́ pé oní nǹkan tó oní èmi àti àjọ sọ̀rọ̀ mo pè mí lórí green app gan nǹkan tí a bá ti nǹkan tó pàtẹ́ sí nǹkan tá a jọ fẹ́ sọ lájọ máa sọ èmi ò dẹ̀ kí báyọ̀ ṣàbòsí èèyàn débi tí wàá ti sọ pé oní kámẹ́rà oní fídíò mi oní kíní oní voice mi Lagata ọ̀gá yín gan èmi ó pẹ́ if there is anything tí màá appreciate anybody tí màá appreciate on this black app tẹ́lẹ̀ mi ti tèmi tí a bá ti báyọ̀ jàbí ká kúkọ́ I will continue to appreciate lẹ́ẹ̀ṣin from the beginning ó ní wò ó ní Lagata tó wò ó ní kì í ṣe èèyàn o ó ló máa rìkọ́ọ̀dì èèyàn ni o and as from that time ó dẹ̀ ti wà nínú ọpọlọ mi èmi àti ẹ̀ka èmi ò ní nọ́mbà ẹ̀ débi tí màá tèmi ọ̀rọ̀ tó bá ti fẹ́ sọ tó bá ti lè táìpù ẹ̀ sórí DM ọ̀nà normal ti ládẹ̀ gbogbo kó táìpù síbẹ̀ mo táìpù nọ́ọ̀sẹ̀ tó fẹ́ gbọ́rọ̀ mo ti ríyàn tó pè mí tó fẹ́ gbọ́rọ̀ lẹ́nu mi ibi tí pọ́ǹtì tèmi yẹn the main point mi yẹn ni mò ń padà sí pọ́ǹtì tèmi yẹn ni mò ń padà sí if there is anything bí mo ṣe kúrò lọ́dọ̀ lẹ́ńtì tá àjẹjọ ṣe pọ̀ mọ́yìn á gbé so many things jáde lé about me now but I don't wo èmi sọ fáwọn èèyàn lórí black app yìí gan tó ń sọ ẹjẹ a máa ṣe kí wo tábà ti gba justice tán a lè nǹkan tó bá wọ anybody la lè fira wa ṣe ẹjẹ àkọ́kọ́ gba justice yìí ná because justice yìí ló gbé wa papọ̀ and that should be watchword kó jẹ́ pátákó àjúwe fún gbogbo wa kò sí ọ̀rẹ́ kankan níbi kankan tábà ti gba justice yìí a lè wá bẹ̀rẹ̀ ọ̀rẹ́ ìgbà tábà ti gba justice tó ta ti ríbi tó ní kálukú tò sí ẹni èèyàn dáadáa ni láti bẹ̀rẹ̀ ó dẹ̀ dúró ó mẹ̀ntẹ́ títí a fi parí wàá mọ̀ pé ní ògidì ni kì í ṣe àwọn tó ṣe wípé ènìyàn stable element ni wọ́n láwọn wà fún bàbá lẹ́ni ọ̀la wọn wá tọrọ ìdáríjì wọn wá sunkún egbére lọ́la wọn ti ní bàbá àwọn ọmọ ẹnìkan ló parọ́ fún wọn o èmi ti sọ ọmọ tó bá ti pé 18 years tó download TikTok kò sí pé mi ò mọ̀ kan sí níbì kankan kò sí pé wọ́n tiẹ̀ ṣe kinní kan ni you did whatever you have done intentionally ni kí ni bàbá yẹn ṣe bàbá wa mọ́tò lọ báyìí lánàá àbíjẹta
orí ibi tí wọ́n ti ń ṣe kinní ó dúró kí wọn ẹni bàbá o wọ́n tún rí ní ibi tí wọ́n ti ń ṣe fíìmù o tí bàbá ti fẹ́ máa ṣe tó bá ṣe fíìmù nǹkan and so what. So gbogbo yín báyìí ẹ ní nǹkan tẹ́ ẹ fọjọ́ ayé yín rò mọ́ àfọ̀rọ̀ bàbá yẹn content TikTok àtàwọn social media tó fún yín lówó òṣì kiri ni mo dá lẹ́bi torí ká ní pé wọn ò sanwó ranù fún yín ni kò sí kọ̀ọ̀kan nu yín tó máa bú bàbá yẹn tọ̀bí tá máa fọ̀rọ̀ gún lára torí ẹ ti mọ̀ pé wọn ò ní sanwó fún yín ẹ dẹ̀ ti mọ̀ pé dìmọ̀ tí bá ṣe ń bú bàbá làwọn èèyàn kárí gbogbo èèyàn lè jọ mí gan ni tẹ́rí gbogbo ilé ìtọ́ni Lagata bílẹ̀ bẹ́ẹ̀ kò sí èyí tí mo gbọ́ nínú tí ẹ fẹ́ mọ̀ torí pé kò sí bó ṣe fẹ́ affect justice for Mohbad òun kọ́ ló máa dájọ́ ẹni tó pa Mohbad òun kọ́ ló máa ṣe DNA fún Liam so kí ni mò ń gbọ́ kiri fún ibi bá ti débi tí wọ́n ti ń gbọ́ mọ̀ká mo sọ kalẹ̀ wo mo like ní fóònù there is on and off you can switch off you can step down tó bá ṣe nǹkan tí ò wù ẹ́ tó bá dẹ̀ ṣe nǹkan tó wù ẹ́ torí lójú window ó lè gòkè so tó bá ti ṣe nǹkan tí ò wù mí mo wà kápás that is just it mi ò lè stand there 2 minutes bí tó ti ń bú bàbá yẹn bí o tẹ̀lé fetí gbọ́ gbogbo ilé ìtọ́jú Lagata rìkọ́dù ń ṣe kinní kan yẹn I'm not part of it mi ò kò sí nǹkan tó kàn mí mi ò gbọ́ gbogbo nǹkan tó ló ń ṣe yẹn mi gbọ́ àti gbogbo fídíò kí ni bá ti ń gbọ́ wọn náà repeat fídíò kí ni èmi ò báyọ̀ gbọ́ kò kàn mí in as much tí yóò bá ti ṣe àṣírí ẹni tó pa Mohbad ló fẹ́ tú síta kò sí nǹkan tó kàn mí o ẹ dẹ̀ jẹ́ kí gbogbo ẹ jẹ́ ká lọ develop routine yẹn tó bá gbé fídíò kí ni wọn síta tẹ́ẹ̀tì ẹ̀ gbọ́ táàtì ẹ̀ ṣe ṣóògùn lé lórí bọ̀tà bá fẹ́ ṣe wòtòwòtò tó fún yàrá lè ṣe ní tẹnu ọmọ olófò yìí a lè dì pẹ̀lú ẹ̀ ìbíjọ́ tó ń dì pẹ̀lú ẹ̀ báyìí ṣèbí ó sá lọ ní fún bíi 2 months gbúrú ẹ̀ tí gbogbo wọn bá ti fẹ́ kérò jọ lórí kinní wọn á bẹ̀rẹ̀ sí ní bú bàbá wọn mọ̀ pé that is where they will gain more people àwa àwòdẹ̀ ni wọ́n dẹ̀ ń gain ìbáwa ẹ̀ náà ni àwọn olólùfẹ́ bàbá so bàbá fún ara ẹ̀ gan ti grow thick skin kẹ́ gbọ́ ẹ rò pé gbogbo bọ́n ṣe fún bàbá yẹn nígbà míì kò ní já síbẹ̀ akọ̀ òun amọ́jú kúrò bẹ́ẹ̀ ni so àwa followers ẹ̀ náà jẹ́ ká mọ́jú ká kúrò bẹ́ẹ̀ nǹkan tá à bá dì òun ni kóòtù ní our case is in the court nǹkan tó yẹ ká àwọn nǹkan gidi tó yẹ ká máa sọ nìyẹn ọ̀wọ́ tá a bá fẹ́ fi wọ́n pa ẹ play bí voice kìíní wọn ká máa fi ṣe yẹ̀yẹ́ ká máa ṣe yẹ̀yẹ́ lé lórí ká máa bú wọn ká ṣe yẹ̀yẹ́ ìbí yọ̀bí báyìí ó ti hand over fáwọn tó fẹ́ hand over fún technically ó ti sọ fún yín pé ó ti yọ wọ́n ó ti gba 40 million tó fẹ́ gbà ó ti bá tiẹ̀ lọ ó ti lọ sí kàṣà lọ́mọ ẹ̀ tó fẹ́ lọ sí tọ́ọ̀dẹ̀ ní fún lórúkọ Jésù wọn ò lè fún o ò lè gbá o èmi owó tèmi ò sí nínú àwọn tó gbá o ṣùgbọ́n o ò lè gbá owó onírú kò gbowó oníyọ̀ olùkó fẹ́ lọ fi ṣe rere àbáwọn tó ti fi ra wọn ṣẹ̀sí lórí ìkànnì ẹbálà fẹ́ méjì ọ̀la là á mú ẹ gbogbo àwọn tó wá fáwọn yọ jáde tẹ bá ti rí wọn àti dá wọn mọ̀ so bó ṣe rí nìyẹn ẹ káàárọ̀ a kú ìsinmi ọjọ́ ìní o happy Sunday to you all. ẹni tó bá fẹ́ sọ̀rọ̀ plot ṣí o. Olabisi Omoologo onímọ̀. Thank you. mi ìlérí ọjọ́ bí ìgbà wo. ìbéèrè tòyìn nìyẹn èmi dẹ̀ tún kọ́ fún yín. tó mi nìyẹn o. Mama Bọ́sẹ̀dé ṣe mo ti sọ fún yín ẹ má máa ṣáájú ẹlẹ́ẹ̀dẹ́pẹ̀ẹ́dẹ́ àbí kọ́ ọ̀nà ṣe máa ń sọ. ká nípa ti ní sùúrù fún ìyá Ọ̀yọ́ èmi fẹ́ kẹ́ ní sùúrù fún ìyá Ọ̀yọ́ kó sọ rízì èmi dẹ̀ mọ rízì tí mo ṣe sọ pé kẹ́ ní sùúrù fún ọ pé kó sọ rízì èmi ti mọ̀ pé wọ̀tọ̀wọ̀tọ̀ ló máa jáde lẹ́nu ìyá Ọ̀yọ́ lèmi ṣe sọ pé ẹ fi wọ́n lẹ̀ kí kó sọ rízì so ẹ má ṣàyè máa ṣe pé ilé kan níwàá mo dẹ̀ ti ṣèdájọ́ fún wèrè náà gan mo ṣe gbọ́wọ́ lé báyìí mo kọ́kọ́ mute ẹ̀ so that mẹ́sẹ̀jì ẹ̀ bó ṣe rẹ́rìn yẹn àtìlẹ̀ fẹ́ rí ẹ̀rín ẹ̀ mo kọ́kọ́ delete ẹ̀rín yẹn náà first mo ṣe wá ṣàwèrè blocking so mi ìṣá ní blocking pé òkè ká tó á máa wo ẹ̀rín ẹ̀ yẹn torí èmi ò fẹ́ rí ẹ̀rín yẹn rárá
So kí lẹ wá expect? Ó mo ṣe ní kẹ́ máa calm down. Ẹ ṣé, thank you. Ẹ ṣé mọ́mì lẹ́yìn. Torí kọ́lọ̀ ń ṣàánú wa ni. Àwọn máa gíìwù submission, àwọn olóṣì. Ṣé wọn mọ orí pílátífọ́ọ̀mù tó yẹ kó máa wọ̀ lọ? A ṣáà máa ranjú ká. Àwọn òde ń dọ́dọ̀ yín, ẹ̀yin náà lè máa ranjú kiri. Àwọn ń dọ́dọ̀ yín náà. Àwọn ń dọ́dọ̀ yín. Èmi ṣáà mọ̀ wípé ilẹ̀kẹ̀ má jà síbì kan. Ilẹ̀kẹ̀ má jà síbì kan, ibì kan ló máa padà jà sí. Ọlọ́run alájẹgbọ́. Gbogbo ẹ̀yin tẹ̀tẹ̀ wá ń padà bú bàbá yẹn. Gbogbo yín lè máa ṣe padà fẹnu yín nulẹ̀. Lè máa fẹnu yín, lè máa fi gbolẹ̀. Ó tọ́ music ní wálé bóyá àbí wọ́n káàkiri náà máa accept ẹ̀ ni. Òun náà mọ̀ kó ti tán fóun. Òun náà mọ̀ kó òun ti tẹ́ finally. Ó kàn káàkiri ni ó wá ibi tó ti lè gbé mọ́ra wò ni kò jẹ́ kí n ṣe anywhere anybody ò gbọ́dọ̀ gbà mọ́ torí èmi gan àwọn sọ́nà fún gbà tí tó dé mo máa ń rí mọ́mí yéètì lọ́dọ̀ ẹ̀ mọ́ mọ́mí yéètì ṣe support ẹ̀ tó ó tó padà wá bú woman yẹn ọmọ yẹn ti ya wèrè o àwọn ọ̀gá náà tọ́lá ti kàn bí sàwọn ọ̀gá torí pé ó ń ká lòlò torí pé kinní kan ni ẹ jẹ́ forgive ẹ̀ torí pé ó ń ká lòlò náà ni mọ́mí yéètì ṣe máa ń ṣàánú wọ́n tún ní it's like a son to me kinní kan o tún wá bú wọn àbọ̀ ó lò wọ́n lórí ọmọ náà kàtẹ́ sí lójú lẹ́ni ẹjẹ́ àlọ́gbé ẹjẹ́ àgbègbè òsì kàtẹ́ sí lójú ẹni olóògbé. wọ́n ní Tenny ọmọ ológo ṣe kí ni. òun ni kàtẹ́ ọmọ olóògbé òun ni kàtẹ́ sí lójú lẹ́ni. èmi ò tiẹ̀ kí n wò yẹn mọ́ the music náà mo ti olùwà lórí ìlú àkọ́mọ̀ ẹ̀ sí bàbá lójú. mo ti unfollow ẹ̀. èmi ò follow ẹ̀ ní kò follow ẹ̀. torí mo mi yé tí mo ṣe follow ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. ó nìkan ní rẹ́mínà tó wà lórí Facebook adédìgbò tẹ̀sí back out ní ìbá wọn bú bàbá wọ́n máa back out náà ni wọ́n ní choice. òun nìkan ló kù tó ń torí kúkú àdẹ̀gbọ́dọ̀ pa orí ẹ̀ ní dànù ká gbé dànù. Adéníkẹ̀ ti back out kẹ̀ ó ti sú ni. ẹ má bínú gbogbo ìyàwó ò fẹ́ kó ṣépè fáwọn wọ́n lè mọ èpè ṣé fẹ́ lọ fún bàbá oníbàbà mi mọ lórúkọ kan tí mo ṣépè fún kan ó wá sínú DM mi ni àríkẹ́ àdúró èpè yẹn ṣóhun ṣẹ́ ẹ ni mo ní ṣé bàbá ṣẹ́ ẹ ṣé bàbá mi ni mo ní bàbá mi ni mo ti àjọ mo ní question kan ni mo fẹ́ bi yín léèrè sà àgbórí DM náà ni o mo ní ẹjọ́ ṣé bàbá yẹn ló kọ mẹ́rin nínú mo kí ló dé tẹ wá ń ṣépè fún bàbá tẹ gbógun ti bàbá yẹn ẹjọ́ sà with due respect tó bá ṣe irú ẹ̀ fún yín ṣé inú yín máa dùn òun náà dá mi lóhùn nínú mo ní wáì tá a fi wá ń ṣe fọmọ ẹni tí wà mo ní wáì tí wọn lè gbà. wọ́n fẹ́ tó gbogbo wọn ẹni bá ti gbé wá ẹgbẹ́ ṣépè àtìgbà yẹn báyìí mi ò rí bọ̀ lẹ́yìn kó lọ gbé bàbá ṣépè mọ́ kí ló dé ẹ̀yin ò fẹ́ kó ṣe fún yẹn lè ṣe fún ọmọ nìkejì yín kí ló ń pè ní religion wo humanity fẹ́ràn ọmọ ẹnìkejì ẹ nǹkan tó bá fẹ́ kó ṣe fún ẹ má ṣe fún ọmọ ẹnìkejì ẹ no nonsense for nonsense lórí Mohbad yìí ó ti di lọ́yà ní àtúntò. ojú fún ojú ẹ̀jẹ̀ fún ẹ̀jẹ̀. wàláì lórí ọ̀rọ̀ Mohbad ó ti jẹ́ kí n gbọ́n bọ́lá mi kò bá ṣe nǹkan fún mi tó bá ní ẹjọ́ ẹ má bínú mo máa sá fún ni torí mo máa ṣèkà fún ẹni ẹ má bínú yẹn ò dénú wọn. àwọn èèyàn ti burú ju ìka ní wọn wọn fẹ́ kọ́ mọ̀lẹ́kejì wọn rẹ́rìn kí ló dé. àwọn mi wá UK wọn wà ókè ẹ̀ẹ́dẹ̀ kọ́ sí i lọ́wọ́ Amẹ́ríkà wọn gba bẹ́ẹ̀ kí ni bàbá oníbàbá ṣe fún yín ó ń kọjá ló ń ṣeré ó lọ ń ṣe ohun àti kò bá àti ẹjọ́ kí ni ṣé èrò pa Mohbad ni tí ì rí kankan àyè máa gbé bàbá travel tẹ máa rí all over the world tí bàbá ń lọ tó ń bọ̀ tẹ máa rí pé bàbá yìí sí UK bàbá yìí sí Germany bàbá yìí sí America ẹ máa lọ kú ṣe mọ́ rí kí ni lára gbayé yìí jẹ́ fún Tenny ọmọ olófo Tenny tí ò Tenny ire olórí búkọ̀ ọkọ tí ẹ kó ṣe wá ikú tó pọ̀pọ̀ ẹ̀ ó lè bí àwọn òbejì tí o fẹ́ kó jèrè ẹ̀ ó lè ń gbógun ti àwọn oníbàbà lọ́kí nìyẹn ṣe kàn ẹ́ náà bàbá ya Mohbad sùn Tenny olófo fílẹ̀kùn ẹ̀ ń bẹ̀ wọ́n ṣe lé ẹ jáde nínú ewé náà nìyẹn ẹ̀yin olórí burúkú tẹ̀ rẹ ní bí yìí ẹ̀yin tẹ̀ láyé yìí tẹ̀ náṣọ rẹ lórí kan ẹ̀ẹ́dẹ̀ fi bàbá oníbàbà
bàbá lẹ̀ náà by force. Ẹ̀dẹ̀ gbọ́dọ̀ oníjọ́ FOM. Ẹ bá mọ̀ pé ó ti sún yín. Pẹ́ẹ́rẹ́ tó fún bàbá onípàpàpá níbo ní bàbá ti tiẹ̀. Tí bàbá yẹn bá kúkú jàtìjàtì, ṣé bàbá ló kó bá lé ayé yìí ni? Ẹ̀dẹ̀ lọ wá ṣìkú àǹkọ̀ mi ṣe tó bá fẹ́ polówó wèrè tó ń polówó. Ó dẹ̀ polówó ẹ̀ ti pẹ́ ó ti dọ̀rọ̀ kọ dárúkọ bàbá ni. Wọ́n ṣe dárúkọ àwọn ìyẹwé. Ẹ̀yin olórí burúkú ẹni tó bá ti quiet tó bá ti gentle. Òun náà lẹ máa ń wá fún. Tẹ́lẹ̀ òkú ló máa pa ẹ́. Gbogbo bí tọ́wọ́ yóò ní rí jàdéṣe tó bá fi bàbá oníbàbá lọ́rùn sílẹ̀. Àjàbí tó bá fi bàbá lọ bàbá pè é kókó wá gbóhùn àbóhùn ló pa. Sister Bisi o, Sister Bisi, ẹ bá gbé fọ́tò Tenny, ẹ bá gbé sójú screen. A fẹ́ máa rọ̀jò ìpele lórí. Ẹ máa sọ̀rọ̀ yín mọ́ lọ́mà. Ẹ máa sọ̀rọ̀ yín lọ́mà. Ló dénú. Tenny ṣé bàbá oníbàbá ló kó bá ẹ ni? Ṣé bàbá mi ló kó bá ẹ? Àbí mo bá dì ló kó bá ilé ayé ẹ? Wọ́n sì ń tọ́ka bá sí. Tenny olófo. Tí ò Tenny rẹ̀ ọmọ òṣì jálajàla ògún ló máa pẹ́ Tenny. Ó máa fojú sunkún àwọn ọmọ ẹni tó bá fi bàbá oníbàbá lọ́rùn lẹ̀. Ọgbà kan wà lọ́kọ̀ bàbá yẹn dé ó dé ń kíkì bọ̀ ó dé ń gún. Kí ló ṣe tó ló fẹ́ máa kọ̀ntúrú ẹ̀? Ẹ̀hún pé bàbá rẹ̀ á dé lóhùn ó mọ̀ ẹ̀rí ni kò sí kọ́ni. What did you want from him? Tenny kí ló fẹ́ lọ́wọ́ ẹ̀? Ó mọ̀ ẹ̀rí ni. My mommy Yeti, ó yẹ gòkè. My lovely mommy, mo ti rí yín tó jọ́ mẹ́ta lórí pílátífọ́ọ̀mù mi, ṣé o sì? My sweet mommy. Ìyá àti àná. Ìyáálé àti ọmọ yẹn kú ní aya Kàsímù. Ìyá àwọn ọmọ tí ó Ìyá àdùnnú. Àlùbárí kàyà. Àrídùnnú obìnrin kọ́mẹ̀tọ́. kankan. Mo ti rí yín tó jọ́ mẹ́ta, ẹ̀kọ́ ń yọjú ẹ̀jẹ̀ ń padà. Kí ló ṣẹlẹ̀ màmá? Ìyẹn ti sẹ́wọ̀n tì ní sẹ́. Ọkọ̀ ìyá wọn, bùúlù wọn, ya lù wọn, dẹ́rù bà wọn, múlẹ̀ mọ́ wọn. Àwọn èèyàn ọ̀lẹ́nu jọ. Ìyá nìyá ọmọ jẹ́ lọ́jọ́ kọjọ́. Àtẹ̀ sí wọn lójú lọ. Ìyá ti dàgbóró gúdògùn màmá ló ń gé kiri orí Facebook. Ó pọ̀. Mọ́mí Yétì níṣẹ́. Ohun màmá ló gé kélekèle lọ lórí Facebook mo ló ti ẹ̀dá. Mọ́mí Yétì ti go viral. Ó yá ẹ máa sọ̀rọ̀ lọ mo wà pẹ̀lú yín. Ẹ lè drop mi tẹ́ bá fẹ́ gbé Mọ́mí Yétì wọlé ṣe ti gbọ́. Ṣẹ́yìn ò ní submission tẹ́ fẹ́ fún wa ní màmá. No, just mo ní just a little ṣàmọ̀pọ̀rọ̀ tèmi ò pọ̀ kékeré ni. Ẹ̀gà sọ́lọ àwọn Okay, pẹ̀lú. all right. Happy Sunday, good morning and happy Sunday to everyone. Mọ́mí Yọ̀yọ̀ mo kí yín, Blood of Jesus, ẹ káàárọ̀ mà. Mọ́mí Àríkẹ́ Adé, good morning. Mọ́mí Edo, ẹ káàárọ̀. Z Culture, good morning. My love, Mọ́mí Lérí Olúwa, ẹ káàárọ̀ mà. Mọ́mí Bọ̀súnbọ́lá, mo kí yín mà, happy Sunday mà. Mo kí host wa náà, ẹ káàárọ̀, happy Sunday. Ẹ kú iṣẹ́ lẹ̀ ń ṣe àti gbogbo àwọn panels ẹ kú iṣẹ́ gan ni because kò easy láti máa sọ̀rọ̀ mi ò tẹ́lẹ̀ sọ gbogbo ọ̀rọ̀ tẹ́ máa ń sọ. Ẹ kú iṣẹ́, God will bless you and reward you accordingly in Jesus' name. Gbogbo nǹkan tí a bá ṣe lórí justice gbogbo wa la máa kó èrè ẹ̀ in Jesus' name. Ọ̀rọ̀ mi ò ní pọ̀, I just get upset. Inú máa ń bí mi gan, I get upset in the spirit. Tí bá rí bí àwọn èèyàn ṣe máa ń treat bàbá ẹ̀, ó máa ń dùn mí gan ni. And I'm gonna try not to get emotional because tó bá ti di ọ̀rọ̀ yìí ó máa ń jẹ́ kí n máa ké gan ni, nítorí ẹ̀ gan ni mi ṣe kí fẹ́ máa sọ̀rọ̀ pé why are we like this? I just don't understand, why are we like this? Báwo la ṣe máa ń ṣe báyìí? Ṣòwe ni dẹ̀sẹ̀ sẹ́yìn tó máa ní kéèyàn fi abẹ́rẹ́ gún rẹ̀ wò kó bó ṣe ń rí. Ọlọ́run má jà lose ọmọ kéèyàn lose ọmọ it's not kò ń ṣe nǹkan tí téèyàn lè gbàgbé just like that. Ẹ lè rí bàbá yẹn tí wọ́n ń kọrin tí wọ́n ń jáde tán smile ṣé wà ń bẹ̀ pẹ̀lú wọn lálẹ́ ni tó bá kú bàbá yẹn nìkan ẹ mọ nǹkan tí bàbá yẹn máa ń go
ẹ̀yẹ nǹkan tó wà lẹ́yìn mi ẹ má bínú kò jẹ́ kí n sọ̀rọ̀ dáadáa. Nǹkan tí bàbá yẹn máa ń go through ni tó bá kú òun nìkan lálẹ́ tó máa ro ọmọ wọn. Gbogbo yín bàbá yìí wasn't in the house. One thing tí mo fi ń tẹ̀lé bàbá yìí ti dẹ̀ máa support wọn to the end, so help me God, ní pé bàbá yìí ò sí nínú ilé yẹn ńjọ́ yẹn. Tó bá yẹ pé bàbá yìí wà nínú ilé ńjọ́ yẹn, bàbá yìí gbogbo kéèsì á ti settle, wọn tẹ̀ ní fẹ́ gbọ́ nǹkan kan, wọ́n á ti bàbá yẹn mọ́lé, wọ́n á ti da gbogbo ẹrù lé bàbá yẹn, wọ́n á ti dà lé wọn lórí. But because Ọlọ́run tó máa yọ bàbá yìí kò jẹ́ kí wọ́n wà nílé. Thank God for that. Ṣé the wá rí sìn, I get upset in pé every movement bàbá yìí ni wọ́n máa ń ṣọ́. Baba has his own private life. He has his own life to live. His private life is his private life. Kò ní nǹkan ṣe pẹ̀lú justice for Mohbad. So àwọn èèyàn wọ́n mix méjèèjì pọ̀. Ikú tó pa Mohbad là ń wá. Ikú tó dẹ̀ pa yẹn kò ní nǹkan kan ṣe pẹ̀lú nǹkan tí bàbá bá ń ṣe right now or tí nǹkan tí bàbá ti ṣe in the past. Who cares? Gbogbo wa la ní past tiwa. Justice là ń wá. People should just leave this Baba alone. People should just leave Baba alone and let him be. Let him be. Bàbá ẹnẹlẹ́ni sìn bóyá wọ́n ń ṣe nǹkan ní Ìkòròdú. Ibi tí wọ́n ń gbé nìyẹn. Ẹ tún ṣọ́ wọn débẹ̀. Ẹni wọ́n fẹ́ ṣe kíní, wọ́n fẹ́ ṣe kíní. Ṣé rí nǹkan mi ìmọ̀ràn sọ púpọ̀, but in my own little brain tí mo ní, I will suggest fún our true justice fighter. Tí wọ́n bá ti ń sọ̀rọ̀ nípa bàbá yẹn, nǹkan tí bàbá ṣe, irú ibi tán ti ya picture pẹ̀lú àwọn actresses, we shouldn't even analyze it. We don't owe anybody anything. Ṣé movement bàbá la fẹ́ máa analyze fún àwọn idiots yẹn ni? Bàbá has his life to live. He can go and do anything tó bá fẹ́. People should just leave him alone. Nǹkan tó yẹ ká máa analyze ni àwọn ikú tó pa Mohbad, àwọn evidences àti ní àwọn videos, anything about for DNA àtàwọn idiot tó bá bú bàbá, káwọn náà dẹ̀ bú wọn ká mẹ́ṣe like your language pé ká fún wọn jẹ, tá bá ti fún wọn jẹ maybe one day. That's it, like Baba said, ẹ jẹ́ ká sọ ká mẹ́nu kúrò ńbẹ̀, ká bú wọn, ká ṣe whatever tá bá fẹ́ ṣe fún wọn, ká dẹ̀ kúrò ńdíẹ̀, ká padà sí nǹkan tó wà important. Ṣẹ̀rí mọ́mì Bọ̀sún Bọ́lá, mo agree pẹ̀lú nǹkan tí mọ́mì yẹn máa ń sọ, torí mo máa ń gbọ́, I'm always on every platform, mo dẹ̀ máa ń gbọ́ submission everybody. Mo agree nǹkan tó sọ láàárọ̀ yìí. We should just focus nǹkan tó wà important. Tenny yẹn ẹ jẹ́ ká ṣe nǹkan tó yẹ ká ṣe fún. Ẹ má bínú, èmi lè máa sọ̀rọ̀ gbogbo terminologies yẹn, ẹ má bínú. I'm not used to TikTok. I'm not used to social media. So, and I just pray pé understand àwọn kéékèèké tí mò ń sọ. So, we should just concentrate on DNA, àwọn nǹkan tó wà important, the court tó wà ahead of us. Ìgbà ọlọ́run fẹ́ ṣí corona and all that stuff. We don't need to be analyzing Baba's life, any movement Baba. Ẹ jẹ́ kán máa ké, wọ́n dẹ̀ máa ké kú ni, you know. So gbogbo ẹ̀yin tẹ́ máa ń sọ̀rọ̀, the host, gbogbo yín mo kí yín o, iṣẹ́ lẹ̀ ń ṣe o. Ọlọ́run dúró tì yín o, Ọlọ́run ṣe gbogbo iṣẹ́ tì yín náà o. Ọlọ́run wà pẹ̀lú yín o. Justice we must get in Jesus' name. Happy Sunday, everyone. God bless. You can drop me now, please. Ẹ ṣé o. Tenny olófò, òyìnbó rẹ̀ nù mí. Bó ṣe rí lẹ́nu ẹ̀ rí, á kàn máa ṣẹ́nu sókè àmà pàdé ṣáá. Your time is end. Tenny. Ẹ káàárọ̀. Ẹ káàárọ̀ mà.
Panelist àti commenters mo kí gbogbo ní happy Sunday o. Ọpẹ́ ẹ̀ la máa ṣe láyé o lórúkọ Jésù. Ta lélẹ̀ ta ló bélé yìí ìran owó ní wèrè yìí ti jáde. Kò tí wọ́n ti fún lóògùn ẹ̀ ní ẹ bá ránṣẹ́ sámọ̀ rí kán bá wa fún ní Lagatin. Kò tí ì gba òògùn ẹ̀. Yóò ṣe dáadáa òun ló yẹ kó ti bá a fún lóògùn ẹ̀. Tó bá ti fún nísìnyí ààrẹ tún máa balẹ̀. Èyí olórí burúkú játijàti ọmọ ọ̀ràn kíran tí ò réèyàn bíi. Tí gbogbo èèyàn bá tiẹ̀ wá ń jáde tó bá ń búyàn Tenny sọ wá dá lẹ́nu tìyẹ ìwọ tó mọrú ilé tó ti jáde tíwọ náà dẹ̀ ti ní pírọ́blẹ́mù rí tó bá lè sọ pé wọ́n kàn ń bá blọ́gà wọ́n ń báyàn sọ̀rọ̀ ìwọ yìí ni wọ́n kàn ń bá sọ̀rọ̀ tẹ́lẹ̀ kí ni bàbá wa rà nígbà ẹ̀ ṣé torí pé o fẹ́ gbó bàbá ò dáhùn ẹ wá ń parọ́ ẹ̀ ń lọ́rọ́ lọ́rùn gbogbo ọ̀rọ̀ tí ò sí ẹ̀ ń pamọ́ bàbá oníbàbá kó dá ẹ rántí àti sùn ìwọ náà bímọ ọkùnrin o tó bá ti gbàdúrà fún ọmọ ẹ gbogbo nǹkan tó ń fojú bàbá lọ́ba rí ojú àwọn ọmọ tiẹ̀ náà ó rí o lágbára Ọlọ́run ọmọ ọkùnrin ló bí àwọn ọmọ tiẹ̀ náà máa pàdé irú àgbákò yẹn ìwọ̀n balẹ̀ yẹn máa ń toro mọ́yàn kí ló dé dandan wọn fi ń fẹ̀yàn ni ó dé Nàìjíríà náà ó borí bí ẹlẹ́yà ni ò lè yọjú náà ó lè gbójú jáde ẹni ìyá bí òbí àtẹwọ́ olórí burúkú ẹ̀ owó ló lọ gbà owó kí ni bàbá rà ń gbà ẹ kí ló dé tí ò sanwó ẹ fi Wùmí relax ẹ fi ya Mohbad lé orí relax àdúrà náà wà bí orí relax ẹ̀dẹ̀ wá ń bú bàbá yẹn ń bú bàbá ẹni bàbá òkúkú ti ẹ̀ gbọ́ yín kò dẹ̀ rí yín gan ẹ kàn ń gbó bí ajá ni wo bú bàbá ń lògo yín lọ ni bàbá lọ́ba ó ń fògo yín túnra ṣe ni ẹ̀yin olórí burúkú Tenny òṣì Tenny rádaràda ẹnu ti pọ̀ jù ẹnu ti yàlùbáríkà rẹ̀ olórí burúkú wọn fò ó tiẹ̀ bẹ̀rù ẹ̀mí àwọn ọmọ ẹ wà Nàìjíríà náà ó dẹ̀ ṣe wọ́nranwọ̀nran tó bá wá ti ní wèrè lórí àbí wèrè ń dààmú ẹ bí wàá dẹ̀ máa lò. mi lè rí gbogbo ilé ìwé lọ pé sáré wà nǹkan sálẹ̀ ẹ máa bá nǹkan jù. kí ló dé wọ́n rán ẹ sí bàbá Mohbad bàbá bá lóun ọ̀sẹ̀ gbọ́mọlẹ́dẹ náà kò lè fẹ́ gbẹ́nu sí. bàbá bá sọ pé òkè ó tiẹ̀ ti tó gẹ́ òun fẹ́ sọmọ òun ṣé kí máa máa bu lọ náà ni ẹ ní contact lẹ́yìn jòsí ó gbé ya Mohbad lọ sí ó gbé lọ sí hòtẹ́ẹ̀lì ó wá mú kinní jáde mú proof jáde náà kárí olórí burúkú ìyá Mohbad ló sọ rẹ̀ dídákúdà náà tó bá dúró bóyá ṣe ń dúró ni ẹ̀wọ̀ wọn ní ọjà tọ́mọ bá ti wọ̀ ó ti dòkúta náà kò sí nǹkan kan tó wà ń bẹ̀ wọ́n lè ṣe at any time tó bá wù wọ́n bọ̀tì gbà tó yẹ pé kò dúró ní ìdúró ẹ̀tọ́ bàbá Mohbad wá wò sùsùsùn a máa gbé ya Mohbad lọ sí kìnní ṣé wọ́n ń wá kú fúnra wọn ni olórí burúkú tẹ́ ẹ̀ bá mọ nǹkan tẹ́ fẹ́ fi búyàn mọ́ àwọn ò tiẹ̀ bá ẹ̀ wá àrà kúrà irọ́ lẹ gbé wá ẹ kàn ń gbérọ́ wá lóríṣiríṣi ni gbogbo ẹ̀yin olórí burúkú ẹ̀yin táyé yín ti bàjẹ́ bẹ́ẹ̀ dẹ̀ ṣé ń bú bàbá òun náà ayé yín tún ń ta sí ni ẹ wàá nírònú ẹ ti ẹ̀ ronú lọ síbẹ̀ pé ẹjẹ́ amẹ́nu kò ń bí ọ̀rọ̀ eléyìí nà ẹ máa wí lọ ẹ máa sọ lọ bàbá ò gbọ́ yín bàbá ò dẹ̀ rí yín o bẹ́ẹ̀ tí ń sọ láyé yín bàjẹ́ Lagata ayé ẹ̀ ti bàjẹ́ ayé Lagata ayé tí ẹ ti bàjẹ́ pátápátá ẹ̀rí gbogbo wọn ojú kan náà wọ́n wà bí omi adágún ìgbà tádé nìkẹ́ Dublin tó ṣe títí ebó jáwọ́ nígbà tó rí pé omi ti tán kò sí nǹkan kan mọ́ ayé ẹ̀ ti bàjẹ́ mọ́lẹ̀ sójú kan ó jáwọ́ náà ó mẹ́nu kò ń bẹ̀ ẹ máa ṣe iṣẹ́ owó tó gbà ló ń ṣiṣẹ́ Tenny ìbá àmọ́ bó ṣe rí tẹ́lẹ̀ tó máa wọṣọ òjò lẹ́rùn tó máa kó kìrìkà wẹ́n tó lóun wà ní Turkey tó ń wọ òkìrìkà ìgbà tí wọ́n dẹ̀ ti buwó sí wọn náà lápò wọn náà ń kó bàtà méjì fi hàn wá pé wọn náà máa ti ra bàtà wọn náà ti arrive olóṣì àwọn olórí burúkú wọn wà láwọn wà lábúròdù wọn wà nílùú òyìnbó bí ẹni tó wà nínú abúlé ṣé ìlú òyìnbó lẹ wà yẹn àbọ́lọ̀ ń jí agbádùn at least Turkey náà ìlú òyìnbó náà la lè pé náà abroad náà ni kí ló dé àìmọye àwọn tó wà ní Turkey tí wọ́n sì tí táyé wọn bẹ́tà wá láàbò mọ́lẹ̀ ojókòó ìwọ náà ló bá àwọn Yorùbá nation ṣe ó dà wọ́n oní wọn ń dà gbogbo yẹn ló máa ń dà ó máa ń fẹ́ ń wà on top ni ẹni tọ́lọ́run ò gbé sókè tó ń gbéra ẹ̀ sókè oníyẹ̀yẹ́ èrò lẹ̀ ní ẹ́
Ọlọ́run ló ń gbé yẹn ga kò dìgbà tẹ́yẹ̀ bá gorí ilé tó gorí ilé alájà mẹ́wàá kó tó ga tọ́lọ́run bá fẹ́ gbé ẹ ga kò nídìí Ọlọ́run máa gbé ẹ ga ni ó máa gbé ẹ sókè ó rí wo ráyè ẹ lóde ó wo kó ti rọra dúró ẹ gẹ́gẹ́ kó máa ṣe bó ṣe ń ṣe wọ́n wo yìí tí wọ́n gbé fún BJ wo bó ṣe wo gbogbo orí social media bí póun nìkan ló wà ń bẹ̀ lọ́jọ́ yẹn tó ń ṣe bẹ́ẹ̀ tó bá dórí Instagram òun ni tẹ bá lọ sórí kínní ẹ bá lọ sórí Facebook búkì orí kínní everybody wọ́n celebrate màmá yẹn olórí burúkú ó ṣe ti ààrẹ ní celebrate ààrẹ ní tó celebrate wèrè olùsì àwọsọ náà bí dáadáa kó àdà àwọn ọ̀ràn kíran olórí burúkú ó mọ̀rú ìran ọmọ yẹlẹ́ga ìran tó ti jáde kó tó máa búyàn ó ní bàbá gidi náà bó bá ní bàbá gidi ni ò ní máa bú bàbá oní bàbá náà wọ́n lẹ́nu tó even ṣe bí mo ṣe wà yìí tí bá ní ọkùnrin kékeré mo máa ń respect ọkùnrin jù because ìyìn lè rí ọkùnrin ọlọ́kùnrin nísìnyí kí n bu instead of that máa filẹ̀ sáàyè tó bá ti ẹ̀sẹ̀ ní mi nígbà sọ̀rọ̀ mọ́ ẹni náà kó já àtà kó jẹ́ níbọ̀ máa ra pátì sáàyè èmi ò kí ń rí ọkùnrin sí kí ló dé wàá dẹ̀ máa gbẹnu nígbèkúgbè sí bàbá yẹn tó má dẹ̀ rí lójúkorojú ó dìsáàfù kí wọ́n lọ fìyà jẹ níbi tó wà yẹn káwọn èèyàn dìde kéèyàn gbàrún kọ́ lọ na wèrè bí wọ́n ṣe báwọn ìyàwó àràbù ṣe nà nígbà yẹn tó ń parọ́ pé àwọn Nàìjíríà ló rán yẹn so àwọn gọ́fìmẹ̀ntì wo ló mọ wèrè yóò náà ń gbèrè ẹ̀gbá gọ́fìmẹ̀ntì wo ló mọ Tẹ́ní ta ló mú ẹ̀ èèyàn mélòó ló mọ ẹ nínú ayé ta ló ń jẹ́ Tẹ́ní kọ́ Tẹ́ní ni ọ̀dẹ̀ illiterate nonsense kókó kórè ibú wèrè lọ́jàre kókó ṣìdánù òun náà ni ẹgbẹ́ afúnjẹ dáadáa lẹ́nu ayé yóò too much kí ló dé wọ́n nìkan ni àwọn yẹn sọ ń bẹ̀kẹ́ mẹ́nu kúrò ẹ mú nǹkan míì ṣe náà ẹ̀rí content míì tẹ́fẹ́ ṣe lẹ́yìn content Mohbad kí ló dé inú ẹ̀ ń retí ikú ọmọ ọlọ́mọ tẹ́lẹ̀ ni ẹ̀ ń retí kó kú ni Tẹ́ni Ọlọ́run máa ba ayọ̀ ẹ jẹ́ o Ọlọ́run máa ba ayọ̀ ẹ jẹ́ pẹ̀lú gbogbo ohun tó ń sọ sí bàbá yẹn Ọlọ́run dẹ̀ máa ba ayọ̀ ẹ jẹ́ kò dáa gbogbo àwọn ọmọ ẹ náà ló máa pàdé irú àgbákò yẹn kí ló dé wàá máa ṣe bíi pé ìwọ nìkan ló lè sọ̀rọ̀ ló lè sọ kò sẹ́ ẹni tó mọ̀rọ̀ sọ ju ẹ lọ́wọ́ àyàn ń sọ ẹnu ẹ láti sọ̀rọ̀ ọ̀rọ̀ wo ló wà lẹ́nu wèrè ẹ kò yá àjọ fèsì ara wa ọ̀tí èèyàn máa ń panu mọ́ èèyàn máa yọ kí n ṣe bó ṣe tó ni ẹnu kó báyẹn náà ẹnu ti sọ ọ́ dìdàkudà àwọn ti gbé e ṣépè wọ́n á ṣe wọ́nranwọ̀nran bí epo gbóná orí ẹ̀ burú ò ní jèrè ẹgbẹ́ ẹgẹ́ kí n tiẹ̀ mú mi náà inú ń bí mi láàárọ̀ yìí ó yá mọ́mí lérí ẹ jáde fún wọn mọ́mí Abọ́tẹ̀dé ìyá Ọ̀yọ́. ẹ ṣe God bless you ma. ẹ̀yin tí a nu ẹ̀yin ìdùnnú èèyàn ẹ̀yin ìyá olódodo ẹ̀yin téèyàn dúró tì tí èbẹ̀rù ẹ̀yin téèyàn gbára létẹ̀ ìdání ẹ̀yin ológun èèyàn Tẹ́ni yóò kọjá ni olófo ní ń jẹ́ ta ní ń pè lólógo ẹni tó wà láyé tí ò sunwọ̀n àtàwọn aládùúgbò tí wọn tọrọ. Bẹ́ẹ̀ ni wọ́n ń korò ni wọ́n ń dọ̀tí ni. Ìtọ́ bá wu kálukú òun ló lè fira ẹ̀ṣẹ̀ lórí mídíà tá a wà yìí. Nígbà tẹ́mi wá sí orí jọ́stíìsì bàbá Alọ́ba ló kígbe ẹ gbà mí mo fẹ́ mọ kú tọ́pọ̀ ọmọ mi bàbá ni mo wá sọ̀pọ́ọ̀tì mo wá jà fún bàbá Alọ́ba lórí ikú Mohbad bàbá Alọ́ba náà tún wá ń jà fún àwọn ọmọ tí àwa náà bí pé kán mọ́ pa wọ́n nípakúpa wọ́n ní bí wọ́n bá lò ń ṣoore bí ẹni tó ń ṣe é fún bó ṣe ń ṣe é fún ní ṣe é fún ọ oore sì jóore lọ á sì èrè èèyàn nígbàgbé pé lọ́jọ́
ọjọ́ tí gbogbo ayé fojú kan lórí iṣẹ́ àtọ́ pariwo ẹkún tantan àwọn èèyàn ń wò ó pé àásẹ́ bàbá ìlú ni ó bí Mohbad ṣé kò tẹ́kẹ̀ bàbá rẹ̀ ni àwọn èèyàn alágbàkọ̀ bí hàn Tenny tọ́jẹ́ pẹ́rú wọn ló bí Wùmí ṣe fún bàbá rẹ̀ bó ti bí Mohbad ṣe wá kú ó jẹ́ ìbànújẹ́ fún bàbá lọ́ba torí wọ́n ní ewé ní sin obì ní sinmi bàbá yìí ní òsì òun àwọn òṣìkà ẹ̀dá abatẹnijẹ́ àwọn abaniláyé jẹ́ àwọn ni wọn ò jẹ́ kí ìlérí Olúwa ó gbẹ̀yìn bàbá ẹ̀ wọn ò jẹ́ kó sanjọ́ kó ṣe bàbá ẹ̀ lóore bọ́tà bá wá fẹ́ bọ́kọ̀ àwọn gbàdájọ́ òdodo èmi a máa pòwe kan pé ìwọ tó ní bọ́yá ni ìyẹn ló túmọ̀ sí pé bọ́yá lóríire fáwọn ọmọ ẹ̀ ìwọ tó wò pé Mohbad bò ní ó ti rí ìdájọ́ wọn ò lè rí ìjọ á jẹ́ pé orí ayé tiẹ̀ náà ó ti fò ẹ́nù ìwọ náà ò lè rí ire mọ́ nìyẹn ìwọ tó wá ní lẹ́mìí wípé ìwọ ọmọ bàjẹ́ ni gbogbo tó gbáyé ṣe gbogbo ẹ̀ ló ń fọwọ́ ara ẹ̀ bàjẹ́ o gbogbo ìwọ tó wá sọ̀pọ́ọ̀tì tó dúró lórí òtítọ́ tó dúró ti bàbá lọ́ba gbogbo ìwọ tó sọ̀pọ́ọ̀tì tó dúró tàwọn true justice ó fi hàn pé gbogbo yín yìí lẹ́ jèrè ọmọ yín ẹ jèrè ọkọ yín ẹ jèrè aya yín ẹ tó wá jèrè iṣẹ́ yín ó fi hàn wípé bó ṣe dùn yín bó ṣe ń ṣe mí ní ṣe ń ṣe ọ́ ń ṣe mí bíi pé sèmi ni mo bí tó bá jẹ́ mi mo bí ńkọ́ èyí tí wọ́n fi kàn wọ́n yìí wọn ò fẹ́ kẹ́ni ó bímọ ó jèrè ni tí Mohbad bá wá kú tó sì ti wà ní ipò mímọ́ tó ń fi èyí rántí bàbá tó bí tó ń ṣàdúrà pé bàbá òun ò gbọ́dọ̀ jìyà mọ́ láyé ojúṣe tóun ò ṣe fún bàbá òun gbogbo ẹ̀yin aládùúgbò tí gbogbo ẹ̀yin olólùfẹ́ òun kẹ́ ẹ bóun ṣe kó pé kó tọ́ fún bàbá òun kẹ́ ẹ bóun fi bàbá òun láyà balẹ̀ gbogbo owó tó bá wá dúró tó ní Mohbad ó ṣe kú yẹn bóyá ó ti kú pé wípé bàbá ẹ̀ ẹ̀yin ò mọ tírẹ́tì ẹ̀ ni ó tírẹ́tì ayé ara ẹ̀ ó ti dáa fún Joseph Alọ́baná ó ti dáa fún Olúwabámiwò ná ó ti dáa fún bàbá àlérí Olúwa bàbá Jobad bàbá tó dùn ó ti rọ̀ ọ́ lọ́rùn náà kò lè padà bọ̀ sínú aburú mọ́ ogun bàbá Alọ́ba ti ṣẹ́ pátápátá ogun ẹ ti ṣẹ́ èmi sì mọ̀ pé bàbá yìí máa padà bí ọkùnrin àbíró obìnrin àbíyè yóò bí Mohbad padà torí dandan ni kó padà wá sanjọ́ fún bàbá ẹ̀ èyí tó tún wá dùn mẹ́ẹ̀mí ń bẹ̀ ni pé bàbá ìlérí Olúwa ọmọ Alọ́ba ìgbà tí ẹnìkan máa sọ ó ní ó sí gbẹ́rẹ́ wọ́n gbé lọ sí gbẹ́rẹ́ obìnrin ẹlẹ́nu yíyọ̀ kan tí wọn ò búrọ́ọ̀sì ẹnu fún tí ń jẹ lá tí bàbá Alọ́ba tó bá padà sọ̀rọ̀ ẹ̀ di àpáta tó sí gbẹ́rẹ́ ogún tó gorí odó tó sí gbẹ́rẹ́ tó bọ́ sórí àpáta tó sí gbẹ́rẹ́ tó tún wá jẹ́ ewé mọ́fọ́ bà mí mọ́fọ́ bọ ọmọ mi mọ́ ètí pọ̀ jù tí bàbá yìí sì dé rẹ̀ lámúrè tọrọ mọ̀ pé àwọn alágbára lòun ń bá ta láwọn tí wọ́n lè dúró pé kí ilẹ̀ kó mọ́ ṣùbáyàn àwọn ni òun ń bá ṣe lọ́wọ́ báyìí tí bàbá yìí tó bá wá sọ pé ó di bàtẹ́ sábẹ́ sùtánà a ò bínú bẹ́ẹ̀ ni kò dùn wá kí bàbá yìí dera ẹ̀ dáadáa tó bá jẹ́ pé bàtẹ́ ẹyọ̀kan ni bàbá Alọ́ba ń lò ìṣẹ̀dá gbogbo abiyamọ yóò sọ̀pọ́ọ̀tì ẹ̀ yíè di 20 yíè di 30 yóò ja àjàṣẹ́gun yóò rí ìdájọ́ òdodo fọ́mọ ẹ̀ lójú ẹni tó wá fẹ́ Mohbad ó gbàdájọ́ òdodo
lójú ẹni tí ọ̀fẹ́ ìlérí olúwa yóò gba ìdájọ́ òdodo bí o bá fẹ́ kó gbà á ó ṣeé ṣe kó owó rẹ̀ sùnsùn kọ́ ọ bẹ́ sí òkun ìlú tó o bá wà ẹ mọ̀ pé òkun yí ayé ká tí ò bá tẹ́ ọ lọ́rùn tó o bá rí kànga kó o bínú kó sí nítorí pé Mohbad máa gbàdájọ́ òdodo ìlérí olúwa máa rí ìdájọ́ òdodo gbogbo àwọn olórí wa náà wọ́n padà dá sí ti Ọlọ́run wọ́n jẹ́wọ́ iṣẹ́ ọwọ́ wọn wọ́n fún Mohbad ní ìdájọ́ tó tọ́ àti tó yẹ wọ́n kó gbogbo àwọn 15 àti ọ̀pọ̀lọpọ̀ alábòsí èèyàn wọ́n kó wọn papọ̀ wọ́n kó mọ̀mú gàárì sí ẹ lọ́wọ́ wọ́n da gúgúrú gbẹnu sọ́hùn wọ́n dá sídìílé Wùmí wọ́n dá sí ẹ lẹ́nu pé wọ́n máa rún ẹlẹ́ṣẹ̀ kan kì yóò lọ láì jìyà àṣebàjẹ́ gbogbo yín ṣebí ti yín là ń wí gbogbo ẹ̀yin aṣeburúkú ẹ kú ara fún oníbàjẹ́ èèyàn ìbàjẹ́ yín kò dá sí Olúwa dúró abatẹnijẹ́ ẹ múra dáadáa kẹ́ ẹ lè gbẹ̀san sí ọwọ́ yín kẹ́ ẹ lè gbẹ̀san àjọ tẹ́ ẹ dá justice for Mohbad is real a máa gbàdájọ́ òdodo bí ó ti rí nù ọ̀rọ̀ jáde àṣẹ́gun ó rí bẹ́ẹ̀ ọṣẹ bẹ́ẹ̀ tó àṣẹ tẹ̀lé ẹṣẹ́ gbogbo èèyàn mi ò ní gbọ́ aburú sí yín. Hello. There is another lady on Facebook tó lóun jẹ́ celeb signature. Ìyẹn gan ó ní ìdìwòtòwòtò ní ayé ẹ̀. Zainab signature ló lóun jẹ́. I don't know mi ò mọ̀ lórí TikTok. Òun gangan ló tún ló ń gbé gbogbo ibi tí wọ́n máa ti ń bú bàbá Mohbad on Facebook. bẹ́ẹ̀ ni mọ́mí Bọ̀súnbọ́lá ẹ mà ìyá kan náà wà ní Canada tó ń pè rẹ̀ ní ọba obìnrin ìyẹn náà jáde ó ń sẹ́nu ẹ̀ níṣekúṣe kí ló dé táwọn ìyá òpòlù báyìí sátẹ́gùn ti fẹ́ sí wọn lọ́pọlọ tó bá ti pẹ́ jù nígbò ìbò gan-an ó dàbí pé wọn kì í nọ́mà ó jáde ó dẹ̀ ń pe bàbá oníbò ń pẹ́ ní ẹlẹ́ni ló lè tó wọnú ilé ẹ̀gbẹ́ nǹkan ni bẹ́ẹ̀ náà ló ń sọ pé gbogbo ẹ̀yin aráàlú òyìnbó tẹ̀ ń dáwó àwọn ń ṣiṣẹ́ sowó ń bíbà yẹn ló ń kówó fún bí òsì kí ni pírọ́blẹ̀mù yín bàbá yìí ò kọ́wọ́ bẹ́ẹ̀ ní bọ́dì lápò náà ẹni tó bá wish ẹni tó bá wù ó bàbá ò bẹ̀bẹ̀ kò ṣe nǹkan kan pé kẹ́ fáwọn lówó ìwọ àgbàlagbà náà ẹ̀yin àgbàlagbà tó kú má kú àtọ̀ amọ̀nì ọ̀run má lọ àwọn tó ti fi gbogbo ilé ayé wọn ṣòṣì ó pèrè ẹ̀ lọ́bọ̀ obìnrin àbẹ̀ ní àbí kí náà ń pèrè ẹ̀ yẹn wọn náà jáde ó bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ sí bàbá kí ló dé mí rí níjọ́ kan rí kó tiẹ̀ sọ̀rọ̀ sí. wọ́n ní lẹ́tì ti fún jẹ lánàá wọ́n ti fún jẹ pẹ̀lú sẹ́sìmì wọ́n ti fún jẹ gidi ọmọ ẹ̀dọ́ wẹ́rẹ́ obìnrin yẹn wọ́n ní rí sí ló jẹ́ onírẹsì wọ́n ti fún jẹ lóru àná wọ́n ti fún jẹ báàlì òun gbogbo ó máa rí oríṣiríṣi lórí péjì ẹ̀ láàárọ̀ yìí dábàá ní kinní náà ó ṣẹlù bọ̀tìbọ̀tì báyìí ẹni ewu bóra lọ báyìí ó ti bóra olóṣì ó wá sọ pé wọ́n Tenny àwọn ló dáa jù wọ́n fún wọn ní international key topic ìyẹn Tenny ṣùgbọ́n jẹ́tìrì ibi tí a dé lónìí màmí mo fẹ́ kó àwọn èèyàn wa tájọ kù ẹ jẹ́ kí wọ́n wo ibi tí wọ́n máa lọ ṣé ń gbọ́ mi ṣé tí nígbà tí wọ́n bá ní tí kò bá lọ káàkiri ṣé tí gbogbo ọmọ wèrè tó ń gbọ́ yìí á ti mọ ibi tí wọ́n ti wá á ti mọ ẹni tó sanwó fún wọn ṣó ti yé yín so ibi tí Bukky Jesse máa ń sọ̀rọ̀ yẹn ó ní ká máa wo ibi tí a máa lọ ṣé tí àwọn kan wà jẹ́ pé ibi téèyàn máa lọ ọ̀rọ̀ ìbànújẹ́ ló ń sọ ń bẹ̀ tó máa fi ba ọ̀tá ara wọn nínú jẹ́ ẹjọ́ torí Ọlọ́run tó bá bú bàbá ẹjọ́ bú bàbá ẹjọ́ ṣe wèrè wọn iṣẹ́ tí wọ́n sanwó fún wọn ni ẹjọ́ ṣoríṣiríṣi
bàbá ń lògo wọn ni. bàbá ń lo ògo tí wọ́n lọ tí wọ́n rí pé ayé wọn bàjẹ́ ni. ẹjọ́ ẹ má máa yẹrẹ àwọn pé wọ́n bú lágbájá wọ́n bú lájẹ́ kó sọ̀rọ̀ ṣé ní mọ́lì pẹ̀lẹ́ yàn ni. wọ́n ní kan fíìmù ní mọ́lì kó sọ̀rọ̀ kí ni wèrè ẹ̀ sọ kí ni wèrè ọmọ yẹn sọ táwọn fẹ́ máa gbọ́. wáyé yóò ṣe rí láti ilẹ̀ gan tí wọ́n ló ní kíní ọ̀hún náà ti lọ fún kíní bí ìdórí kíní ẹ̀dínlá ìkéde gbogbo wọn ṣe ọlọ́run. DNA ló fún wọn ní prayer DNA ní tẹ́ bá ti mọ̀ pé kíní ẹ ti máa mọ̀ pé torí iṣẹ́ DNA ni o DNA òun ló mú wọn sọ̀sọ́kúsọ o òun ló mú bàbá yẹn ṣẹ̀wọ̀n o bàbá Liam ló dà wọ́n síta bàbá Liam ló sọ fún wọn o. àwa ti mọ kókó nǹkan tó ń ṣe gbogbo wèrè wọn a ti mọ pé wèrè bàbá Liam olóṣì kò ní jèrè Liam náà. wọ́n mi lérí ẹ máa gbọ́ bá tún ṣe ṣe olóyè. wọ́n bá ti wá fún bàbá Mohbad ká máa wá fún bàbá Liam pé ikú pa bàbá Liam ikú pa ìyá Liam. Bàbá Liam wọ́n ti ṣépè fún darí láàárọ̀ yìí. ìyá tó ti Liam mú mi. àti mú mi àti bàbá Liam ikú máa pa gbogbo wọn sọ máa wá fún bẹ́ẹ̀ ni ìyẹ́lẹ̀ bàbá Liam ló máa ṣe jàre. balẹ̀ kàdí. ò ní jèrè Liam bàbá Liam ò ní jèrè Liam olórí burúkú ẹ̀dá gbogbo kí ló dé ẹ máa jáde ẹ máa ní bàbá sí gbẹ́rẹ́ ó ṣe ẹsẹ̀ ìyẹn ń bá yàn rojọ́ níbi tó bá ní kálukú ló ti lè lọ sí gbàgbára náà bàbá ẹ tún lọ gbàgbára kágbára àárín àwọn kìnìún àwọn ejò àwọn paramọ́lẹ̀ ní bàbá oníbàbá ó máa rìn káàkiri tí bàbá ò ní dìde kó dira kó dìde sọ́ra rẹ̀ orí wọn burú àtẹni tó àti bàbá Liam ó náwó ànádànù ni bó ṣe wà yẹn bàbá Liam gan òjèrò ayé kò jára ayé kò jèrò ọ̀run bó ṣe wà yẹn ẹ gba nǹkan tí mo sọ fún yín àwọn ayé ti padà lẹ́yìn wọn Ọlọ́run ti bínú sí wọn gbogbo abiyamọ àgbáyé ti bínú sí wọn wọ́n ti kẹ̀yìn sí wọn aṣọ òní ní àwọn abiyamọ ró tí wọ́n fi ń gbé wọn ṣépè ẹ̀yin ò rẹ́sìn Ìyábọ̀ Òjó náà bó ṣe ń yọ lọ́tún lósì gbogbo ibi tán ní ìdébẹ̀ wọn ò tẹ kọjá àbẹ̀ lágbára Ọlọ́run kí ló dé kéèyàn kú kẹ wá mú Wùmí tì kó gẹ́ mú Wùmí lẹ mú tì èmi ò bọ́ àmì blame àwọn pólísì o ibi táwọn ọ̀gá wọn ń tì wọ́n sí ni o ṣé pólísì ò wá lè ṣiṣẹ́ bí pólísì kan jọ́ kan tó mo bá sọ̀rọ̀ pé kinní kan kinní ló ti ń ṣiṣẹ́ Ìkẹjà ló wà mo wá ń bá sọ̀rọ̀ pé ó máa ń rí ti mẹ́ta tí ń play kinní yẹn ti máa ti wà lórí ara ní kí ló dé mo ní ọ̀rọ̀ Mohbad ni ẹ̀yin ọlọ́pàá ẹ̀fẹ́ fún wa ní kinní ẹ̀ ó ní kò ń sàwọn o ó ti sọ̀rọ̀ yẹn láti last year ó ní kò kì í sàwọn ó ní àwọn lókè ní ọ̀dà tí ń wà mo ní Ọlọ́run àdẹ̀gbàgbára lọ́wọ́ wọn olórí oko wọn gan ṣèbí díẹ̀ ló kù kí wọ́n yẹn gbé ẹ̀ sí Kaduna ìdájì mọ̀pọ̀ lọ́hùn wà nìyẹn mo tó sọ pé gbogbo ẹ̀dá ẹni tọ́lọ́hùn ò lè mú Ọlọ́run ò tí ì dá ń tọ̀hún kò sẹ́ni tọ́lọ́hùn ò lè mú ẹni tó bá ní òsọ Ọlọ́run pẹ̀ gbàgbó tọ̀hún òkú èèyàn ni talkless of àwọn yẹ̀yẹ́ àwọn wo àwọn tó pé kínní gbogbo bí wọ́n fi wọ́n tó lórí ibẹ̀ náà tó gbogbo àdúgbò kan ó sì àwa ṣe tá a kàrà jẹ wọn a máa tẹlẹ bí kínní wọn lè tẹlẹ náà mọ ni àwọn bí wọn lè jáde mọ ìtìjú èjẹ wọn lè jáde síbi kìtì wọn fẹẹ gbé kámẹ́rà sí wọn lójú báyìí wọn ń dọ̀jì ẹ̀ ṣé ní ayé dẹ̀ nìyẹn ṣé wọ́n ń gbáyé nìyẹn wọn ò gbáyé náà irú ẹni bẹ́ẹ̀ bó bá kúkú kú ó bẹ́tà kó gbé nǹkan jẹ kó poison ara ẹ̀ nígbà tí gbogbo àwọn yòókù bá yọjú síta táwọn ń dọ̀jì ojú ẹ̀rí báyé wọn ti bàjẹ́ wọn ti ṣẹ̀ sí àgbáyé ọmọ yẹn ti sọ ó ní wọn ò ní rí ilé ayé gbéṣẹ̀ Wúmi ò ní ráyé gbé ìwọ́n pa Mohbad ó fẹ́ máa gbélé ayé òun lorun òun lo gbogbo ẹ̀ ó sì oníyẹ̀yẹ́ ẹni tó bá ń parọ́ fún ẹ sọ fún babaláwo ẹ̀ irọ́ ló ń pa fún ẹ kàn ń gbowó ọwọ́ ẹ̀ ni òṣìgbọ́n ó ń gbowó lọ́wọ́ ẹ̀ ni àṣírí ẹ̀ ti tú ò ní pẹ́ lọ wọ́n kàn ń gbowó lọ́wọ́ ẹ̀ lásán ni wọ́n ṣoògùn kọjá kádàrá àwọn Wùmí Ìyá Túndé ló ń ba sáré káàkiri Ìyá Túndé tó máa kọsẹ̀ tó máa ṣubú máa dojú délẹ̀ olórí burúkú ẹlẹ́ẹ̀kẹ́ máa ṣe gbé ẹ̀kẹ́ dàbí ẹ̀kẹ́ bí kíní ẹ̀gro bọ́ọ̀sì tó ń dín tó ń fẹ̀yìn sínú ẹ̀
olórí burúkú àwọn ọmọ ọ̀ràn kíran kò dìbò àmọ́ bókì nǹkan ṣẹ̀kẹ́ ni ìyá Túndé olórí burúkú yẹn ìyá Túndé gan ṣe púpọ̀ nínú ọ̀rọ̀ ìlérí olúwa ìyá Túndé olórí burúkú yẹn ìyá Túndé ló wọ́n nà ìyá Mohbad nínú ilé ọmọ wọ́n rí wọn mú wọ́n rí wọn bẹ́ẹ̀ Ọlọ́run wọ́n ní ẹni tí jọba ló ń pèrò ẹ̀ lọ́kùnrin náà but irú ẹ̀ ò ní ṣẹlẹ̀ sọ́dọ̀ tèmi wàláì mi kọ́ nǹkan tó máa ṣẹlẹ̀ ṣáìdà kí n pa wọn àbí kan Ọlọ́run o rí fi gbogbo wọn lẹ̀ àwọn bàbá àwọn alátìlẹyìn ẹ̀yẹn ni kẹ́kẹ́ ká múra sí alátìlẹyìn ẹ̀ òun ni kẹ́kẹ́ ká múra sí ẹni gẹ́gẹ́ta yìí tí wọ́n tún dìde sí wọn nísìnyí ara wọn tún ti ṣe kínní wọn tún ti weak sára gbogbo wọn ń gbowó làgàtà náà ń gbowó olórí burúkú wọn náà fẹ́ wá sọ ọ̀nàrẹ́bù nàìjà máa bọ̀ àwọn ọmọ nàìjíríà gan máa gbọ́ gbogbo ohun tó ní lọ́wọ́ tó yẹ kó fi jẹun wọn á bẹ gbà á ṣé bí wọn máa ṣe primary election ẹ máa bọ̀ náà máa bọ̀ èkó náà náà á mọ ibi tó wà bóyá Ṣómólú ni o bóyá Island ni o bóyá Ẹ̀pẹ́ ni o á mọ ibi tó ti fẹ́ ṣe kínní ẹ̀ oníyẹ̀yẹ̀ àwọn tó wà nídìí òru gan láti gé ìtàn tí ń ṣe tí wọn ọ̀rọ̀ náà lọ tọ́kílẹ̀sì ọ̀hún ìwọ olórí burúkú ìwọ fẹ́ ṣe politics ó fẹ́ ṣe politics ló ń forí àgbùgbára wọn ló lọ́ ń rẹ́kọ̀dì èèyàn ṣé olóṣèlú máa ń ṣe bẹ́ẹ̀ yẹn ó ní good record now Lagata ó ní good record now ṣé gbogbo àwọn youth tó wà ní justice for Mohbad náà àwọn tó wà Naija àwọn tí ò sí Naija gan tí ó jẹjọ wà labroad wọn máa pè gbogbo àwọn èèyàn wọn pé ẹjọ́ o èèyàn wa ní Lagata ẹ bá a support ẹ o ẹ bá a dìde fún o gbogbo àwọn èèyàn ó dìde fún ṣérú mọmi conference bóyá wọ́n fẹ́ ṣe kínní àwọn náà fẹ́ ṣe politics lọ́jọ́ iwájú nìtì ṣé gbogbo everybody náà ní dìde pé ẹjẹ́ á dìde fún yáyé o olóòótọ́ èèyàn ni o ó dúró o ó ti ṣe kan tá a ti rí pé olóòótọ́ ni wo onírọ́ ni wọ́n tẹ̀lé ẹ máa bá ayé Nàìjíríà jẹ́ sí o gbogbo àdúgbò island tó ló ti fẹ́ lọ sí honourable yẹn ayé wọn máa bàjẹ́ ayé wọn tún máa ta sí ń bẹ̀ ni gbogbo ojú ọ̀nà wọn ló máa bàjẹ́ Lagata ìwọ fẹ́ ṣe honourable lẹ́kọ̀ọ́ ẹ̀yìn ò pa mí ó jẹ́ gbówó ẹlẹ́kọ̀ọ́ má waste owó olóṣì onírọ́ náà wọ́n fi ń sọ olóṣèlú àwọn olódodo gan wọn tí ìrọ́nà wọlé talkless of ìwọ nonsense gbogbo wọn kóra wọn jọ bẹ̀ láti náà jókòó gbogbo ẹ̀ka ẹ̀ ló gbogbo párí ẹ̀ ló ti wọlé bíi tẹ́sí ó jókòó kalẹ̀ síbi ó ti gbẹ tán sórí ìjókòó aṣọ òpé méjì mọ́ gbogbo eléyìí tó ti rà ńgbà tó ti ń sọ̀rọ̀ gidi náà ló sì wà lọ́rùn ṣebí tẹ́lẹ̀ ìgbà tó ń ṣe justice for Mohbad ní real ṣebí ojoojúmọ́ ló máa ń ọ̀dà aṣọ ló máa ń wọṣọ tuntun ló máa ń ṣe gbogbo ẹ̀ àìlèwọṣọ tuntun mọ́ ó ti gbé bèbí sójú ara ẹ̀ káàsìrì wèrè ó má tù olórí burúkú á máa sọ̀rọ̀ bí ẹni tó potọ́ sẹ́nu ni olùsí àwọn olóòórùn dédé àwọn onílé náà oníkùn lọ́pọ̀ àgbúrò àwọn yẹn náà mọ̀ onílé tí ò nílé olùsí ó jẹ́ kìkì dáàkùn àmọ́jọ alóyún má bì mama tí kámẹ́rà down òbò arífá olùsí gbogbo wọn dẹ̀ wá àwọn olóòórùn wọn dẹ̀ kóra àwọn jọ àwọn olóríire èèyàn wa mọ̀ra wà àwọn olórí burúkú set of people ẹ wo àṣẹ ń dárúkọ wọn lọ ẹ wò tá máa ń sọ mama tí olóṣì ọmọ jẹ̀ka ọmọ gáràjì nìyẹn ẹ ti agbèrò olóòórùn ẹ bá ń wò náà lórí kíní ẹ ti rí bó ṣe rí rádaràda ó rí rádaràda rédèrèdè irú mama tí tó péré lóbìnrin sábìámọ làwọn yẹn fọlọ́bà Anjola olóṣì ẹ ń tàṣọ pé méjì lọ́rùn ẹ̀ tẹ́lẹ̀ ikú Mohbad ló móhun náà máa gbà kọ́ máa pààrọ̀ aṣọ wèrè tó bá ti fẹ́ lọ sí ń pẹ̀sẹ̀ á lọ ra aṣọ àrùn kó lè gbé jáde síta á lọ ra aṣọ àrùn ni adọ́hùn tá a máa tọrọ owó káàkiri alágbe ó tún ń gbé ẹ̀ káàkiri lọ fi tọrọ owó rí páyé ẹ̀ ti bàjẹ́ iṣẹ́ ẹ wá ẹ bá ń béèrè lọ́wọ́ ẹṣẹ́ kí ló ń ṣe tẹ́lẹ̀ kó tó join justice for Mohbad kò níṣẹ́ ni oníbàárà gbogbo wọn ń ṣe àwọn ọ̀lẹ ẹ̀tọ́ ẹ kó jókòó kókó gba abẹ́rẹ́ níbẹ̀ yẹn lọ obìnrin kan ló wà níbàdàn tí wọ́n sọ pé ó wà ní sáìdì kan níbàdàn gbà ó ló bẹ̀rẹ̀ túwó tó ń ro túwó tó yẹ pé online gbogbo àwọn èèyàn lórí tó bá post ẹ̀ sórí kíní báyìí gbogbo àwọn èèyàn lọ látẹ̀kọ́ ìtàn lọ ń jẹ túwó níbàdàn
olùsì wọn ò ríṣẹ́ ṣe àfi kí wọ́n máa tọrọ bárà ọ̀lẹ akọ ọ̀lẹ. Àwọn tó fún yín lọ́wọ́ náà wọ́n ń ṣiṣẹ́ ni. Ẹ ti wá gbójú ẹ ti wá fi àwọn aráàlú òyìnbó ẹ ti sọ wọ́n di ATM mú. Tẹ́ pé àwọn ará abroad lẹ́ẹ̀ máa gbowó lọ́wọ́ wọn. Wọn ò ṣiṣẹ́ lọ́hùn ni wọ́n ń mówó síta ni. Àwọn náà ń ṣiṣẹ́ wọn ní bùkátà àwọn lọ́wọ́ á sọ bíìlì wọn náà. Wọ́n ń ṣe tọ́lọ́hùn gbọ́n wọ́n kàn fi yẹn ṣe tọ́lọ́hùn wọ́n fi ń gbàdúrà sọ́lọ́hùn ni pé káwọn náwó síta. Tó bá ní ta ló yẹ kó láhùn jù láyé ìyá ará abroad ló yẹ kó láhùn. Bìkọ́ ṣe bóun làwọn ajókòó lánàá ṣe yìí sáwọn lè ṣe Sunday lé ní wọ́n lè ṣe Saturday nílé ní. Ojoojúmọ́ wọ́n máa lọ bí iṣẹ́ ni. Wọ́n tún wá fún yín lówó ọ̀hún tó ẹ̀ tún wá bú wọn olórí burúkú ẹ̀dá gbogbo. Ẹ kó sì dànù gàrí. Ẹ̀kẹ́ lómi ò tún sọ̀rọ̀ mà ẹ jọ. Kẹ́lómi ò tún sọ̀rọ̀ ẹ jọ. Ẹ ṣé ọmọ Edo, thank you ma, God bless you, thank you for your great submission. Nǹkan tẹ́lẹ̀ máa sọ fún yín ni pé ṣe rí àwọn pípù yìí wọ́n mọ̀ nǹkan tí wọ́n ń ṣe wọ́n mọ̀ nǹkan tí wọ́n ń ṣe ṣe rí tẹ́ bá ti máa mọ bí ọ̀rọ̀ justice ṣe rí ṣe rí àwọn tó involve ní ikú Mohbad gọ́gọ́gọ́gọ́gọ́gọ́ tàbá ti mú Wùnmí a máa yà sọ́dọ̀ bàbá Liam ọjọ́ tí Mohbad kú ṣẹ̀dẹ̀ wá mọ àwọn tí ọ̀rọ̀ ikú Mohbad yẹn wá kọ́ jújújújújújú òun ni Wùnmí àti bàbá Liam gangan so bàbá Liam kẹrẹ torí position tó wà torí pé ó jẹ́ alágbára torí pé ó ti mọ àwọn top people torí pé òun náà tẹ̀ ti jẹ́ top people person on top ní Nàìjíríà òun ló wá da gbogbo ẹ̀rú òun ló da gbogbo ẹ̀rú tó ń ṣe gbogbo ẹ̀ tó ń ṣe rábaràba tó ń ṣe yánmayànmá torí pé kí ni ó ń lo ọwọ́ agbára ó ń lo power ó ń lo owó ẹ̀ ó wá ti fowó ṣòfò lọ rẹpẹtẹ bàbá Liam ó kú òfò o bàbá Liam ti fowó ṣòfò lórí ikú ọmọ ọlọ́mọ yìí o torí òun ló pa òun náà lọ́wọ́ sí ikú ọmọ yìí o bàbá Liam ó lọ́wọ́ sí ikú Mohbad bàbá ní àlè ló pa ọmọ àwọn ṣé bàbá wa parọ́ pé àlè ló pa ọmọ àwọn ẹ jọ̀ọ́ ẹ má bínú mò ń bọ̀. Ẹ̀wẹ̀ má bínú jàre. So tẹ́ bá ti mú Wùnmí tẹ́ ti mú bàbá Liam àwọn tí ọ̀rọ̀ ikú Mohbad kọ́ gbogbogbogbogbogbogbò nìyẹn tó ń mú tó ń ṣiṣẹ́ bí yìí àwọn ní igi wọ̀rọ̀kọ̀ tó ń da iná rú nínú justice yìí ṣe rí bí bàbá Liam dẹ̀ ṣe wá wà yẹn kéré torí pé position tó ń wà àṣírí ẹ̀ ò gbúdọ̀ tú tọ́wọ́ bá ba Wùnmí ọwọ́ ti ba bàbá Liam bàbá Liam kẹrẹ ó wá ń jà fikànfikàn pé kí ọwọ́ má bàa ba Wùnmí ọwọ́ dẹ̀ má ba Wùnmí bàbá Liam ń jà pé anything ó rò pé òun ti dí gbogbo loopholes tí àṣírí wọn fi lè tú ó rò pé òun ti block everywhere which is àwọn tó wà nínú ilé yẹn wọ́n ti pa wọ́n lẹ́nu mọ́ wọ́n ti threaten wọn wọ́n ti fún wọn lówó wọ́n ti ṣe oríṣiríṣi fún wọn so that kí wọ́n má bàa wá sọ nǹkan tó ṣẹlẹ̀ kí wọ́n má bàa sòótọ́ wọ́n wá gbé script lé wọn lọ́wọ́ gbogbo wọn náà bẹ̀rẹ̀ sí ń ṣe rábaràba wọ́n ṣe rábaràba ìwọ tó bá sọ̀rọ̀ ikú pa ẹ́ ìwọ tó bá sọ̀rọ̀ kinní kan máa ṣe ẹ́ so òun ni wọ́n ṣe fún wọn. so bí ọ̀rọ̀ àwọn pípù yẹn bó ṣe jẹ́ nìyẹn ṣé wàá rí àwọn ti social media tó wà lẹ́ni tó ń drag bàbá Mohbad between them and their God ó mọ̀ pé bàbá Mohbad ò ṣe anything fún wọn ó
Mohbad ò ṣẹ̀wọ̀n, wọ́n mọ̀ pé bàbá Mohbad ò pa wọ́n lọ́mọ, wọ́n mọ̀ pé bàbá Mohbad ò jẹ wọ́n lówó, wọ́n mọ̀ pé bàbá Mohbad ò ṣe wọ́n ní anything bọ̀ torí owó tí wọ́n gbà pé ó yá ṣe bí ẹ̀ ń jà fún justice ní kẹ́ má jà fún justice o bọ̀ ṣe ẹ wò báyìí sìn ẹ wo bàbá Mohbad yẹn ẹ bá wa lọ máa drag ẹ ẹ bá wa lọ máa drag ẹ tẹ bá ti ń drag ẹ tẹ bá ti ń sọ oríṣiríṣi a máa fún yín lówó ẹ̀yin náà dẹ̀ máa jà fún justice lọ so a sọ pé kẹ́ má jà fún justice meanwhile wọn ò mọ̀ pé olórí burúkú ni àwọn fúnra wọn owó tẹ gbà tó ní kẹlẹ́ máa drag bàbá wọn justice tẹ́ni ẹ̀ wá yẹn ẹ̀yin attack justice ni ẹ̀yin attack justice ni ẹ̀yin wèrè ẹ wá gbé kinní Ògúnlákayé Ọ̀ṣùmọ̀lẹ̀ ẹni òbí òrèlè ọbẹ̀ ẹ fi ń ṣèbúra pé tẹ bá ti sọ pé tó bá ti jẹ́ pé ẹ wá justice a sọ pé ẹ wá justice tẹ́ ẹ wá justice tó máa favour bàbá Liam lẹ́ ń wá justice tẹ́ ẹ wá justice tó máa favour Wùnmí lẹ́ ń wá kò ń ṣe justice tó jẹ́ pé a máa gbà tí àṣírí ẹni tó pa Mohbad máa tú òun lẹ́ ń wá ẹ wá irú justice yẹn ẹ̀yin wèrè yìí tá ẹ sọ pé ó bí òlélẹ̀ yìí ọ̀bẹ àti gbogbo ẹ̀yin gúùpù yín pátápátá wèrè nìyín asínwín nìyín owó tẹ gbà lọ́wọ́ àwọn ìránṣẹ́ bàbá Liam òun ló ń ṣiṣẹ́ yes bí bàbá Liam ṣe wà yẹn ó pẹ̀ka káàkiri ni àwọn tó relate mọ́ tó wà ní UK wọ́n ń ṣiṣẹ́ fún àwọn tó relate mọ́ tó wà ní US wọ́n ń ṣiṣẹ́ fún àwọn tó relate mọ́ tó wà ní Canada wọ́n ń ṣiṣẹ́ fún bàbá Liam àwọn tó dẹ̀ wá Nàìjíríà náà wọ́n tún yapa so ó connect mọ́ gbogbo àwọn tó wà labroad ni gbogbo àwọn yẹn ló dẹ̀ mú lọ́dẹ̀ pín owó fún àwọn nonentity tó ń sọ̀rọ̀ lórí social media yìí so kò ṣe pé bí Wùnmí ló ń connect wọn àbí Wùnmí ló ń pè wọ́n àbí Wùnmí ló ń sanwó fún wọn no àwọn tó connect mọ́ yẹn òun ni bàbá Liam mú tó fún wọn lówó tó fún àwọn ti òkè òkun lówó wọ́n máa fún wọn wọ́n máa lọ máa fi báyìí àwọn host àti panelist wọ́n máa bẹ̀rẹ̀ sí ní drag bàbá Mohbad wọ́n máa bẹ̀rẹ̀ sí ní sọ bullshit nípa bàbá Mohbad wọ́n máa wò ó kí la tún lè gbé wá lénìí o kí la tún lè ṣe lénìí o wọ́n tún gbè mí wá wọ́n á fi distract àwọn èèyàn kó má bàa sọ̀rọ̀ nípa DNA kó má bàa sọ̀rọ̀ pé ta ló pa Mohbad kó má bàa sọ̀rọ̀ pé nípa Wùnmí kó má bàa sọ pé kọ́mú country ti petition ẹ wo Yomi Fabiyi tó sọ pé òun wá justice ṣe country ti kíní petition Mohbad yẹn rí wọ́n ní àjẹ́ ké lánàá ọmọ kú lé níta ni ó mọ̀ pé àjẹ́ tó ké lánàá ló pọ̀ ọmọ jẹ Mohbad kọ petition kò pé 3 months tó kọ petition Mohbad kú tó sọ pé tó pé wọ́n sọ pé next time tó bá máa wá pé wọ́n máa pa òun ni ta ló mọ̀ bóyá next time tó ń wá náà òun ni ọjọ́ tí Mohbad kú ta ló mọ̀ pé ọjọ́ tí wọ́n padà wá o tó padà lọ rí Mohbad o ọjọ́ náà ni wọ́n gbẹ̀mí lẹ́nu ẹ̀ oníkan tó wà ní petition so ńgbà tó dẹ̀ ti padà lọ tó jẹ́ pé wọ́n ti lọ yanjú ẹ wá sọ pé wọ́n ní máa sáré kàbàkàbà kìtìkìtì kátàkátà káṣírí bàbá Liam má bàá tú torí pé wọ́n mọ̀ pé ó máa gbẹ̀yìn yọ bí eléyìí rísì tí wọ́n dẹ̀ ṣe mọ̀ pé ó máa gbẹ̀yìn yọ bí eléyìí ni pé ìgbà tí Mohbad competition yẹn ìyẹn ló máa trigger ìbínú bàbá Liam jù pé èmi tó jẹ́ pé èmi mo ní the whole Nigeria tí mo ní Lagos State ó wá competition fún mi ìwọ ọmọ àtọ̀húnrìn wá yìí ta ni bàbá ẹ lẹ́kọ̀ọ́ yìí ta ni kinní kan ẹ ní Nàìjíríà yìí sórí ikú tó ní òfẹ́ kú yẹn wàá dẹ̀ wá kú nǹkan tí wọ́n padà ṣe fún Mohbad nìyẹn bí ọ̀rọ̀ petition yẹn ṣe rí nìyẹn ikú tó ní òfẹ́ kú yẹn torí pé kí ni wọ́n ti pe àwọn ọlọ́pàá yẹn petition yẹn wọn attend sí wọ́n kàn jú wọ́n throw under the carpet wọ́n kàn inform bàbá Liam pé ọmọ kan máa competition nípa yín kankan tún nǹkan tó kọ nípa mi rèé nǹkan tó sọ pé kinní kan rèé ó dẹ̀ kọ sí bẹ̀bẹ̀ pé ẹ sọ pé next time tẹ bá ti padà wá pé ẹ máa yanjú ẹ ni ta ló mọ̀ bóyá next time tẹ padà náà ní alẹ́ ọjọ́ tẹ mú tẹ yanjú Mohbad ta ló mọ̀ bàbá Liam Wùnmí ta ló mọ̀ bóyá next time
tẹ padà lọ òun lẹ lọ yanjú Mohbad. Wùnmí àṣírí yẹn máa wà lọ́wọ́ ẹ̀, ó máa wà lọ́wọ́ bàbá Liam, ó máa wà lọ́wọ́ ọba Kàtẹ́. Àṣírí yẹn wà lọ́wọ́ gbogbo yín, ẹ mọ bó ṣe ń lọ. Òun lẹ ṣe da àwọn eruku síta pé kọ́ máa attack bàbá Mohbad. Wọ́n lè ṣe attack bàbá Mohbad, attack justice. Ẹ fẹ́ kí justice prevail, ẹ fẹ́ kí àṣírí tú. Kí lẹ wá sáré kìtìkìtì katakata fún lórí ọ̀rọ̀ DNA? Ṣebí ẹ ṣáà ti sa gbogbo agbára yín, ẹ ti bà autopsy gọ́ọ̀mẹ̀ntì ẹ bàjẹ́, ẹ bà autopsy private ẹ mú ẹ bàjẹ́ dé level kan. Ọlọ́run ló ní kẹ́ má rí bàjẹ́ tán. Torí pé ká ní pé ẹ bà autopsy private jẹ́, báwo ni ọrùn Mohbad ṣe kán tí kíní autopsy ò reveal ẹ̀? Ẹsẹ̀ Mohbad tó kán wáyé tí autopsy ò reveal ẹ̀. Àdẹ̀tí sọ̀rọ̀ tẹ́ stabbing tẹ́ sọ pé wọ́n fi ọ̀bẹ májíkà jẹ̀gún wáyé tí autopsy ò ṣe reveal ẹ̀. So ibi tẹ́ bà autopsy jẹ́ dé nìyẹn o. But thank God autopsy direct wa pé there is another nurse. Kí ni another nurse yẹn? Kí ló ń treat lára Mohbad nígbà tó sọ pé Mohbad is okay, Mohbad is alright, there is nothing wrong with Mohbad, there is kinní kan, Mohbad is kinní kan. But last there is a nurse tó sùn mọ́jú sínú ilé ẹ̀ according to nǹkan tó sọ Wùnmí. There is another nurse again. Date and time tí Mohbad kú autopsy ò reveal ẹ o. So many things. Torí pé kí ni ẹ ṣe cover up, iṣẹ́ ibi tẹ ṣe dé level yẹn nìyẹn. Ẹ wá wò pé DNA yìí òun ló máa padà ṣí yín ní gbogbo ìdí àti ìwọ Wùnmí àti bàbá Liam. Ẹ wá sáré kìtìkìtì, ẹ ń sáré katakata, ẹ ń sáré láti da gbogbo ojú ọ̀rọ̀ yẹn kẹ́ dábòlẹ̀. Ẹ wá sanwó fún àwọn ibi tẹ pẹ̀ka sí, àwọn ẹ̀ka yín náà. Wọ́n wá sanwó fún àwọn ọmọ eruku, àwọn ọmọ ìrankíran, àwọn ọmọ tí wọ́n lókun nídìí, tó jẹ́ pé abẹ́rẹ́ wọn ti sọnù, àwọn ọmọ tó jẹ́ pé àtọ̀húnrìn wá, àwọn ọmọ tó jẹ́ pé arébi pa. Ẹ wá sanwó fún wọn, ẹ wá fún wọn ní urgent 2k 5k. Eléyìí tó bá gbàjò gba 50k. Wọ́n bẹ̀rẹ̀ sí ṣorí burúkú lórí social media, wọ́n attack justice, wọ́n ní wọ́n attack Joseph Aloba. Ẹ̀ṣẹ̀ wọn ní Joseph Aloba ṣẹ̀wọ̀n, kò sẹ́ṣẹ̀ tó ṣẹ̀wọ̀n, kò ṣẹ̀wọ̀n. But ẹ wò pé kinní kan olórí burúkú tó pe rẹ̀ ní olórí ẹrú. Kinní kan tẹ́ bá ní ẹ fẹ́ bàjẹ́, àwọn máa bá yín bàjẹ́ kanlẹ̀. Tẹ́ bá ní a fẹ́ túnṣe, a máa bá yín túnṣe kanlẹ̀. Ta ló sọ pé ó bàjẹ́? Ọ̀dọ̀ tiẹ̀ ló bàjẹ́. Àwa náà dẹ̀ ti mọ̀ pé ò sí ní justice. Bàbá Liam ló ń ṣiṣẹ́ fún náà. Anybody tó bá ti attack bàbá Mohbad, bàbá Liam ló ń ṣiṣẹ́ fún náà. Bàbá Liam ló wà fún náà. Bàbá Liam ló ń protect náà àti Wùnmí. Àwọn tẹ́ ń ṣiṣẹ́ fún nìyẹn náà. Tí tẹ́ bá ti protect, tẹ́ bá ti attack bàbá yẹn tí ò ṣẹ̀yìn, attack justice nìyẹn. Ẹ dẹ̀ ń ṣiṣẹ́ fún àwọn tó jẹ́ pé wọ́n lọ́wọ́ sí ikú Mohbad nìyẹn. Either one way or the other. Àtẹni tó pa gangan, ẹ ń protect wọn, ẹ ń support wọn nìyẹn. So you are all anti-justice. Kò sí nǹkan tẹ́ lè fi wẹ̀ mọ́, kò sí nǹkan tẹ́ lè ṣe sí. Ṣé ti gbọ́? Ẹ jẹ́ kó máa pọ̀ létí yín. So reason tá fi ń sọ fún yín nìyẹn pé tá a bá gba justice yìí, a lè kà ẹ́ mọ́ ẹni tó mu tó jà fún justice. You are one of the anti-justice. You are one of the person that want to scatter everything. But Ọlọ́run ò wá fún yín ṣe. Gbogbo yín tẹ̀dẹ̀ kóra yín jọ tẹ̀ wò pé ẹ fẹ́ bà justice jẹ́ with every means pé ẹ fẹ́ bà justice jẹ́. Níbo lẹ fẹ́ fojú sí nígbà tí a bá wá gba justice tán? Ẹ rí i pé tìyín wá ti wá ta. Ẹ máa kàrà yín mọ́ pé tó bá jẹ́ pé àtàkì bàbá Mohbad dáadáa ń gbà yẹn, ó láìdí ká má gba justice náà. Irọ́ tẹ́ tún máa gbé wá nìyẹn nígbà tó bá yá. Pé ká ní pé àtàkì bàbá Mohbad yẹn dáadáa, ká mú ká drag ẹ̀ ní justice yìí ànígbà torí pé ó ti fẹ́ lọ ṣe kinní kan, bẹ́ẹ̀ ṣe tún máa change ẹnu yín nìyẹn. But yín ti bá yín ti yè. A ti mọ gbogbo static tẹ̀ ń lò. Gbogbo yín ti bá yín. Torí pé kí ni Ọlọ́run ò ní fún yín ṣe, ẹ fẹ́ ká gba justice yẹn ni. Ẹ fẹ́ kẹ́ni tó pa Mohbad, ẹ fẹ́ kó lọ scot free. Lẹ ṣe ń gbóríṣiríṣi script wá. Orí platform ẹ̀ náà ti gbé kinní wá pé EFCC fẹ́ gbé bàbá o, wọ́n ti ṣe kinní kan o, wọ́n ti ṣe kinní kan o. Ó máa bọ́ sí jótó òjò ní olórí ẹrú pé EFCC fẹ́ gbé bàbá ẹ̀. Ó máa bọ́ sí jótó òjò ní tóun tó gbó nílùú tó gbó ní jótó bẹ̀ sí ní jóni. Ókè ó tún yá ẹ tí wọ́n tún sọ pé bàbá ṣe kinní kan o, autopsy tó ń ṣe o, wọn ò sanwó ẹ o, wọn ò ṣe kinní kan o.
ìgbà tó ti padà gbọ́ pé wọ́n sanwó ẹ̀ máa padà lọ sọ pé kẹ́ advocate pé wọ́n sanwó autopsy. èyí ti bá yín ẹ̀yin tẹ̀dẹ̀ ń jà fún justice nìyẹn ẹ̀yin àtàkì justice ẹ̀ ní ẹ̀ ń jà fún justice kò lè da fún yín mọ́ kò lè bẹ́ ṣú ẹ́ fún yín mọ́ justice yẹn ò dẹ̀ lè bàjẹ́ justice yẹn á dẹ̀ máa gbà Tenny ó máa kẹ́kù ni ìwọ jáwé jura Tenny ti kà torí ìkà ló Tenny tì ó Tenny ti kọ rere rí ìkà ló Tenny tì ìrísí tó fi jẹ́ pé orúkọ ẹ̀ Tenny ọmọ olófo Tenny ti kà Tenny ti ibi Tenny ti ìbàjẹ́ ìbànújẹ́ ló Tenny tì ó Tenny ti nǹkan rere so ó láyọ̀ ó láyọ̀ lórí ọmọ ó láyọ̀ lórí ọkọ ó láyọ̀ lórí ayé rẹ̀ gan torí pé ó lọ́mọ ológo bíi Mohbad wáyé tó fi ní màmá jẹ́lọ́sì bàbá Mohbad tó bímọ ológo oní wọn kọ ọmọ lọ́wọ́ ìwọ wá fi ń ṣẹlẹ́yà ìwọ wá wò pé òun fi ń ṣẹlẹ́yà ẹlẹ́yà tara ẹ ló ń ṣe ó fẹ́ dàbí ẹni tí ò bímọ tó lọ́ mu tó ń fi àgàn tó fi ń ṣe yẹ̀yẹ́ ṣé ọmọ ogún ọmọ ṣótó Ọlọ́run lù pa lọ́jọ́ kan ni ànírógun kú ọmọ ìwọ wá ń fi ọmọ tó kú tó ṣaláìsí lọ́wọ́ bàbá ẹ̀ tó ń pa nífọ̀n náà fọṣọ ó wá fi ń yọ bàbá tó bí lọ́mọ ó ní wọ́n pọ ọmọ lọ́wọ́ ó ní òun lọ́mọ ẹ̀ ṣe ṣọ́kú dànù tó mo gbọ́ nínú statement ẹ̀ ó ní reason tọ́mọ ẹ̀ ṣe ṣọ́kú dànù nìyẹn so you are happy you are one of the anti-justice tẹ máa ń sọ pé ó kú náà nìyẹn wọ́n pa náà nìyẹn ó dẹ̀ ní o fẹ́ jèrè títì ẹ̀ náà ó dẹ̀ ní ìwọ náà gan pé o fẹ́ ṣàbíyamọ dọjọ́ alẹ́ àtúbọ̀tán ẹ kò lè da Tenny gbogbo eléyìí tó ń ṣe wọ́nranwọ̀nran tó ń ṣe yìí ẹni tó bá ní ẹ̀mí ìlara bí títì ẹ̀ yìí àtúbọ̀tán wọn ò ń da ìlara ló ń ṣe ẹ́ bí ìlara ṣe là títí tó kẹ̀yìn sí àwọn tó jẹ́ pé wọ́n respect ẹ̀ tó ń gbé gẹ̀gẹ̀gẹ̀gẹ̀ tó sọ wọ́n di ẹni bí tó paint wọn black blue tó paint wọn ní different names pé kinní kan òbí àwọn yọ̀ọ̀kì bọ́n ṣe ṣe ẹ̀gbọ́n mi tí kinní gan wọ́n máa fẹ́ sọ̀rọ̀ kí náà ti pè mú yìí wá ibẹ̀ yẹn ló máa lọ pé òun ló lórí ebi kan tóun fẹ́ lọ bá ètò ẹ̀ ó ti wá pàtàkì ara ẹ̀ ó ti wá wò pé èèyàn gidi ni ẹ́ meanwhile ó gbé kan wọ́n nà ẹni pé ókè ó pé àgbàlagbà ni ẹ́ o kíní kan àgbà wo lè dẹ̀ ní ẹ́ àgbà òṣì Ọlọ́run ní jẹ́ kéèyàn di àgbà òṣì àgbàrá dáadáa bí ti ẹ̀yẹn torí àgbà òṣì àgbàrá dáadáa àgbà tí ò tó lé ní ẹ́ ká ní pé o jẹ́yàn gidi tó jẹ́ pé responsible man ni ẹ́ ká ní pé responsible man ni ẹ́ ó yẹ kó ti resign nínú blogging kó ti máa tó ilé ayé ẹ̀ kó ti máa ro ilé ayé ẹ̀ bí ilé ayé ẹ̀ ṣe máa da o ò níṣẹ́ lọ́wọ́ náà agbe ló fi blogging ẹ̀ ló fi ń ṣe lórí social media anywhere belle face òun ló fi blogging ẹ̀ ṣe bí ò jẹ́ bẹ́ẹ̀ as a grown up man tó ti ní ọmọ tó ti níyàwó odidi baálé ilé tó bá máa ṣí kinní light bí eléyìí tó tan ring light wàá sọ̀rọ̀ bí society ṣe máa wà okay o ò ní involve ẹ nínú fracas ni ẹ ò ní involve ara ẹ lórí pé àti bà tèèyàn jẹ́ o ò ní involve ara ẹ àti mu àti ṣe tọmọ ẹnìkejì níkà no o ò ní sọ̀rọ̀ èèyàn láì dáa wàá sọ nǹkan tó jẹ́ pé ó máa mú àǹfààní wá fún orílẹ̀-èdè ẹ nǹkan tí wàá máa ṣe lórí prógráàmù ẹ yẹn kò ń ṣe rádaràda rédèrèdè yàmàyàmà tó ń ṣe yẹn even gan wàá ṣe dé stage kan gan onídìí àti stop gan at this stage gan ó yẹ kó ti mú kò yẹ kó onídìí àti máa dá sí ọ̀rọ̀ orí social media mọ́ gan torí pé kí ni baálé ilé ni ẹ́ àgbàlagbà ni ẹ́ ọkùnrin ni ẹ́ oṣobìnrin obìnrin ló lè máa ṣe gbogbo kinní yẹn pé òkè ó fi wipe time away but ìwọ ńkọ́ ó ní nǹkan tó fi time ẹ ṣe ni láti ó ní nǹkan tó fi time ẹ ṣe ni ṣé wọ́n ní kó máa fi life ẹ kó wá máa fi ṣe pé kó wá máa gba ègún àtìpè lọ fún àwọn mọ̀lẹ́bí ẹ nílé ni kó wá máa fi ayé àwọn ọmọ ẹ kó máa fi ta káìtì kiri ni lórí òkú ọmọ ọlọ́mọ lórí pé ó fẹ́ bà tèèyàn jẹ́ lórí pé ó fẹ́ máa sọ ayé àwọn èèyàn ó fẹ́ máa sọ wọ́n lókò pa ó dẹ̀rù àtúbọ̀tán tiẹ̀ ó ru ọjọ́ ọ̀la tiẹ̀ láti ẹ̀san ń bọ̀ fún ẹ o gbogbo yín pátá tẹ̀tẹ̀ ní tìkà nínú lórí justice ọmọ ọlọ́mọ ẹ̀san ń bọ̀ lórí yín lọ́yọ̀ kọ̀ọ̀kan
ẹ̀tọ́ dẹ̀ máa ké àdàbí tẹ̀ bá ti gba owó wọ́n wí ọ̀dẹ̀ ọ̀dà pé kẹ́ máa àtáàkì bàbá yẹn lókù. Ẹ máa lè ṣèbúra pé tẹ́ bá ti gba owó tó bá ti jẹ́ pé wọ́n fún yín lówó pé kẹ́ máa búbu Joseph Aloba. Ẹ máa lè sọ ẹ lè sọ yẹn náà pé àdàbí o tó bá ti jẹ́ pé ẹ gbowó o pé kẹ́ máa bú Joseph Aloba òkè ògún kó fi ẹ̀jẹ̀ yín wẹ̀ ẹ lè mú ẹ lè ṣèbúra ẹ̀ náà but ẹ lè ṣèbú ẹ lè ṣe pé tó bá ti jẹ́ pé ẹ wá justice o ṣé justice lẹ́wà yẹn ẹ ń wá justice fún Wùmí àti bàbá Liam nǹkan tẹ́ ẹ̀ ń ṣe nìyẹn Ọlọ́run máa san yín lẹ́san ẹ̀yin lẹ máa ní bàbá Mohbad ń wá selective justice. Báwo ni in what way ni bàbá Mohbad fi wá selective justice? Tí bàbá Mohbad bá wá selective justice ṣé a máa sọ̀rọ̀ nípa pé kíní petition ni, ṣé a máa sọ̀rọ̀ nípa DNA ni, ṣé a máa sọ̀rọ̀ nípa pé àwọn tó wà gbogbo 15 people tó wà nílé ẹni? Tí bàbá Mohbad bá wá selective justice irú Spendi àti prime boy Spendi àti nurse tó fẹ́ gbé lọ sí pé kíní kan prosecution ṣebí àwọn yẹn ṣe bàbá náà ti máa wò pé okay well selective justice làwọn náà wá why tí bàbá ṣe wá take action ẹ̀yin action wo lẹ take orí social media lẹ ti ṣe wèrè kẹ máa parí bàbá Mohbad ẹyà ìdájọ Joseph Aloba jọsí o ikú jòsí gbogbo yín máa kú gbogbo yín pátá tí jòsí fún ní headache yẹn tí jòsí fún yín ní prayer ibùkún àwọn tó pa Mohbad gan ọkàn wọn balẹ̀ ju ẹ̀yin tẹ́ mú tẹ́ ẹ̀ drag bàbá Mohbad lọ torí owó tẹ́ gbà torí pé ẹ gbúdọ̀ ṣiṣẹ́ owó yín ni so ọkàn àwọn tó pa Mohbad gan ó balẹ̀ ju ẹ̀yin tẹ́ ẹ jà fún àwọn tó pa Mohbad lọ torí ẹ̀yin lẹ ń jà fún àwọn tó pa Mohbad ẹ̀yin lẹ ń protect àwọn tó pa Mohbad ẹ lè call out àwọn tó wà nílé yẹn mọ́ ẹ lè call out pé kẹ́ sọ̀rọ̀ nípa petition ọba mọ́ torí pé ó kàn mọ́ competition kò kóṣù mẹ́ta ó kú ó dẹ̀ kọ́ síbẹ̀ pé wọ́n sọ pé next time tó bá máa rí nǹkan máa pa ọ́ ni o ta ló mà bí alẹ́ ọjọ́ tó ń mu tó pa náà ta ló mọ̀ bí ọjọ́ tó ń pa náà pé òun ni next time tó ń rí náà ta ló mọ̀ ẹ̀yin wèrè ẹ̀dẹ̀ máa wá bàbá Mohbad ò ní lọ́ọ̀yà ṣé Mohbad ló fẹ́ lọ háyà lọ́ọ̀yà fúnra ẹ̀ ni àbí ẹ̀yin wèrè tó yẹ pé ẹ ti gbàbọ̀dé yẹ̀ ilẹ̀ fẹ́ lọ háyà lọ́ọ̀yà pé kó lọ jà fún Mohbad kà á kúlù fún yín sẹ̀ ṣé ẹ̀yin lẹ fẹ́ gba lọ́ọ̀yà pé ó yá lọ fight fún Mohbad ẹ̀yin kọ́ torí pé ẹ má padà gbàbọ̀dé fún lọ́ọ̀yà náà níbi tí ènìyàn ṣòro tó tẹmútẹ́ fàbọ̀dé tẹmútẹ́ gbàbọ̀dé fún tó jẹ́ pọ́fẹ́sọ̀ wá sí ṣáláńgá àìròtẹ́lẹ̀ gbogbo yẹn wá ṣorí burúkú ẹ̀ ń ṣòṣì kiri wèrè ní gbogbo yín o wèrè thank you ẹ ṣé mà ẹ yẹ ká lómi sọ̀rọ̀. ẹ káàárọ̀ sí Mr. Arise mọ́mí mọ́lẹ̀ ẹ ṣé gan ma thank you very much ma. ẹ káàárọ̀ ok. ẹ káàárọ̀ sà. ṣé kí n sọ̀rọ̀ ni mà. ṣé mo lè sọ̀rọ̀. ẹ sọ̀rọ̀ sà. ok mọ́mí lérí olúwa mo kí everybody mọ́mí ọmọ ẹ̀dó mọ́mí bọ̀sánbọ́lá àjíkẹ́ bèbí host wa mo kí yín o. mo fẹ́ gbé láti ibi ẹmẹ́sọ̀ ìbúra tọ́búra mi ti àtijọ́ yẹn mi ìbéèrè ta ló mú àìdíà ìbúra wá and then irú ìbúra wo náà ní kọ́ búra because ìbúra tó ṣe ń jọ yẹn gbogbo wọn kàn á ti fíìmù ni ìgbà tí mo notice pé wọ́n á ti fíìmù nígbà táìmù tí Wùmí wọlé láti wọlé sí pláfọ́ọ̀mù olórí ẹrú tí Fàbónì wa kọ ní comment section pé Mr. Yomi ẹ̀yin náà búra lẹ́yìn Yomi wọlé lọ ó lọ mú ọ̀bẹ tó fi ń hú ọsàn àbí tó fi ń gé àlùbọ́sà jáde ó lóun ti gbé ògùn jáde kí Yomi tó búra báyìí ṣe ni ọmọ bàbá afọ́jú yẹn astaflami fi yọ wọn o Ọlọ́run fọ̀run kẹ́ bàbá rẹ̀ torí bàbá rẹ̀ ò mọ ọdún ní ó lè jáwọn náà fẹ́ láti tọ́ pé wọn kì í rí àgbàlagbà fín tó fi ń ṣépèlé bàbá tó ń pe jòsí so ìyẹn ò ní pé kí n máa sọ̀rọ̀ sí bàbá ẹ̀ Débì kí Yomi tó búra òun ló rán Yomi létí pé Mr. Yomi ẹ má gbàgbé o ìbúra tó ní kẹ́ búkè ṣe tàwọn owó táwọn èèyàn dá fún yín o ìbúra pé tẹ́ bá gbowó lẹ́yìn àbí ẹ gbowó lẹ́yìn ókè ẹni ẹ fẹ́ búra tí àwọn bá mọ̀ pé owó mọ kí ló tẹ̀ ń kọ pé má fi lè búra ilé ní kò fi búra Yomi fẹ́ búra ìwọ tẹ Débì wọn sọ fún Yomi pé ẹ má búra pẹ̀lú owó táwọn èèyàn dá fún yín ó ṣe ní kí Yomi ò ṣe ní kí Mr. Yomi ẹ búra kó tiẹ̀ ló dán everybody lójú ẹ sọ pé gbogbo owó tẹ̀
nǹkan tẹ́lẹ̀ fẹ́ fi ṣe kọ́lẹ̀ fi ṣe kó rí báyìí fàtìràndìràn yín kí ló ti dẹ́bí wọn á ń sọ fún pé ìyẹn kọ́ ló kó má búra lọ síbẹ̀ ẹ̀ sẹ́rí alábòsí tí ibi táwọn ọlọ́gbọ́n bá jókòó sí tí àwọn kan bá wà lẹ́gbẹ̀ẹ́ kan tó jí òmùgọ̀ tó tún wá já alábòsí kó tó ṣe àbòsí yẹn ọlọ́gbọ́n ti rí àdẹ́mọ̀ ń sọ fún everybody láti ìjọ ìṣẹ̀ ẹ lọ wò látòkè délẹ̀ from the beginning tá a bẹ̀rẹ̀ justice for Mohbad yìí gbogbo àwọn tó ń bá bàbá yìí ṣọ̀tẹ̀ kò sí ìtò níláárí tó nílọsíwájú sínú ayé wọn wọ́n ní fàsẹ́yìn ni gbogbo wọn tó wà ní orúkọ tó bá ń pera wọn ó wù wọ́n kàn jẹ́ orúkọ yẹn bọ ìdàkejì rẹ̀ náà ń jẹ́ ẹ jẹ́ fún ilé sanfọ àwọn mẹ́ta kan sìn àrífà sárífà gangan tí ń pè rẹ̀ lárífà sórífà ọmọ Yorùbá tàtà tó bá mọ̀ tún mọ̀ Ifá ẹni tó bá rí fá lóòótọ́ ṣiṣẹ́ onímọ̀ bá bó ṣe ń bá rí fá yẹn láti ń pè rẹ̀ sí ní solution sórí solution sí gbèsè ayé rẹ̀ Tenny látìgbà tí mo ti mọ Tenny ò ní dùnú látàárọ̀ dálẹ́ rí mi fi yọ wàláhì tàláì there was a time tí Tenny consider kún fẹ́ parẹ́ nígbà tá a bẹ̀rẹ̀ nínú justice for Mohbad yìí náà làwọn àgbà yẹn táwọn èèyàn ń sáré pera wọn káàkiri ẹ lọ pé fámìlì ẹ o kọ́ máa pé o kó má ṣe kankan fún rẹ o ìwọ yẹn wàá jáde wàá máa ṣépèlé bàbá Mohbad ó tiẹ̀ mo tún àná mo kọjá nílá mo kàn gbà tí mò ń sọ mo kàn rí mo kọjá ní platform ẹ ló sọ pé òun ní fọ́mátì 10 tó ń sanwó fún tó ń bò ń sọ bàbá Mohbad ìwọ ọgọ́rùú jẹun tí wàá máa sanwó fún èèyàn 10 kó máa bẹ sọ bàbá Mohbad ní ṣọ́ọ̀bù ìyàwó bàbá Mohbad kan òun gba ẹnìkan àyà 2 ló wà bẹ́ẹ̀ ó sàn ká gbogbo rọ́bìṣì bó wò pé àwọn òpònú kan náà dẹ̀ máa bìlífì lé kò sí anybody ibi tẹ́ ti máa mọ̀ pé Ọlọ́run gbà fún bàbá yìí lórí èmi sì ń sọ Dọ̀túnlá mẹ́wàá bàbá Mohbad kò sí ẹni tí wọ̀kan lè gbé wá lónìí ẹjọ́ ta ló wọlé fún ìjọba kò sí kan tí wọ̀kan lè gbé wá lónìí tí wàá ní bàbá yìí sí tó o bá ti ní fídíò evidence kó gbé wá ní ìlẹ̀gbẹ́ gbọ́ láéláé tó bá tún wá ló ṣé kò sáà sí ọwọ́ rẹ̀ pé òun ló pa bẹ́ẹ̀ ṣe ń sọ lójọ́ ẹ̀ lábúrò àjọjọ́ ẹ̀ẹ́dì kan sọ pé òun ló pọ̀ mẹ́ ẹ̀ẹ́dẹ̀ rí sọ pé ìgbà tó pọ̀ mẹ́ tán wọ́n pè wọ́n ṣe mítìn wọ́n jóye pé bàbá àwa la pọ̀ mẹ́ bá dẹ̀ ṣe pálílé because ẹni kó wá sòdodo fún yín kó wá sọ kíní kan fún yín kí lẹ fẹ́ kó sọ kó wá sòdodo kó fi nílẹ̀ àrẹ àbíwò. wéré ní gbogbo àwọn kinní yẹn kàn kóra wọn jọ sójú kan ni kò sí àwọn tán láyọ̀ ni àwọn tán rí dùnú tó máa ń wá tó ti máa máyọ̀ jáde náà. ìtarí ṣe. má. mo fi owó àtọmọdé lẹ́nu ṣe rí àwọn tó ń pe call bàbá out pé kó wá sọ ikú tó pọ̀ ọmọ ẹ̀ ó mọ ikú tó pọ̀ ọmọ yẹn wọ́n iṣẹ́ tí wọ́n rán wọn ni ò bàbá Liam ló rán wọn níṣẹ́ yẹn pé kó máa call ẹ̀ out in that way so that bóyá wọ́n máa lè trigger bàbá kó wá sọ pé Julio lágbájá báyìí ó fún mi ní evidence kan ó fún mi ní kinní kan pé báyìí ló ṣe ṣẹlẹ̀ kó wá lè la bàbá Mohbad lẹ́wọ̀n wọ́n máa rọ́ bàbá Mohbad lẹ́wọ̀n ní àwọn yẹn. nǹkan tó fẹ́ náà nìyẹn bàbá ń bàbá Ọlọ́run sì ń tì lẹ́yìn Ọlọ́run dúró tì í èmi mo máa ń sọ Dọ̀túnlá mẹ́wàá anything tẹ́ bá fẹ́ gbọ́ wa ẹni ká fi búra pé bàbá yìí tẹ̀ ń support kí lórí tó fi ń support ẹ̀ àwọn èmi mo mọ̀ pé Ọlọ́run wà mo dẹ̀ nígbàgbọ́ náà Ọlọ́ọ̀dẹ̀ ló rán mi pé bàbá ẹni tó ń tẹ̀lé iṣẹ́ ibẹ̀ gángan lọ́nà Ọlọ́run mo dẹ̀ sì ń dúpẹ́ Dọ̀túnlá mẹ́wàá Ọlọ́run sì mí lọ́nà because láti jọ́ ìta àti ṣe Wùmí tó pa Mohbad a lot of àṣírí ló ti tú lẹ́nu ìgbà tá a bẹ̀rẹ̀ justice for Mohbad yìí àṣírí bàbá Mohbad tó bá tú nípa ikú Mohbad àbí nǹkan tó aburú tó ṣe fún gbà tó fi wà láyé ẹ mú jáde kò sí tó lè mú jáde nù yín ẹ kàn wá máa sọ kátàkátà káàkiri ẹ fẹ́ bá bàbá jà ẹ wá ń wẹ́ àjẹgbodò oníkàlùkì wá ń wẹ́ ní kúnra ẹ wá ń wẹ́ ní kúnra ayé yín wá ríra dáadáa àrífà tó pe rẹ̀ lárífà
live video oúnjẹ ta mórí tó ń kéwù mi ṣé àfa ó ti tó dàfà nísinsìnyí bí fà ló lórí tẹ́lẹ̀ ó tó rí fámọ́ ni owó ni kókó náà ń fẹnu ẹ̀ wárọ̀ fún jọ yẹ gbogbo àwọn ọ̀pọ̀lọ́ tí ò tó kankan wá ń ṣẹ́ gírì síra wọn lára. kò sí nǹkankan mo fi ọlọ́ọ̀ba tó dá mi mo fi ẹ̀sìn tí mo nígbàgbọ́ lórí ẹ̀ mo fi búra kò sí nǹkankan tẹ́lẹ̀ gbé wá lórí bàbá yìí pé bàbá yìí ṣiṣẹ́ tí ò bá ti sí evidence tẹ́ ẹ gbé wá pé ìgbà tó pọ̀ mẹ́ tán wọ́n pè wọ́n dẹ̀ sọ pé nǹkan tá a fi pọ̀ mẹ́ lélẹ́yìí bàbá evidence wọ́n dẹ̀ fún bàbá pé àmọ́ kò gbọ́ ọmọ síta tí ò bá ti lẹ́nìtìn lẹ́yìn yìí hùn kò sí anything tẹ́lẹ̀ sọ láyé tó máa mímí èmi o tó máa mú mi para lẹ́yìn bàbá yẹn torí pé kí ni ọlọ́run ló sọ fún mi pé ẹni tó gbọ́dọ̀ tẹ̀lé lílé tó o bá fẹ́ kí àtìbọ̀tán rẹ bàjẹ́ tó o bá fẹ́ kí àtìbọ̀tán rẹ dàrú àtijọ́ tá a dẹ̀ ti ń sọ èmi ń sọ gẹ́gẹ́ bí ẹnìkan kò sí ẹ̀dá tí ò kí ń ládàáwò kò sí ẹ̀dá tí ò ní rí ìwọ tó bá ìjọ yẹn ibi tẹ́ ti máa mọ̀ pé pláfọ́ọ̀mù àwọn làtí ti di pláfọ́ọ̀mù ẹranko àwọn ẹranko náà kóra jọ síbẹ̀ wọ́n á sọ ìkan bóyá Débì àti Yomi wọ́n ń díràgẹ̀ mọ́ra lẹ́nu pé ọlọ́run ti pọ́nìsì Gòrẹ́sì ọlọ́run ti fi ásídẹ́ǹtì yẹn pọ́nìsì ẹ̀ mo wá ronú lọ mo ní pé ká ní táìmù àwọn ànábì lọ́lọ́run dá ẹ̀yà wa yìí ni nǹkan tó ṣẹlẹ̀ sí ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam àwọn ayé ò fi yọ wọ́n ní ọlọ́run wọ́n ní wọ́n ń ṣèkà lẹ́yìn ó ń ṣàbúrú lẹ́yìn lọ́ọ̀ sì ṣe gbogbo kan tó ṣe fún wọn. kéèyàn bí àwọn ọmọ kó jẹ́ pé ní gbogbo àwọn ọmọ tó wá bí ẹyọ kan ṣoṣo ní òkú sójú ẹ̀ só wá mìn ní pé ẹnìyẹn ò sí lọ́run tó ni. àmọ́ tí ẹ̀dá bá ń ronú tọ́lọ́run bá fún ọlọ́pọlọ ní bó ṣe ń ro tó bá fún ẹ̀dá tó mọ bó ṣe ń ronú tí ẹni àdánwò bá ṣẹlẹ̀ sẹ́dá yóò mọ̀ pé àtọ̀dọ̀ lọ́ọ̀ lélẹ́yìí wa ló ti wá kò ní kankan sí i pẹ̀lú nǹkan tá à ń bá lọ yìí níbi tí wọ́n ya wèrè dé a jẹ́ pé tí ó bá jẹ́ ọ̀tá wọn ní disturbing TikTok àti woman tó kú yẹn wọ́n tún máa fi kú yẹn yọ̀ wọ́n pé rí ìgbà táwọn ń pè wọ́n tí wọ́n dáhùn táwọn ní kí wọ́n máa bú bàbá tí wọ́n dáhùn Ọlọ́run ti bá wọn pa wọ́n bí ẹranko sì máa ń ronú gẹ́gẹ́ nìyẹn anything tẹ́tà bá dẹ̀ sí láyé ìṣe wàláhì tàlẹ́ àtàyé àwọn ọmọ nǹkan máa ń jẹ́ òun lè má sọ̀rọ̀ àtàyé ni ẹ̀dọ́ ti máa jèrè ẹsẹ̀ rẹ̀ òun ló ń ṣẹlẹ̀ sáwọn Tẹ́ni ẹ lè máa rí àwọn Tẹ́ni ká máa rẹ́rìn ta kò sẹ́ni ọ̀dọ́ náà ní kálukú ó ní challenges tó ń face ẹ lè máa rí àwọn Tẹ́ni kó máa rẹ́rìn kó máa pariwo òun ta nǹkan tó ń face ilé ayé rẹ̀ báyẹn ẹ̀dá kankan tó bá jẹ́ kò sí ẹ̀dá kankan tó tọrọ ẹ̀ fún rẹ̀ because ní gbogbo ẹnu mo fi sọ Tẹ́ni ò rí dùnú àtàrọ̀ dalẹ́ rí ó kàn ń pè rẹ̀ lọ́mọ ológo ni kò sí ògo kankan láyé Tẹ́ni. wọ́n tó wá ti mọ̀ pé Ọlọ́run ti fẹ́ ní ìlànà tó máa tẹ̀lé. Papariano ti ń fi style kù ní justice for Mohbad díẹ̀díẹ̀ òun ti ń lọ ayé tiẹ̀ òun ti wà pé kò sí kankan náà ayé tó mọ́. so gbogbo àwọn yẹn lónìí lọ́la lọ́túnla títí ayérayé tá a fi máa rí justice for Mohbad èmi tó bá kú sátà láìsí pé mo rí ẹ̀rí pé bàbá yìí ló pọ̀ mẹ́ tí mo fẹ́ fi padà abẹ́nìkan fẹ́ yí mi lọ́kàn padà Ọlọ́run mò ń fi àkókò ìsọkọ́lọ́ mú mi lọ́dọ̀ tí máa fẹ́ tó bá mú àkọ́lọ́ mu torí bàbá yìí kò síbi tí ì lè sọ kò mọ̀ kankan pa kó ọmọ ẹ̀ wọ́n pa ọmọ ẹ̀ ní ìjọba Èkó wa tó ń fi òkú ọmọ rẹ̀ dà láàmú ẹ̀yin olórí burúkú tẹ̀ mọ̀ kan tó ṣẹlẹ̀ tẹ̀ mọ̀ pé ikú Mohbad yìí òun ló tó bá fẹ́ wá nǹkan tó pa Mohbad òun ló easy jù láyé a lot of people ti kú tó yẹ pé wọ́n ti ẹ̀ ní ọlọ́pàá Nigeria police ò ní traces kankan tó lè fi trace
ìkan tó pa ẹni yẹn wọ́n dẹ̀ tún máa padà mọ́ àwọn tó pa ṣùgbọ́n Mohbad tó kú sínú ilé ẹni tí ó rẹ̀ tí ò sí kankan tó ṣe ó lọ patí òun àti ìyàwó jà kí ilẹ̀ ẹjọ́ kejì tó mọ́ ó dẹ̀ ti kú even though wọ́n parọ́ pé ìjọ́ kẹta ló kú ìjọ́ tó kú yẹn láàrin ọ̀sẹ̀ tí Nigeria police bá bẹ ṣiṣẹ́ wọn tó fẹ́ mọ nǹkan tó pa Mohbad máa ṣe bọ́lá pé wọ́n ti gba command látòkè wọ́n ti sọ fún wọn pé ẹ gbọ́dọ̀ ṣe iṣẹ́ yìí o ẹ kàn máa tàn wọ́n pẹ̀ ń ṣe ni nǹkan tó ṣe ní táìmù ẹ̀ ń ṣàṣìyẹn náà fẹ́ ṣe òun náà fẹ́ fi wọn mọ̀ pé kòrónà tán àwọn lọ òkun ẹ̀ gan ó máa rí bó ṣe rí yẹn tí wọ́n ní pé káwọn kàn ṣe díẹ̀ báwo bá ti lọlẹ̀ àti kòrónà tẹ́rìtì gbogbo ẹ̀ máa lọ wọn mọ̀ pé Ọlọ́run ti gbé àwọn ẹ̀dá dìde pé ẹ lọ dòkó ẹ dúró tì wọ́n lọ́rùn justice ọmọ yìí sẹ ẹlẹ́dàá ọmọ yìí kò sùn justice ọmọ yìí àfi tí àwọn èèyàn bá rí iná gbọ́dọ̀ dákẹ́ ẹ wo bí èrò tó kú ní táìmù ẹ̀sà àti ṣe pọ̀ tó àwọn tó kú lẹ́bí náà àwọn tó kú ní aráàlú náà tó wà àmọ́ ariwo mélòó la pàǹgbà yẹn ibi tẹ́ ti máa mọ̀ pé ọ̀rọ̀ Mohbad ó ní nǹkan tí Ọlọ́run fẹ́ fi ṣe so ìwọ ẹ̀dá ni wàá wá ronú pé torí nǹkan méjì ló wà ń bẹ oríire wà ń bẹ orí ibú wà ń bẹ tàbá parí ẹ̀ ẹ̀dá ni wàá design lọ́wọ́ ara ẹ̀ pé justice for Mohbad yìí o tó bá parí sórí rẹ̀ oríire rẹ̀ mo fẹ́ ṣe ni àbórí ibú bẹ̀ àwa tá a fẹ́ sóríire rẹ̀ là ń jà fòdodo àti òtítọ́ àwọn tó fẹ́ sórí ibú ni wọ́n mọ òtítọ́ àtòdodo tí wọ́n dẹ̀ tún ń gbé ọ̀rọ̀ gbàgbọ́ míì àti ìgbà tá a ti mọ bàbá Mohbad sí bàbá Mohbad jọ dẹ̀dẹ̀rẹ̀ lójú yín sí bàbá Mohbad jọ ẹni tó ń gbàgbàkúgbà ẹ kàn ń wá gbogbo àtàmàtàmà òun ni ẹ fi ara yín ṣe ẹ̀sáǹpù sẹ̀ Lagata olórí burúkú tó lọ gbé ọ́díò jáde fi rẹ̀ ṣe ẹ̀sáǹpù ṣé o gbá bàbá Mohbad létí tí bàbá Mohbad fi yíwọ́ ẹsẹ̀ gbẹ̀ ṣé o tiẹ̀ o fèsì bàbá Mohbad o sọ̀rọ̀ sí lójú báyìí ìgbà tó rí bólórí bú ni ẹ tó ti notice bólórí bú ni ẹ ó yíwọ́ ẹsẹ̀ gbẹ̀ same thing pẹ̀lú Sakuma same thing pẹ̀lú Gosrat a lot of people like that wọn ná bàbá wọn gbá bàbá létí o tí bàbá ti rí pé olórí bú làwọn eléyìí wọn ẹsẹ̀ ń tẹ̀ ọ́ lè bá ṣe ẹ wá ní èèyàn kan ó gbá bàbá létí bàbá wa tún ní ẹni tó gbá mi létí o ọrùn rẹ̀ ni màá kú sí tó náà ló jẹ́ béèrè lọ́wọ́ Gúrẹ́sì ní pílátífọ̀mù yọgdad níjọ ẹ pé ràkúnmí odidi ràkúnmí tí Gúrẹ́sì jẹ tó fi ṣètùtù tó fi lè gbá bàbá létí tí bàbá sì ní pé ọ̀dọ̀ Gúrẹ́sì ló fẹ́ kú sí kódà kúkú fún mi láṣìírí ẹ̀ náà èmi náà fẹ́ jẹ́ mo fẹ́ lọ fi gbá ẹnìkan tó jẹ́ alágbára kan létí. ẹ̀dá bá ń ronú tẹ́dá bá ń sọ̀rọ̀ wọ́n gẹ́gẹ́ kọ́ tó sọ̀rọ̀ yẹn síta wá tó jókòó ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí ṣé ó ṣe gbọ́ létí tí máa gbé kalẹ̀ báwo ló ṣe máa rí létí àwọn èèyàn táwọn èèyàn bá gbọ́ tó bá lọ tún rò báwo náà ṣe máa react tó bá jáde. àrífà nísìn ọ ní àgàn lẹ́nìkan ẹnu ẹ̀rùn ọkọ ẹ̀ ló sọ fẹ́ ìwọ ẹ̀ náà ni wàá lọ́tún para lọ jáde tó tún bẹ̀bẹ̀ pé kẹ́nìyàn mọ̀ bínú. ibi tẹ́sí mọ̀ pé òun ò rí fáṣí sí ayé ti bá because experience tó ti ní níbi tọ́ba tọ́lọ́ba gbé mọ́tò wọ́n ṣe kinní kan tó fi lọ sẹ́wọ̀n gbà yẹn ó yẹ kí ẹ̀ ti kó ọlọ́gbọ́n bọ̀tẹ́dà bá wà and the major problem ṣe rí ìjọba àwọn ìjọba wa náà kó bá country déédéé level yìí o a máa ń celebrate àwọn nǹkan tí ò yẹ ká celebrate àkè ń béèrè lọ́wọ́ wọn ẹ̀yin obìnrin ní a lot of ẹ̀yin ìyá yìí ni pé ẹlòmíì tẹ́ bá dé láti ibi iṣẹ́ lẹ máa joy life ẹlòmíì tó bá fẹ́ máa lọ ibi iṣẹ́ máa ní ẹjọ́ mò ń lọ síbi iṣẹ́ ẹ bèè lọ́wọ́ arífà iṣẹ́ kí ló ń ṣe ẹ bèè lọ́wọ́ papariano iṣẹ́ kí ló ń ṣe a lot of them like that torí pé káwọn á lè fìdí ara wọn nǹkan bẹ́ẹ̀ ṣe tọ́rí ni pé káwọn kan máa bàyàn lórúkọ jẹ́ àbí káwọn máa sọ̀sọ́kúsọ sóòtọ́ máa ń sọ àwọn máa rí àwọn tó yẹ pé olórí burúkú kan náà ni wọ́n tọ́lọ̀ wọn ràn wọ́n lọ́wọ́ díẹ̀ wọ́n máa agbájá send me account number sí mi màá fẹ́ 10,000 màá fẹ́ 5,000
nǹkan táwọn àríwá fi ń jẹun nìyẹn. ẹ̀dá tó bá ń ṣiṣẹ́ tọ́lọ̀ ò tí gbé lówó sókè àwọn ọmọ nàìjíríà máa fi ń ṣe ẹ̀yẹ́ ni. bọ̀ ẹ̀dá tó bá ń sọ̀lẹ̀ tẹkàn rí pé ó ń dress up ó ń look nice ẹ máa mọ celebrate ẹ̀. ara àwọn nǹkan tó ń kó bá àwọn kọ́ńtì yìí nìyẹn. ẹ sì dí mọ́wọ́ àtàrífà ni àti gbogbo wọn ni gbogbo wọn máa pa àfẹnú wọn gbolẹ̀ but táìmù yẹn yóò ti late. ìmí gan tí justice bá parí tá a bá rí justice bọ̀bọ̀ ìtàn tí justice bá parí ẹ ní gbúrò mi mọ́nú ayé because rádaràda nípa àgbẹ̀yìn wọn kò í ṣèpè o wàláì kò kí ń ṣèpè ipasẹ̀ táwọn ń tọ̀ tiwọn ni wọn ò ru ọjọ́ ọ̀la ara wọn àti tàwọn ọmọ wọn ọjọ́ ọ̀la òní nǹkan tó fẹ́ jẹ tó máa fi sẹ́nu àti bọ́n ti máa gbé pàǹdà sọ́rùn onírú. ọkùnrin wo ni ó serious yóò lọ pọpọlọ tọpọlọ rẹ máa pé tí ó pé mo ní family mo fẹ́ ṣe gbogbo rọ̀ ṣiṣẹ́ kí family mi lè wà òkè tó máa gbé pàǹdà gbàǹgbà sọ́rùn tó máa tan ring light síwájú tó máa sọ̀sọ́kùsọ. ọkùnrin wo ló máa níláárí inú ayé tó yẹ pé 24/7 láti gbà tí justice for Mohbad ti bẹ̀rẹ̀ kò miss one day ó máa wà live látàrọ̀ dálẹ́ ó máa wà live látàrọ̀ dálẹ́ ó máa mọ̀ pé rẹ̀ scientist. àwọn wèrè kan dẹ̀ tún celebrate wọn. gbogbo àwọn yìí ẹ̀ dì mọ́wọ́ wàláì kò ṣe pé àtàwọn tí because àtàwọn tí ń wù mí kò sí yàtọ̀ láàrin wọn olórí burúkú kan náà ni gbogbo wọn papọ̀. àwọn tí ń wù mí 80% wọ́n ti mọ̀ pé Wùmí ló pa Mohbad bọ̀dì ó létí táwọn fẹ́ protect ni nǹkan tó ti fẹnu wọn wí sẹ́yìn àndẹ́ nǹkan tó ti gbà sẹ́yìn wọn à lè padà mọ́. bọ̀ àwọn wèrè tó ń bú bàbá yìí wọ́n mọ̀ pé bàbá kọ́ ló pa Mohbad bọ̀ nǹkan tó máa jẹ lónìí wọn àti Mr. Arise ẹjọ́ ẹ má bínú ẹjọ́ ibi iṣẹ́ ni mo wà bẹ́ẹ̀ ni mo wá ṣe gbogbo lọ́dọ̀ Sẹ̀lẹ́sìn wọ́n ní Lagata ìkan tó jẹ́ kọ́ pé Lagata sí Arẹwà DNA ni pé wọ́n fẹ́ kí DNA yẹn wọ́n fẹ́ kó wáyé pé káde máa DNA Lagata wàá sórí burúkú ni lọ́ọ́ dáwó padà torí pa máa ṣe DNA. sẹ́ẹ̀rì gbogbo yẹn sẹ́ ọmọ pé tí ọlọ́run tó ládùn jù ó ti fẹ́ ya nìyẹn wọ́n ti mọ̀ ẹ́ pa dé end of the road òun dá mo ti sọ pé ẹ ṣì expect sí o I said it mo ní ẹ tún expect sí they are still coming up with nǹkan míì tó máa fẹ́ jọ ṣùgbọ́n kò lè jọ a gbọ́dọ̀ múra wa ká sí ọkàn wa lè kiri ṣẹ́rí bí tó bá ti ń gbọ́ pé tó bá ti ń gbé jáde wọ́n rẹ̀ about it. kò sí kankan tó fẹ́ dá DNA dúró ẹ gbàgbé kò sí kankan tó máa dá dúró. sẹ́rí sansitu bàbá yẹn fi mí lọ́kàn balẹ̀ púpọ̀ sansitu yẹn tá a ti ní kọ́lọ́mọ yìí lọ́kàn padà kọ́lọ́mọ jẹ́ kó rí àdánwò burúkú tó máa fi lóhùn sí mọ́ tí bàbá yẹn bá sì wà pẹ̀lú atọ́lọ́run sì tì wá lẹ́yìn ó sì ń tì wá lẹ́yìn yìí ẹ gbàgbé kán tó ń rẹ́ lò. Mr. Arise nothing do with Sansitu ṣẹ́rí ká ní pé wọ́n ti rí ọwọ́ Sansitu yìí padà wọn ò ní máa jáde with full force bó ṣe ń jáde. kán tó ń rẹ́ lòmíì wá sẹ́ẹ̀ kán máa bọ̀ kán pọ̀ lọ́kùnrin. wọ́n ti ká bàbá yẹn wọ́n ti gbé kò ṣeé gbé òun ni wọ́n ṣe wá ń wò pé òkè tá a bá ti rí ibẹ̀ yẹn ṣe àárọ̀ náà mí ìgbà and they are trying all possible gbogbo nǹkan tó wà ní máìtì wọn ni wọ́n ń try àwọn olórí burúkú àwọn ẹlẹ àwọn ṣẹlẹyà people kò ní jà. kán tó múra sí i kán máa bọ̀ ọlọ́run ju gbogbo wọn lọ sẹ́ẹ̀ ọlọ́run ló ń ṣe ilé ikú ìṣẹ̀dá kankan ibi tẹ́ ti máa mọ̀ lílé yìí tí báwọn ń náwó ṣáìdì wọn èló la lọ́ba ní tó fẹ́ ná tí gbogbo á fi dúró tì tó báyìí ọlọ́run ló ń ṣiṣẹ́ ọlọ́run gangan ló ń ṣiṣẹ́ gbogbo àwọn tó láwọn padà yìí wọ́n ti ní pílánì láti lẹ̀ wọ́n kàn fẹ́ gba àwọn information kọ̀ọ̀kan ni àwa tá a dúró ti bàbá yìí làwa tá a ti ní látọ̀kàn délẹ̀ pé àwa kankan wá justice wa kàn fẹ́ bá bàbá yìí wá justice ọmọ rẹ̀ ni ọlọ́run ló ń ṣiṣẹ́ yìí alọ́bò lówó tó fẹ́ ná fún wa
àwọn èèyàn tó ń ba lọ́ba lówó ni náà ibi tẹ́ ti máa mọ̀ pé ẹni tó lọ́n bá dó tì ó yàtọ̀ sí ẹni tí ó bá fẹ́ fowó ra tó fẹ́ fowó ra àwọn èèyàn nìyẹn àwọn yìí ń fowó ra àwọn ni ká máa rà wọ́n lọ still náà a sì pọ̀ jù wọ́n lọ iṣẹ́ Ọlọ́run ni ẹ̀yin náà wo àwọn ìyá àwọn ìyá yín obìnrin tiẹ̀ ní ẹ̀yin náà wo ń sìn ní gbogbo àtàwọn àbíọ́dà ìpè mí nìkan lọkùnrin tó wà nù yín tábà lọ́dà platform bó ṣe tún rí nìyẹn níbi tí ẹ̀dá tọ́lọ̀ tóbìnrin tọ́lọ̀ máa ní pé kí obìnrin dúró tì báyẹn ẹ̀mọ́ túmọ̀ rẹ̀ ni tọ́lọ̀ ní kẹ́yìn ìyá tí àlùbáríkà wà ní ara yín tí tọ́lọ̀ ń fún àwọn bí wọ́n ti pa Mohbad Ọlọ́run ní jẹ́ kí kankan kálábùrú kankan rọ́mọ yín pa tí ẹ dúró ti bàbá yìí ìyí nǹkan máa múnú mi dùn tí n bá rí ẹ̀yìn ìyá yìí mo ní 70 mo mi rí àánú yìí. ẹ wá ní bàbá yìí sẹ Olúwa bá mi wà lọ́ba ìwọlá dúró tí ẹ̀yìn rẹ̀ la wà tó lóṣèlú bá jáde tó bá gbẹ̀yìn ara ẹ̀ tó bá rí àwọn obìnrin inú olóṣèlú yẹn máa ń dún yàtọ̀ tó bá mọ̀ tún mẹ́ ẹ̀ wá ní dandan bàbá yìí lè fẹ́ dúró tì Ọlọ́run ṣiṣẹ́ rẹ̀ kán gbé ẹgbẹgbẹ̀rún kò sí kankan tán lè ṣe Ọlọ́run ju gbogbo wọn lọ Ọlọ́run á sì dúró ti ẹ̀yin náà ẹ̀yin ìyá mi ẹ̀ ní sunkún lórí àwọn ọmọ yín lágbára Ọlọ́run ẹ jẹ́ kẹ́lò mi sọ̀rọ̀ náà. ṣé mo lè sọ̀rọ̀ ẹ káàárọ̀ ẹ má bínú ẹjọ́ ṣé mo lè sáré sọ̀rọ̀ mo kàn fẹ́ wúmọ̀ kan tó sọ̀rọ̀ sí nípa ọ̀rọ̀ DNA mọ́mí ra nú ẹ káàárọ̀ everybody ẹ káàárọ̀ ẹ má bínú ẹjọ́ fún mi ní ìṣẹ́jú kan nípa ọ̀rọ̀ DNA tí wúmọ̀ yẹn wá sáré sọ̀rọ̀ sí yẹn òun ló kàn jẹ́ kí n pè wọlé. Daddy Prince ẹ káàárọ̀ ẹ kú weekend ẹ máa ń fi àgbàlagbà rẹwà jẹṣẹ́ mọ́ṣá. ẹ má bínú ìyá mi ẹ má bínú iṣẹ́ mi wà nígbà sáré sọ̀rọ̀ ṣe rí anybody tó bá ti wà knowledgeable when you said homicide case gbogbo ọ̀nà ló máa fi ń wá homicide case tó bá ṣẹlẹ̀ sínú ilé gbogbo every angle ló máa tọwọ́ bọ̀ lójú that is how it's supposed to be. mi ò tí ì rí adájọ́ náà ní Nàìjíríà yẹn tó máa dájọ́ pé bàbá ò ní right láti béèrè fún DNA yẹn ṣe because bàbá máa jẹ́ kó yé ilé ẹjọ́ family court pé òun suspect pé DNA yẹn ikú ẹ̀ ló pa ọmọ òun sínú ilé that language alone ó ti fún adájọ́ ní point pé they need to do the DNA láti confirm nǹkan tí bàbá yẹn sọ. so kò síbi tó lè gbé lọ tó máa ní bàbá yẹn ò ní right láti béèrè fún DNA ọmọ yẹn iná àsìkò tí ọmọ ẹ̀ kú sínú ilé tí wọn ò dẹ̀ mọ ikú tó pa ọmọ yẹn. so gbogbo ìtàwọn ọtẹ sọ pé àwọn Lagata kí ni kọ gbogbo ẹni tó bá ọ̀rọ̀ táwọn sọ lórí social media ẹ kò lè stop ọ̀rọ̀ DNA. ṣé àwọn Lagata kankan yẹn wọ́n jẹ́ adájọ́ ni àbọ̀ ń bá wọn lọ sí kóòtù ni gbogbo àwọn tó ń sọ pé ẹ kí ni kankan yẹn wọ́n ò ní kankan láti ṣe nípa ọ̀rọ̀ DNA yẹn nínú àsùnwọ̀n tó ti lè fáìlẹ̀ síbẹ̀ wọ́n máa grant ẹ̀ wọ́n máa grant ẹ̀ ìyẹn ṣóòjù ni wọ́n máa fún wọn pé kọ́ lọ ṣe ibi tọ́ba tí bàbá yẹn bá wíṣì àti ṣe wọ́n máa ní kọ́ lọ ṣe so ẹ jẹ́ kí yẹn jẹ́ ká dín kan ṣoṣo yẹn mú so ẹ má wulẹ̀ bọ́ ẹ má jẹ́ ká máa ẹ má bọ́ dára pé wọ́n fẹ́ pàtó ọ̀rọ̀ díẹ̀ kò sí nǹkan tó lè ṣe kò sẹ́ni tó lágbára tó lè stop ọ̀rọ̀ díẹ̀ nìyẹn ní Nàìjíríà yẹn kò sí because bàbá yẹn máa dún sórí ẹ̀ nìyẹn ṣé ẹ̀ dẹ̀ tún rí ọ̀rọ̀ Tenny Omoologo yẹn àbí Tenny tẹ̀ ń pè yẹn ṣe rí àwa èèyàn la máa ń fáwọn èèyàn ní recognition look at that lady àwọn tó ń lọ sórí show ẹ̀
educative show wo ló lè kọ́ wọn níbẹ̀ yẹn ọmọ tó kọlà sóhun yẹn ọmọ tó gba léèwé kọjá yẹn wàá dẹ̀ máa rá àwọn tó kàwé àwọn tó wà knowledgeable wọn lọ máa jókòó sórí show wọn ni wọ́n gbọ́ nǹkan tó fẹ́ sọ lẹ́nu kí ló fẹ́ kọ́ wa ẹ̀kọ́ wo ni irú yẹn lè kọ́ èèyàn yàtọ̀ sí kó máa da ọpọlọ àwọn èèyàn rú so èmi kàn máa ń ka gbogbo àwọn tó bá wà ní show ẹ pẹ̀lú gbogbo rádàdà tó máa ń sọ lẹ́nu ẹ pé show me your friend I will know the person you are so òun ni ọ̀rọ̀ ọmọ Tenny iṣẹ́ gbogbo wọn tọ́jọ́ jókòó síbẹ̀ mú ká gbogbo wọn kún illiterate àwọn tọ́hún níṣẹ́ ṣe tọ́hún ní ọpọlọ kankan níbi tó mọdé ó máa sọ̀rọ̀ pẹ̀lú èdè ló máa fi sọ ẹjọ́ ẹ má bínú ẹ tẹ́ bá lédè lẹ́nu bí yòó ní ìbúyàn but common sense yẹ ibi tó mọ ló máa ń sọ̀rọ̀ dé yẹn ẹ jẹ́ kó máa bú bàbá yẹn náà wọ́n sọ pé ìbú òkè so kúkú lè lọ bá bàbá yẹn ìbá àfihàn 100 kó máa fi sọ bàbá yẹn òun ló ní ìṣòro lé ayé ẹ̀ ìbá àdìkọ́ máa tẹ̀lé bàbá yẹn kó ló máa lọ tọ́lẹ̀ kó máa ṣu òun ló ní ìṣòro ayé ẹ̀ gbogbo nǹkan tó ń ṣe yẹn kò disturb bàbá yẹn kó má jẹun kò disturb ẹ̀ kó má jáde kò disturb ẹ̀ kó má ṣe nǹkan tó bá wùn òun ló ní family life ẹ̀ yẹn kọ́ ló pa Mohbad ìbá àgbé obìnrin mẹ́wàá lọ sóòtẹ́ẹ̀lì lójúmọ́ is none of anybody's business personal life ẹ̀ nìyẹn personal life alọ́bakọ́lá wá treat lórí social media ibi tèmi náà sọ̀rọ̀ yìí mo ní personal life tèmi mo ní kùdìẹ̀kùdìẹ̀ tó kù lọ́rọ̀ tèmi náà nǹkan tó pa ọmọ yẹn là ń wá kì í ṣe bí bàbá yẹn ṣe ṣu kì í ṣe bí bàbá yẹn ṣe tọ̀ kì í ṣe ó lọ sí gbẹ́rẹ́ ó lọ ṣe gbá kan yẹn ṣé nǹkan tó pa Mohbad nìyẹn táwọn èèyàn bá kàn ń sọ máa kàn máa wò pé àwọn wèrè wo leléyìí tẹ́ ẹ̀ bá dẹ̀ rí nǹkan sọ lórí ṣó yẹn ẹ̀dẹ̀ pa ṣó kẹ́ wọnú lékẹ́ lọ sùn ẹ̀ ń búlì bàbá yẹn ni kì í ṣe pé ẹ̀ ń ṣe ṣó ẹ̀ ń wá justice for Mohbad mọ́ gbogbo wọn yẹn. Ẹ jókòó ẹ máa bú bàbá yẹn lẹ máa fi ṣe topic ṣé nǹkan tẹ̀lé wa ń wá nìyẹn ni àbí ẹ̀ ń tẹ́tì bàbá yẹn kí bàbá yẹn kó má lè béèrè kó tó pa ọmọ ẹ̀ àwọn nǹkan tẹ̀ ń ṣe nìyẹn kì í ṣe pé wọ́n ń wá justice mọ́nà oníranù ní gbogbo wọn èmi kàn máa ń wò pé gbogbo ọ̀rọ̀ tó ń sọ yẹn tó bá ń lọ sí high court kò dé high court tó bá lọ sẹ́ni corona inquest ọ̀rọ̀ wọn ò débẹ̀ so kí ni gbogbo yẹn wọ́n kàn fúnra wọn ní stress ní tó bá yá ẹni tó ń fún wọn lówó arípówó òun ò fùnà akówó ẹ̀ sáàpò kò ní fẹ́ nìkankan lówó mọ́ owó pọ̀ lọ́wọ́ wọn owó tí gbogbo wọn jí náà ni wọ́n ń fọ́nká fún wọn wọ́n jí ni owó ìjọba ni so ẹ jẹ́ kó máa ná ara entitlement wọn náà ń gbà lọ́wọ́ wọn so nǹkan tẹ́bi ọ̀rọ̀ wọn nìyẹn kò jù bẹ́ẹ̀ lọ lọ́dọ̀ èmi ò tẹ̀ kí n kàrọ̀ wọn kún wọn báwọn kọ́ bó bàbá yẹn síta kọ́ máa burú níṣẹ́jú kò disturb justice tá à ń wá so ẹ má ṣètò lọ ẹ má bínú. Thank you, sir. Daddy Prince, Daddy She God sir. She God bless you. Mọ́mí rí àánú, ẹ káàárọ̀ mà, ẹ káàárọ̀ àkùsímì mà. Mọ́mí rí àánú, ẹ káàárọ̀ màmí. Yes, ma. Ṣàlàfíà lẹ́wà mà, family ńkọ́ ẹ kú weekend o. Ṣé mi lọ́kàn ni mo fi pé máa jẹ́ kí lọ́kàn before mi? No, ẹ̀yin lọ́kàn mà. Èmi lọ́kàn ó dá ẹ ṣeun. Ẹ ṣé mo dúpẹ́. Mr. Olabisi Omoologo, ẹ káàárọ̀ mà. Thank you for the privilege to speak on your platform again. You make a lot of senses. Thank you, sir. Thank you for your commitment. We appreciate you. Blood of Jesus. Sister Abosede, Karoma, family. I want to say hello to, they say Ajia in green, always in green. Ajia, I salute you. The lady in orange, Onikonimori from this end. Good afternoon. Same to Mommy Mole, Eko Bobo Bao.
lágbára Ọlọ́run àníjà ìjà yìí lásán. Mummy Bosmola, my darling sister, God bless you, ma. Àwọn family nǹkan, àwọn ọmọ mi nǹkan. mo wà ní fúláàtì mi kejì lọ́dọ̀ Bárọ̀ ni. Ó wà okay. Ó wà okay. Pẹ̀lẹ́, Daddy Prince, ẹ káàárọ̀ sà. Family nǹkan, ẹ kó wa jẹpẹ́ o. Ẹ ṣé àdúpẹ́ o. And to all the commenters, bless her. And to all the commenters, àyín jagunjagun gbogbo gbà. Ẹ ṣé o. Ní fírú eléyìí gbà lágbára Ọlọ́run. First of all, mo fẹ́ pe àkíyèsí wa sí ọ̀rọ̀ Tenny. Ṣẹ́rí èmi ò ní pẹ̀lú àwọn tó máa sọ pé ara Tenny ò yá, orí ń dùn, ó ya wèrè, ó depression bàjá, ìgbà kan lòun fẹ́ para òun, later ó wá decide pé òun ò ní kú mọ́. À ń cut his slack fún ni. At this point, kò yẹ ká pẹ̀lú àwọn tó máa sọ pé ó fẹ́ ṣe báyìí nígbà kan àbí kò fẹ́ ṣe báyìí nígbà kan àbí ó sick àbí kò sick. The truth of the matter is kí Tenny lọ máa múra sílẹ̀ lẹ́yìn tá a bá gba justice yìí tán. Ṣé gbogbo evidences tó ní pẹ̀lú bàbá yẹn, àwa kan Ọlọ́run á fún wa lórí ọ̀fẹ́ àárí owó ṣe ẹjọ́. Ṣé rí àwọn nǹkan tí kò bá dá láwùjọ, a gbọ́dọ̀ wá reason láti mú kúrò ní àwùjọ ni. Kò dá láwùjọ in the sense wípé Nàìjíríà, ṣé gbogbo nǹkan láti normalize ní Nàìjíríà. Àwa fi wípé a ní right tí a lè fi bá ẹni yẹn ṣe ẹjọ́ àbí tá a lè fi dálẹ́kun ìwà ibi tó ń ṣe for us and the society. Ẹ rí pé gbogbo àwọn tó láwọn ṣe bloggers wọ́n máa ń ṣa àwọn ẹni tó yẹ kán rí fín, wọ́n máa ń ṣa àwọn ẹni tó lè sọ̀rọ̀ sí. Nígbà tí ọmọ Davido kú sómi, the blessed boy, ẹ rí wípé gbogbo wọn náà ló ti wà níta ṣùgbọ́n gbogbo wọn tẹ̀ jẹ́jẹ́. Why? Because wọ́n mọ̀ pé family Davido wọ́n ní all that it takes láti fi bá wọn ṣe ẹjọ́ tí àwọn bá sọ ìsọkúsọ. Gbogbo wa la rí bí ọmọ yẹn ṣe bó ṣe sọ story yẹn ipe ọmọ yẹn fi wọ inú omi. But síbẹ̀síbẹ̀, our opinion does not matter. We do not come out to rain our opinion the way we are raining it now. Nígbà tó kú ọ̀rọ̀ Mohbad. Why? Is because ẹlòmíì ò fẹ́ ṣẹ̀wọ̀n láti fi kún nǹkan tó gbọ́ or láti yọ kúrò nínú nǹkan tó gbọ́. So because of that, oníkálukú gbogbo àwọn so-called bloggers wọ́n fi ẹnu wọ́n sọ bí ọ̀rọ̀ bàbá, wọ́n sọ díẹ̀, wọ́n gbẹnu dákẹ́ ni. Because wọ́n mọ̀ wípé nǹkan táwọn fẹ́ sọ àwọn ò ní evidence to back it up. Èkejì, òun ni pé nílùú òyìnbó tá a wà yìí àbí ní Nàìjíríà gan-an tí wọ́n wà. For you to be talking people, for you to plant people sínú life èèyàn, láti máa ṣọ́ gbogbo daily activities ẹ̀, láti máa ṣọ́, it is a crime on its own. Mo fi wípé lóòótọ́ there is a freedom of speech, but there are kind of speech that you can say tí wọn ò ní ká ẹ sí. There is a kind of bí London yìí ṣe jẹ́ a place of freedom of speech àti America and everywhere. O lè bọ́ síta kó ní ẹwù bọ́ tó wà lọ́wọ́ mi yìí o. Mo máa pa orílẹ̀-èdè wọn níwòye ọ̀la o. Mo ní bó o tiẹ̀ fìbọn hàn, o kàn tiẹ̀ máa sọ pé ìbọn wà lọ́wọ́ ẹ o. Níwòye ọ̀la White House máa gbiná kó wá ní freedom of speech nìyẹn. Kó wá ní wọn ò ní wọ ẹ kàn. With a twinkle of eye, wọ́n á gbé ẹ. Either you mean it or not. So gbogbo nǹkan tí Tenny ti sọ nípa bàbá, gbogbo àwọn èèyàn tó ti plant sínú ṣọ́ọ̀bù ìyàwó, tó plant sínú ilé bàbá, gbogbo àwọn tó ń lọ fún ní information tó lóun nìyẹn, ó máa get gbogbo wọn ready at the end of the day. You know, we need to make a scapegoat of somebody. Somebody has to pay. Somebody has to stop the others. We need to showcase one person. We pay eléyìí
ó ti kọjá bó ṣe yẹ. Gbogbo wa là ń sọ̀rọ̀ lórí social media. Ṣùgbọ́n èèyàn gbọ́dọ̀ ní ìwọ̀ntúnwọ̀nsì nǹkan tó máa sọ. And may I ask you, bí ọmọ mi Adénìkẹ́ ti ṣe sọ already, wọ́n sọ wípé òun ti ní gbogbo evidence tó wà lọ́wọ́ òun. And with this kind of interest and with this kind of hatred, kí ló stop Tenny láti ta gbogbo evidences tó ní lọ́wọ́lọ́wọ́ báyìí? Kí ló stop ẹ̀ láti dá síta? I repeat myself, with all the interest tó ní nínú life bàbá and with all the hatred tó ní fún bàbá, kí ló stop Tenny Ọlá tó bá ní anything whatsoever ní tòótọ́? Kí ló stop ẹ from bringing them out to back up your narration, to back up your story? Why àwọn wo ló wà níbì kan ni wọ́n ń bẹ̀ ẹ́ wípé jọ̀ọ́ má ti kó síta o? Because if there is any time to kó síta, it is now. If there is any time to prove that truly you are stalking him, truly you know what you know, truly you know more than us, truly gbogbo nǹkan tí gbogbo daily activities bàbá náà lọ record náà kó wá fún ẹ. Tenny Ọlá, this is the right time láti kó síta. We want you to bring it out. Why? To back your story up. Èmi promise ẹ wípé lẹ́yìn tí DNA bá ti dán, tí gbogbo ẹ bá ti ṣe, a máa fẹ́ look back láti wo àwọn wo ló tọ́ fún ìyà. Because by then bàbá gan ti ní owó láti lè ṣe case. Ìjọ́ tí bàbá bá ti bọ́ síta dá Tenny lóhùn, ìjọ́ yẹn ni bàbá fúnra rẹ̀ ò ti ní case mọ́. But for the fact that bàbá ò fọjọ́ kan bọ́ síta láti dá Tenny lóhùn, bàbá ní case pẹ̀lú Tenny. Bá dẹ̀ ṣe wà tá support bàbá nípa ti DNA yìí, bá ṣe support bàbá nípa ti pé kó wá ikú tó pọ̀ ọmọ ẹ̀ yìí, bẹ́ẹ̀ náà la ṣe máa support bàbá to bring Tenny Ọlá to justice. Mo fẹ́ believe wípé ìlú tó wà yẹn tán bá ń gbọ́ gbogbo nǹkan tó ń sọ tí kò ṣe Yorùbá ló fi ń communicate. Tí a bá lè rí gbogbo àwọn òyìnbó, àwọn ọ̀rọ̀ tó ti sọ yìí, tí a bá lè mú fún àwọn ìjọba ibi ìlú tó ń gbé, mo fẹ́ gbàgbọ́ wípé she will be called to order. She will be definitely called to order. Èèyàn kan ló send ẹ̀ sí mi nínú inbox mi lénìí. I want to appreciate that person, but at the same time, èmi ò kí máa ń gbọ́ ọ̀rọ̀ mi, kí máa ń like máa gbọ́ nǹkan tó máa fún mi lẹ́fọ̀rí. Mi kí máa ń like nǹkan tí máa gbọ́ tó máa bà mí nínú jẹ́. I've never been to a platform before. Mo máa ń kọjá bẹ́ẹ̀ ni bóyá tí TikTok bá lọ jù mí síbi tí mi ò mọ̀. Tí bá dẹ̀ ti rí bó ṣe ń fẹ́ fún ẹ, màá jáde ń bẹ̀. Because mi ò kàn lè mi lè fi bínú sọ fóònù mi dànù. Mi ò lè fi bínú ṣe ìrìbọmi fún fóònù mi nítorí nǹkan tí Tenny Ọlá ń sọ. Tenny sọ, and that is that for Tenny. Sherry, tá bá sọ pé illiterate ni. Sherry illiterate kan wà. Ibi tí tóun jẹ́ illiterate dé sìn, ó ti jẹ́ advanced illiterate. Why? Because ó ti jáde at the shore of Nigeria. Ó ti wà níbi tó jẹ́ pé she's prone to information. She needs to know her right and wrong. She needs to know her environment. She needs to know the law to govern ibi tó ń gbé, and she needs to know what is acceptable in any society. So òun ti jẹ́ advanced illiterate. That is even another thing to prove pé ó ti wà ní advanced country, ó dẹ̀ ti jẹ́ advanced illiterate. Tí ẹ ti yàtọ̀ sí èèyàn kan tẹ́ máa lọ mú wá ní ìlú ibi tó ti ń sọ èdè yìí tí ó ti bọ́ síta at the shore of Nigeria. So she needs to know boundaries. And tí ẹ bá mọ̀ tá bá wò pé wèrè ni ó ń fapá ewúrẹ́ jiyàn, wèrè ni ó fi kíní kan jọkà. And cut slants for me, and funny reason to be a nuisance, and funny reason to malign, because tó bá ti stop lórí bàbá, who knows who will be the next.
A lè sọ pé torí pé a ní free wifi, a ní free internet, a ní free kinní kan kó máa bọ́ síta on day to day kó máa line ẹni tí ò mọ̀ rí tí kò mọ̀ ẹ́ rí tí pàtì yóò cross rí kó kàn máa sọ bó ṣe wù ẹ́ fún wọn and kí gbogbo other society àwa báyìí kàdé máa wù ẹ́ ipe nǹkan tó ń ṣe dáa. So Tẹ́níọlá àbí ṣé Tẹ́níọlá lórúkọ ẹ̀ ní àbí Tẹ́ní olófo gbogbo nǹkan tó ní lọ́wọ́ tó ti fẹ́ dá síta nísìn make sure pé kò sí kankan nínú ẹ̀ tí nǹkan kan ṣe o because ó yìí máa pàápàá kó síta I promise you ó yìí máa pàápàá kó gbogbo ẹ̀ síta gbogbo àwọn information tó wà lọ́wọ́ ẹ̀ yẹn ó yìí máa ní ìdí ẹ̀ in the court of law gbogbo right tó ní láti máa fi èèyàn ṣọ́ bàbá Mohbad right tó ní láti lè máa wo láìfọ ẹ̀ bó ṣe gbé magnify spectacles sí yìí ó yìí máa ní ìdí ẹ̀ wo àti ìdè à ń bọ̀ ìyẹn fún wọn Daddy Arise sọ wípé Papariano ó ti ń yíwọ́ sọ́tọ̀ kò fẹ́ sọ̀rọ̀ mọ́ Papariano máa yíwọ́ sọ́tọ̀ olè yíwọ́ olè ni wọ́n ó tiẹ̀ máa yíwọ́ and the reason Papariano's source of information is Lagata. Lagata ló ní close mark with Baba, ló ní close mark with his wife, ló ní close mark with pẹ̀lú àwọn Wunmi. So Lagata is the source of information for Papariano. Papariano will have nothing more to say because gbogbo wa àti mú Lagata kò sí ẹni tó fẹ́ máa feed ẹ̀ on daily basis anymore. So nísìnyí wọ́n máa bẹ̀rẹ̀ sí wá nǹkan míì tó máa ganu sí wọ́n máa bẹ̀rẹ̀ sí ganu sí free game wọ́n máa bẹ̀rẹ̀ sí ganu sí àwọn nǹkan tó ń lọ lórí Instagram wọ́n máa gbé wá sórí TikTok because it is obvious wípé ẹni tó ń fún wọn ní information ilẹ̀ ti mọba kò sí nǹkan tí wọ́n lè ṣe. And may I ask now, why are they all interested pẹ̀lú bàbá? Because tèmi bá yé ti èèyàn tí mo dẹ̀ gbọ́ pé ní bàbá yìí mo yé ti ẹ̀mí ìfẹ́ rí ìgbẹ́ lákìtàn and mo wá rí opportunity tí irúgò rẹ̀ sì yẹn fi bá mi fọ́ bàbá létí bó ṣe wù ú. Would that not be my joy? Why tí mo ṣe fẹ́ tún wá fi ṣe kéèsì fún bàbá? Why tí mo ṣe fẹ́ bá bàbá já ìjà ẹni tó ń fún ní tó ń bully ẹ̀? I don't get it. This is the person tí mi ò kí ẹ̀ kúkú. This is the person tí mo ti gbà wípé ó pẹ̀lú àwọn tó pa ọmọ ẹ̀. It's not a good father. At the end of the day, ó yẹ kí ìgbà tí yẹn jẹ́ a reset fún bàbá. Ó yẹ kó jẹ́ nǹkan tó máa dùn nínú yín. Kò yẹ kẹ́ tún máa gbé yẹn wá sórí public wípé kò rẹ́ ṣe fẹ́ bàbá létí. Okay, what do you now want out of that? Or ẹ fẹ́ bàbá ṣẹjọ́. Is Baba now your friend? Or ẹ̀kọ́ wá pókè a máa kọ́kọ́ ṣe yẹn ká fi lé rẹ̀ sí kúrò lẹ́gbẹ̀ẹ́ bàbá because bàbá gangan ní target yín ṣùgbọ́n ẹ fẹ́ lò yẹn ká kọ́kọ́ mú rẹ̀ sí kúrò lọ́nà so tí kúrò sí àwọn fọ́ọ̀mù ọba àwọn fọ́ọ̀mù tó bá kó fún a kàn ju ọwọ́ lọ ní a sign live out because mi ò mọ why tó fi jẹ́ a sudden change in you ever interested nípa ẹni tó lo bàbá. Because ó yẹ kó jẹ́ wípé tẹ bá rẹ̀ tó máa bá yín fún bàbá ní májèlé gan ó yẹ kínú yín dùn ní kó dẹ̀ ti fún ní májèlé yẹn tán kí gbogbo yín bọ́ síta kẹgbàlù kẹgbẹjọ. But that is not the case. Now you support bàbá láti bá Gúrẹ́ síjà. Does it make sense to anyone? Irú tactics wo lẹ ń lò yẹn? Bàbá is your target. It's your main enemy. It's the main person you are after. But ẹ wá fẹ́ show love fún to get rid of Gúrẹ́. So when you now get rid of Gúrẹ́, ẹ ṣe wàá mú fúnra rẹ̀ wọlé. Is that your plan? Because ẹ má fi wípé gbogbo yín nìkan lọ lé lọ́pọlọ. Àwa tá à ń wáyé on daily basis yìí á lọ́pọlọ. A ò lè figure yín out. Ẹ fi wípé you are so in the dark tó jẹ́ pé ìmọ́lẹ̀ ò lè wá yín rí. You are not that in the dark tí ìmọ́lẹ̀ ò fi lè wá yín rí. You guys are not doing the right thing. You are not. You are Baba's main trouble. You are Baba's main enemy.
ẹ ti jẹ́ ká mọ̀ wípé ẹ̀yin lọ sí ẹ̀yìn Wùnmí ká má bàa sọ pé ọ̀dọ̀ Wùnmí lẹ ti wá. Dúró sọ́dọ̀ bàbá Liam ká má sọ pé ọ̀dọ̀ bàbá Liam lẹ ti wá. Dúró lọ́dọ̀ títí yín ṣùgbọ́n the main person ten criticize tó jẹ́ edic yín it is always baba. Now let's bring it home. Gbogbo èyí tẹ́ ń jà fún tẹ́ pé ẹ fẹ́ lé Gọ̀rẹ́sì ẹ fẹ́ lé bàbá yìí tó bá jẹ́ ẹ̀yin gangan lẹ bí Mohbad ṣé bí ẹ ṣe gbàdúrà kí gbogbo ayé kọ ẹ̀yìn sí yín náà lélẹ́yìí ṣé ẹ gbà wípé our community is insane. Nigeria as a whole is insane. Called by a whole star, even if it is not a star, called by a citizen of Nigeria. Kí gbogbo wa dẹ̀ káwọ́ sẹ́yìn ká dẹ̀ look away. Are you saying wípé ó wà okay kí ya Mohbad ẹni tí ọmọ yìí jábọ́ lára ẹ̀ kó má bọ́ síta one day láti sọ pé òun fẹ́ justice fún? Are you saying wípé ó wà okay kálẹ́yìn náà lẹ bí àdúrà kí àdúrà rí wà níbi tó ti pa ẹ̀gbọ́n ẹ̀ still náà kó má lè sọ kankan síta? Tell me, ṣé o pé ó wà okay kí ìyàwó ọmọ yín kó wà ń bẹ̀ nígbà tí wọ́n pa ọmọ yín kó ẹ̀kẹ́dẹ̀ béèrè lọ́wọ́ ẹ̀ pé ó wà ń bẹ̀ throughout news asset ó bá lọ sí show ó bá padà wálé so ó wà ń bẹ̀ títẹ́ fi wọnú ilé kí ló wá pa kó kí ìyàwó ọmọ yín wá máa sọ fún yín pé kẹ́ lọ ro nígbà tó dẹ̀ mọ̀ wípé nọ́ọ̀sì ló fún lábẹ́rẹ́ kí ló wá ń fa ríro ń bẹ̀ àti mọ ẹni tó fún lábẹ́rẹ́ already because àwọn òkú tí wọ́n máa ń ró is òkú tí wọ́n mọ source tó dìde lóru tó pariwo ró tó dẹ̀ kú padà bá ṣe máa ń wo nínú Nigerian film nínú Yorùbá film àwọn tó jẹ́ pé sudden death wọ́n sùn wọn jí mọ́ tó tẹ̀ kí n ṣe àwọn yẹn lẹ́ máa ní kan lọ ró ṣùgbọ́n kí ni Wùnmí ní kán lọ ró Mohbad fún nígbà tó mọ̀ wípé nọ́ọ̀sì kínní ọ̀ nọ́ọ̀sì kejì ọ̀ nọ́ọ̀sì kẹta tóun fọwọ́ ọ̀rá òun pé táwọn dúró dé over hours kó tó wọlé òun ló fún ní nǹkan tó pa so why tó fi jẹ́ why tí ọwọ́ ríro fi wà nínú ẹ̀? You guys never analyze that. When the doctor came to tell us wípé Mohbad was in almost stage 4 when ó tó ti kú gbogbo every signs tó fi hàn péyàn ti kú tipẹ́ ló ti wà lára ẹ̀ debate ẹ̀ not even for one day. When the driver came also to tell us ipe ìyàwó ẹ̀ ó bàjá débi pé ó fà láṣọ ya ó tún fa ṣéènì ṣẹ́ mọ́ àwọn ṣéènì tí gbogbo wọn máa ń gbé sọ́rùn bó ṣe máa ń tóbi tó yẹn kí agbára obìnrin kó dẹ̀ fàájá lọ́rùn ọkọ ẹ̀ and yet come one day àwọn tó support Wùnmí àwọn tó dúró tó láwọn tó wọ́n sọ ni tó ń support ṣùgbọ́n tí wọ́n ń ṣàn criticize bàbá you have never one day come and tell us or debate the fact that the driver said all that. And also, the second autopsy was also inconclusive. Gbogbo àwọn nǹkan tí wọ́n need láti lè ṣe kí gbogbo ẹ̀ wá accurate. Àwọn Nigerian police wọn kò síta fún wa láti lè fún ẹni tó fẹ́ ṣe autopsy or for the toxicology to know àwọn bó ṣe máa ṣe àwọn kìnìyẹn wọn kò gbogbo syringe márùn tán láwọn rí wọn kọ wọn kó sílẹ̀ and yet ẹ̀yin tẹ́ ẹ sọ ẹni tẹ́ ẹ support fún ẹ sọ ẹni tẹ́ ẹ jà fún ẹ tún bọ́ síta náà láti wá debate ẹ̀ èèyàn kan tẹ́ ṣàdéyìn mọ́ is the fault of Baba that was never there when he started by was ìyá Mohbad ó ti lọ sílé Mohbad bí ẹ̀ẹ̀mejì. Okurombe Sunday, according to her story, her son died on Monday and she went there. So Mohbad has asked 2 or 3 trips Losile Mohbad even before Baba knew that wọ́n ti pa. And yet fi ọjọ́ kan sọ̀rọ̀ lórí Baba Mohbad. So it is obvious that èèyàn kan tó jẹ́ target yín ni Baba. Ẹ fẹ́ mú wálẹ̀, ẹ fẹ́ kó wá depressed, ẹ fẹ́ ṣe gbogbo nǹkan kó fi sú, kó wò pé you know what, does it even really worth the fight? And when because of this, ẹ jẹ́ ká lọ sí ọmọ yìí, ọwọ́ Ọlọ́run ni ìdájọ́ wà. Mo gbà wípé ọwọ́ Ọlọ́run ni ìdájọ́ wà. Ṣùgbọ́n tó bá jẹ́ ọwọ́ Ọlọ́run nìkan ni ìdájọ́ wà ni, kò ní sí legal system in Nigeria. There will be no need for the son. There is no need for a barrister. There is no need for the court of law. And there will be no need to have a police
in any country tó bá jẹ́ pé gbogbo àwọn ìdájọ́ yẹn a kò máa kó sí ọwọ́ Ọlọ́run ni. We are in the right place and we are doing the right thing. And also my sister, there will be no need for law. Bẹ́ẹ̀ni. Irúfin ó yẹ kó jẹ̀ṣẹ̀ ìyà ẹ̀ṣẹ̀ ni. Bẹ́ẹ̀ni. There is law tó gàdí gbogbo wa ó yẹ òun ní òfin. Gbọ́dọ̀ wà. So bàbá bẹ́ẹ̀ni bàbá kan tó dúró ni fún gbogbo ìdílé Alọ́ba lẹ́pinnu lẹ́lẹ́ ṣàfẹ́ mú balẹ̀ tẹ́ bá ti mú balẹ̀ á lè sùn mo fẹ́ kọ́ sí yín létí mo fẹ́ kẹ́ gbọ́ wípé bàbá ti di original Àṣàkẹ́ wọ́n ti gé létí lọ òun ló mọ nǹkan tó jábọ́ lára ẹ̀ òun ló mọ nǹkan tó ń jà fún. When he was raising his son, where were you guys? Gbogbo yín tẹ̀ ń yọ ẹnu sí i tẹ̀ ń yọ gbogbo òyìnbó tó wà nínú dictionary tẹ̀ fi ń sọ̀rọ̀ yìí. Where were you? Where were you when he was doing it all by himself? Kò sí kankan nínú yín tó gbàdúrà kí ó kó tọ́ ọmọ wọ 26 years. Kí bí Nàìjíríà bí London ṣe safe yìí tó ìjẹ́pọ̀ safe tí ọmọ mi bá drive out ó drive ní òkú ṣe pé ó wà nù bus or ó wà nù train o mo máa pè ní where are you now honey but mom am ọmọ dúdú ni ẹ táwọn òyìnbó tó bá dá ẹ dúró tó bá lọ show any sign bóyá you are tired o kàn fẹ́ dá wọn lóhùn chalantly to let you go because your colour wọ́n lè dá ẹ dúró pé orúdù sáwọn. Before you know it wọ́n á ti lu ọ̀tá ìyọ̀pá mo ní so àwọn nǹkan tá à ń gbọ́ àti nǹkan tá à ń rí òun ló ń jẹ́ kẹ́rù bá mi ṣe of course mo mọ̀ wípé apart from accident tó dẹ̀ ní ṣẹlẹ̀ láíláí tí Jésù máa fi dé fún ẹ mo mọ̀ pé ó safe nínú ká but ẹ̀rù ń bà mí and this is 25 years old it will be 26 in August and we still àwọn ọmọ mi obìnrin tí ló bá ti pé 9 o'clock tán bá ti wọlé tí bá ti pè wọn where are you ṣé wà kúkú sùn bí tó wà fún ìlú tó ní òfin tó ní law but ẹ̀rù ń bà àwa èèyàn because what goes on the street and what we heard in the news how much more Nigeria tí ò sí ẹni tó ń ṣọ́ èèyàn kan tó bá ti ṣe àwọn irun tó máa ń ṣe sórí yẹn tó ọlọ́pàá bá ti rí ẹ ó dàbí pé ìyẹn gangan irun táwọn ọmọ yẹn ń ṣe yẹn ìyẹn gangan tó bá ti rí ẹ pé irun yẹn ló wà lórí ẹ báyìí kọ́tẹ̀ tó mọ̀ ẹ́ wọ́n ti lébẹ̀lẹ̀ wípé eléyìí yahoo boy ni eléyìí dread tó wà lórí ẹ yìí ọmọ burúkú ló máa jẹ́. So Baba is doing the right thing and Tenny ọmọ Tenny olófò sórí mi ò mọ bó ṣe o nígbà tó ṣe ti Nàìjíríà Yorùbá community tẹ ṣe o mi ò fìgbà kan join yín fún yẹn o mo kàn ń gbọ́ ni o because mi ò rí possibility of that then but what I'm saying now is gbogbo àwọn nǹkan tó ló ní lọ́wọ́ bàbá yìí àwọn èèyàn abẹ́ máa ṣàjọ wọn abẹ́ máa collate gbogbo àwọn evidences ẹ̀ gbogbo àwọn nǹkan tó ní against bàbá gbogbo àwọn tó ń rà fún ẹ wàá máa lè ó máa da kíkan nínú ẹ̀yin blogger yìí kẹ́ lọ fẹjú balẹ̀ ẹjọ́ kẹ́ kó gbogbo tọwọ́ yín sílẹ̀ fún ìjọba I'm interested and I don't know how many people will be of like minds of myself. I am interested Teniola and Tenny Olofo I am interested in your case wípé tí bàbá bá ṣe àní kó igi méjì síná lẹ́ẹ̀kan náà yìí má ṣe wèrè ẹ lọ yìí má pariwo ẹ lọ bọ́ mo mọ̀ pé Ọlọ́run á gbé àwọn èèyàn dìde bíi tèmi tí wọ́n máa fẹ́ fi ìwọ yìí jófin. It's about time to stop you guys. Bíbélì wípé ó ní ẹ wádìí gbogbo òdodo dájúdájú kẹ́ di èyí tó ṣe òtítọ́ mímú ṣé wọ́n àwọn òtítọ́ tó ti rí pẹ̀lú bàbá yẹn tó ṣe lọ ń bá ìyá Mohbad sùn lẹ́yìn yẹn tó yẹ pé àwọn kan bó bá ṣe lọ tọ̀ ó mú wọn wọ́n tẹ̀lé bó bá ṣe lọ ṣe nọ́mbà 2 wọ́n tẹ̀lé bó bá ṣe gbogbo kan tó ṣe daily activities ẹ̀ gbogbo ẹ̀ ló wà lọ́wọ́ ẹ̀ ẹnu ẹ̀ ló fi sọ and thank God mo ní nínú inbox mi just in case tán bá ní wọn rí mọ́ jọ̀ọ́
o máa need gbogbo àwọn evidences yẹn ṣùgbọ́n kò tí yà we will get there o máa need ẹ because ó yẹ kó lè defend ààrẹ ó yẹ kó lè sọ reason tí bàbá fi jẹ́ case study ẹ kó wá sọ fún wa ó yẹ kó jẹ́ kí gbogbo àgbáyé mọ̀ why you are so interested in this Baba case ẹni kò fẹ́ justice fún ọmọ ẹ ló ti gbà bọ̀dé ẹ ló ti gba owó ẹ̀yìn we heard you the first time but now you can get inside and do something meaningful with your life àti gbọ́ gbogbo nǹkan tẹ́ ní bàbá ṣe and we still decide to follow him and support him and on our side. Ṣùgbọ́n bàbá ó ti di àpáta gbogbo yín tẹ̀ ń pariwo yìí ẹ̀yin ni bẹ́ẹ̀ bá ṣe ń forí sọ́bà ẹ máa tún ká ni ẹ lè borí kò possible ẹ borí ẹ máa tún ká ni bẹ́ẹ̀ bá dẹ̀ ṣe ń sọ̀rọ̀ bàbá pẹ̀lú àìní àánú ọlọ́run náà máa ká àánú kúrò lórí yín àti àwọn ìrandíran yín tí àánú bàbá yẹn ò bá ṣe yín ipò sọmọ 26 years old nù tí gbogbo wa náà dẹ̀ mọ̀ what it takes either in Nigeria síbẹ̀síbẹ̀ tí àánú bàbá yẹn ò ṣe yín ẹ ọlọ́run nínú àánú ẹ̀ náà wá bá wa ká àánú kúrò toró sọ pé fún ẹni tó ń ṣe àánú ló máa rí àánú gbà nítorí tẹ́yìn ò láàánú alọ́ba àti ẹ̀yin àti gbogbo nǹkan tó jẹ́ titi yín ọlọ́run á fi ìbínú ẹ̀ á fi ká àánú kúrò lọ́dọ̀ yín nígbà tẹ́yìn náà bá ní ẹjọ́ àbí tí challenge of life bá kanlẹ̀kùn yín ẹ rí ogun alátakò bíi titi yín wọ́n á dúró sẹ́yìn yín báyìí wọ́n máa ní sẹ́ẹ̀ this is our last nail ẹ jẹ́ ká kan àgbélébùú ẹ̀ or ẹ jẹ́ ká kan casket ẹ̀ bẹ́ẹ̀ ló máa rí fún yín nítorí tí ẹ ò fi àánú hàn ẹ ò yẹ fún ẹni tó ń gba àánú if there is nothing at all Mohbad jẹ́ ká rí gbogbo insight of what he grew up to know àwọn ìyà tó jẹ àwọn ìyà tí bàbá ẹ̀ jẹ he never once má fi èyí tó fi kọrin nìkan ní gbogbo wa ń sọ every interview tó bá lọ ló máa ní opportunity láti let the world know how great his father is how great his father is every attempt tó bá ní àmọ́ kan tó ṣe host wa báyọ̀ host mo mọ̀ pé fẹ́ pàtẹ́wọ́ ṣùgbọ́n kìnìyàn ò lọ àmọ́ kan tó ṣẹlẹ̀ o so ọmọdé yìí ó fún gbogbo wa láti mọ̀ wípé bàbá òun is not just bàbá but it's a regular bàbá it is bàbá that is there it is bàbá that is supportive it is bàbá that prayed for him it is bàbá that is interested in everything tó bá ń ṣe nígbà míì when you love your child nǹkan míì tó bá mọ̀ tó ọmọ yìí ń lọ but you know it give him happiness ìwọ dẹ̀ mọ̀ pé kò sí happiness níbẹ̀ but that moment ọmọ yẹn ò rí what you are rí you will give that child the support and then you will be praying pé kọ́lọ́run la ojú ẹ̀ kó lè mọ̀ wípé ọ̀nà ìparun ló ń lọ ọmọdé yìí kọ́ lórin ó ní daddy I am sorry ó gather money ni kò ṣe pé ó yọ owó nínú àpò it means he gather money from friends and enemy he gather money from everywhere tó ti lè rí owó just for this child to become somebody daddy gather money kò ṣe pé daddy took money he gathered ó lọ gba láńpọ́nlé àbí whatever it is called ní Nàìjíríà ó lọ gba owó lọ́wọ́ ọ̀tá ó lọ gba owó lọ́wọ́ rẹ̀ ó lọ gba owó lọ́wọ́ church member ó lọ gba owó lọ́wọ́ everybody ó gádà owó yẹn jọ láti lè sọ pé kí Mohbad jẹ́ èèyàn láyé that is the meaning of that song daddy gather money make I go poly I go poly but I no go class daddy I am sorry so to me this to show you that is an exceptional father. It is father that was there for this child, for his children, not just him.
kò ṣe Mohbad nìkan ni bàbá ṣe láti ṣe nígbà tó tó time fún blessing kí ló fẹ́ ṣe ó ní after secondary school òun fẹ́ lọ kọ́ṣẹ́ wọ́n fi síbi iṣẹ́ ó ṣiṣẹ́ tán ó tún ṣe ìyàwó. This is the father that has been consistent all through their lives. Ṣùgbọ́n gbogbo yín wá láti tàbùkù láti sọ orúkọ tí kọlọ́run ò sọ láti bà lórúkọ jẹ́ láti láti máa fún ní every dose of pain every day you are adding to his pain. Ẹ wá ní kọlọ́run wò yín láàánú ẹ lè rí gbà. Abíamọ ayé àti abíamọ ọ̀run àti ohun gbogbo tọ́lọ́run dá sínú afẹ́fẹ́ sínú atẹ́gùn àti bọ́lọ́run ṣe tóbi tó àti bórúkọ ẹ̀ ṣe tóbi tó àti bí ọ̀rọ̀ ẹ̀ ṣe tóbi tó kò ní gbà fún wọn láti jẹ́ kẹrí àánú gbà. God bless you. Ẹ ti gbọ́ bẹ́ẹ̀. No, sharing the petition Tenny yẹn kò tí ì lè go far now. Ẹ jẹ́ kí gbogbo ẹ̀ slide. A mọ̀ pé àwọn tí wọ́n ń lò àtàwọn tó ń lò wọ́n gbogbo wọn náà ló yìí ní ọwọ́ nínú ọ́fíìsì wọn bẹ̀. Let us just continue to gather evidences. The power will change hand soon. Ṣèbọdún méjì láti fẹ́ ká tán yìí. Power will change hand. Ọlọ́run á gbà fún wa. Government ìlú tó wà yẹn gangan, it will be okay to write to them and give them a reason why we are here, why we want to do. We want them to dig this there. Tó bá jẹ́ pé ó ti di citizen by whatever. We want them to look into her life and see what she's doing to somebody, because every lives matter. Then in the Turkey government, every lives matter. Bí life Mohbad ṣe matter, náà ni ti Wunmi ṣe matter, bẹ́ẹ̀ náà ni ti bàbá Mohbad ṣe matter. Àwọn tó láwọn support Wunmi, wọ́n ní bóyá wọ́n ṣe ń ṣe Nàìjíríà nìyẹn. Tó kọ bá ti kú, wọ́n máa ṣe bóyàwó bó ṣe wù wọ́n. They have their reason. But kò ń ṣe ọkọ tó kú síta, ọkọ tó kú sínú ilé. Tí ìyàwó tó dẹ̀ ní tó wà lọ́dọ̀ with time fún gbogbo every minute. As a matter of fact, nínú nǹkan tí Wunmi sọ, Wunmi ní Mohbad fẹ́ bá òun sùn lálẹ́ ọjọ́ yẹn. So Wunmi has a lot to tell us. Ó ló fẹ́ lá píópíó lálẹ́ ọjọ́ yẹn. So ṣé ẹni tó fẹ́ wá lá píópíó lò wá ní mọ̀ nǹkan tó pa? So ẹjọ́ gbogbo àwa tá dúró ọ̀rọ̀ Ọlọ́run sọ ó ní púpọ̀ la pè ọ̀pọ̀ la pè díẹ̀ ló kù nínú díẹ̀ yẹn kọ́lọ́run ká wa mọ́ wọn. I am one of the hundreds or thousands that I have started well and I will finish well. Lórí justice pẹ̀lú Mohbad yìí, I am one of the few that started well and end well. Mo dẹ̀ gba Ọlọ́run gbọ́ tí mo bá di ọjọ́ kan láti bojú ẹ̀yìn àbí láti da bàbá àbí láti da discourse kí Ọlọ́run irú times 100 shame tọ́lọ́run fún Lagata ní kò fún mi. I stand gidigba mi ò fọ́. I know for a fact wípé ibi tó yẹ kí n wà ni mo wà gẹ́gẹ́ bí abiyamọ and a true citizen of Nigeria. And I've not said too much. And I'm not asking for impossible. We are here to see to the very end. No shaking. Àti ẹ̀ létí, kò tó yẹ pé wọ́n gé mi létí lọ. Kò tí ẹ̀ fìgbà kan sí etí ni. Kò sí etí. And for Nigerian government, from Baba Tinubu to Sanwo-Olu, to every parastatus tó wà ní ọ̀rọ̀ Mohbad. Ẹ wo. Lóòótọ́ gbogbo wa lè máa mọ̀ nǹkan tó gbẹ̀yìn gbogbo yín, ṣùgbọ́n àwọn tó ṣe bẹ́ẹ̀ ṣe ń ṣe yìí nínú lórí ìjọba látòrí Abacha, àwọn tó ṣe bọ́ ṣe ń ṣe yìí, even Ibrahim olólùwò sorry of recent Babangida, ẹ lọ wo ìgbẹ̀yìn wọn, ìgbẹ̀yìn lójú gbogbo ilẹ̀ máa kó ẹ̀san ìdá rere, ohun tẹ́ bá gbìn òun lẹ máa ká. Gbogbo ẹ̀yin tó ń lò
láti ṣòdì sí okú ọmọ 26 years old. Mi ò fẹ́ mọ bẹ́ ṣe fẹ́ sọ kéèsì yẹn níwájú Ọlọ́run tí ẹ máa ní kéèsì. Ká má sọ pé níwájú àwọn ènìyàn. Ṣùgbọ́n tẹ bá kọ̀ délẹ̀ tẹ́lẹ̀ ní jáwọ́, mo gbọ́ Ọlọ́run gbọ́ máa já yín lẹ́sẹ̀. Bẹ́ẹ̀ ni ogun ẹ̀yìn. Tí ó bá jẹ́ ogun wájú ló ń jà yín, ẹ lè mọ bí tẹ máa fi ìdá yín sí. Ṣùgbọ́n tí Ọlọ́run bá fi ogun ẹ̀yìn jà yín, ọ̀tá yín á ti bá yín kẹ́ tó mọ̀. Òun ni mo gbàdúrà fún yín. Bá ṣe ń gbàdúrà fún bàbá, kọ́wọ́ ayé má tẹ̀ because òun nìkan ló dúró. Bá ṣe ń gbàdúrà fún bàbá, kọ́lọ́run fún ní ẹ̀mí àti agbára láti ṣe dójú ogun. Ó tó ṣe sọ pé ológun lolúwa yẹn, kọ́lọ́run bá jẹ ogun yẹn ní àjàyè. Bẹ́ẹ̀ là ń gbàdúrà fún gbogbo èyí tẹ́ lòdì sí justice for Mohbad. Wípé irú eléyìí tó ju eléyìí lọ, kí Ọlọ́run fi ogun ẹ̀yìn jà yín, kó gbé àwọn ọ̀tá dìde sí yín. Àwọn ọ̀tá ní tó mọ̀ yín àtàwọn tí wọ́n mọ̀ yín torí ẹ̀ mọ̀ bàbá Mohbad. Kí wọ́n dìde, kí wọ́n bá yín lórúkọ, kí wọ́n bá yín níwà ìjẹ́. Kí gbogbo yín náà kẹ́ ṣòfò dànù. Kẹ́ ṣòwò ọmọ, kẹ́ má rí jẹ. Àdúrà wa fún yín nìyẹn. Bí Ọlọ́run dẹ̀ ti ń bẹ tẹ́mi ẹ̀ ń bẹ. Ọba tí ò fi tí ò kùnà rí tí ò dẹ̀ lè kùnà. Bá ṣe wí yẹn gangan. Ó ní èmi yóò ṣe fún yín gẹ́gẹ́ bí ẹ ṣe wí ní etí mi. Bá ṣe wí yẹn gangan, bẹ́ẹ̀ lọ́lọ́run máa ṣe. Justice for Mohbad. Adúró gidigba, a ò fọ́. Tí ipò tó ẹ lọ pọ̀ sí wa. Òkè wájú báyìí ni ẹsẹ̀ máa ń bá ilẹ̀. Àbẹ́yìn rí ẹsẹ̀ kan tó ka ilẹ̀ tán kò pọ̀ sí. Wájú ni ẹsẹ̀ máa bá ilẹ̀. Wájú báyìí ni bàbá máa wà. No shaking. Ọlọ́run bẹ ní àtiwá. Thank you for this privilege, Sister Olabisi. I know they've me mo boya I were in control anymore because we cannot even see you. But gbogbo àwọn tí ọ̀rọ̀ wa ń ta létí, Ọlọ́run á jẹ́ kí kó lè wọ̀ yín létí. For your own good ni o. But mi ò gbàdúrà kó wọ̀ yín létí. Kí ìyá yín bá lè kún àkúnwọ́ sílẹ̀. Thank you. God bless you. Ẹ káàárọ̀ mọ̀mí ìyanu. Ẹ káàárọ̀ ma, ẹni sùn mọ́mí ìyanu. Thank you very much ma. Ẹ ṣé ma. Àwa náà ní fi eléyìí gbà o. Lágbára Ọlọ́run. Ẹ ṣé ma. Happy Sunday ma. Hájì ọ̀yá ma. Happy good morning. Ẹ káàárọ̀ ma. My Sister Olabisi, mọ̀mí Blood of Jesus, mọ̀mí ìyanu. Mommy Leo Amadosmola and all the commenters. Ẹ káàárọ̀. Happy Sunday. Ọlọ́run á ṣe gbogbo tá fẹ́. Lágbára Ọlọ́run. This justice we are seeking for, Ọlọ́run ó ṣe fún wa. Ọlọ́run ó ṣe fún wa. Bẹ̀rẹ̀ tó ti stop. Dada yìí ṣe sọ nǹkan kan nígbà tí wọ́n sọ̀rọ̀. Wàláì wọ́n máa rí nǹkan yẹn, wọ́n máa rí ṣe. Wọ́n mọ̀ pé àwọn máa rí ṣe. Ṣẹ́rí kọ́sítà ń ṣe. Ṣẹ́rí gbogbo àwọn tí wọ́n ń já àràbà, tí wọ́n ń fún lówó, tí wọ́n ń tán bú bàbá yìí. Gbogbo wọn, wọ́n mọ̀ pé àwọn ti pòfo. Let me use it that way. Wọ́n mọ̀ pé àwọn ti pòfo, àwọn dẹ̀ ti lose. Nítorí pé àwọn tó wà lẹ́yìn bàbá yìí tó jẹ́ abiyamọ gidi, wọ́n dúró tán. Wọ́n ní ọjà abiyamọ kò kí ń wọlẹ̀. Ọjà tó lòun fún wa ta fi jẹ́ abiyamọ tó fi ń pè wá lábiyamọ. A fi rọ̀ yìí ká bàbá yìí. Ìpèsè bàbá yìí wọn ò ní fọwọ́ lágbá lójú. Lágbára Ọlọ́run jẹ̀kẹ̀rẹ̀, ọjà yẹn kò ní jábọ́ lẹ́yìn bàbá Joseph Ọlọ́ba kò ní jábọ́. Bàbá Joseph Ọlọ́ba kò ní jábọ́. Tó wípé kò ṣẹ̀ṣẹ̀ nínú pé kíyàn má ní owó. Tó bá jẹ́ ìfọwọ́ lọ́ba kò tún ṣe tálákà. Níwọ̀nba iṣẹ́ tó lè ṣe, nínú ìwé ìtàn tá a gbọ́, nínú ọ̀rọ̀ ẹ̀ tá a gbọ́, ayé ń wí pé ó ra ilẹ̀, ó kọ́ ilé tó ń gbé.
ní Nàìjíríà àzàtẹ̀ kí wọ́n fi lè rán ọmọ lọ léèwé kó rán ọmọ lọ sí ibi tó ti ń kọ́ṣẹ́ kó dẹ̀ tún máa kọ́ ilẹ̀ kó máa kọ́lé definitely Ọlọ́run ń bò láṣìírí ó lè má lówó tó bàbá David ó lè má lówó tó Ọ̀tẹ̀dọ́lá ṣùgbọ́n Ọlọ́run bò láṣìírí kẹ́yìn kan wá wò pé torí pé tí wọ́n wà nípò kan Ọlọ́run gbé yín débì kan ìkọ́kọ́ tí mo kàn fẹ́ kẹ́kẹ́ mọ̀ ni pé power is transient agbára ò lọ títí láíláí kò dẹ̀ sí ẹnìkan tó wáyé rí tí ò ní kú ibi títí yín ti parí sí ibẹ̀ ní tẹlómi títí máa bẹ̀rẹ̀ ṣé wá rí gbogbo àwọn tó ń bú bàbá yìí majority of them I call them non-entities because I don't even go to their platform anyway àfi tó bá play lórí àwọn platform wọn tó bá play àwọn recordings wọn ṣé láwọn tó ń lọ síbẹ̀ gan tó lọ ń gbọ́ wọ́n mọ̀ pé àwọn people yìí wọn ò ní ọpọlọ but they are just gracing their platform to look at it ọkọ̀ ń wò wọ́n kọ́ ló ń wo ẹlẹ́yà wọn ni ìpè ṣé àwọn èèyàn kan wà báyìí wọ́n ní ẹni ọmọ yìí gàn wọ́n ní kó má kú ẹjọ́ kí ló máa pa bí òṣòmùgọ̀ òmùgọ̀ náà ló máa pa wọ́n nítorí ó ti ṣòkù gbogbo wọn ò ní ọpọlọ torí tó bá ní ọpọlọ ni tó bá lè jókòó kọ́ àná gbogbo wọn ò mọ kéèsì yìí tó ti bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ oníkálukú ọkọ̀ jábọ́ wá sí orí platform wọn open orí ọ̀sán àwọn the host ọkọ̀ wò pé àwọn ti rí ẹja létí odò káwọn kan máa yọ ọ̀bẹ bù kó oníkálukú máa bu tí wọn ni because tó bá ń follow kéèsì tó bá jókòó tó bá analyse tó bá fi orí kíkí tó pe a very good panelist on their platform that will help them to analyse this case gbogbo rádaràdà tó ń ṣe tó ń bú bàbá yẹn wọn ò ní máa bú wọn ò ní máa ṣe ṣùgbọ́n wọ́n tẹ̀ tí mo mọ̀ gẹ́gẹ́ bí mọ́mí Yanu ṣe sọ bàbá wọ́n ti gé bàbá létí lọ bàbá ò tiẹ̀ létí kò tiẹ̀ rí wọn torí jẹ́jẹ́ ni bàbá yìí ti sin ọmọ ẹ̀ ẹ̀yin ìjọba lẹ́nu fẹ́ wá kú tó pa ọmọ yìí ẹni ẹ lọ ẹjẹ gba permission ẹ fẹ́ lọ wú jáde and ẹ wá lọ wú jáde tán nígbà tó Ọlọ́run tí ò kì í gbé àìbí fáláre tí ò dẹ̀ kì í gbáre fẹ́lẹ́bí òun ló jẹ́ kí both pathologist lẹ́yìn fún tí ìjọba fún ara ẹ̀ gbé wá àtẹ̀yí táwa náà gbà tẹ̀sí ẹ̀rọ pé bóyá ẹ lè dábàá rí ẹ̀ ló jẹ́ kẹ́ sọ fún yín pé uncertainty ní kú Mohbad you can't ascertain what by that boy and in as much as that the cause of the death of that boy has not been ascertained we are not going to bury that boy until we get what by him kò fàjà kò fànira we are going once that death has not been ascertained ẹ̀yin lẹ́sẹ̀ I believe pé bóyá ẹgbẹ́ òyìnbó ẹ wá fẹ́ fún òyìnbó kó àwọn most of the people the way táwọn àwọn these people tó wà ní government ọ̀ṣun máa ronú all believe pé the Nigerians that are more popular on social media they are non-entities àwọn tó ẹ pọ́kàn máa ń pariwo lásán ni wọ́n believe pé àwọn tó kàwé kìíní they are not always frequent on social media that is why they just decided that okay ẹ jẹ́ ká lo òyìnbó ńlá kọ̀ọ̀kan fún wọn kọ́ lè fi wò pé àwọn people yìí ṣiṣẹ́ dáadáa but they forgot that àwọn tó jẹ́ stake àwọn kan wà sẹ́ silent listeners silent watchers that are following this case tó yẹ pé they are full of sọ́lẹ̀ wò pé kíní yàtí kíní yóò bá ṣiṣẹ́ okay ẹ jẹ́ ká lo another method there are different methods to get to a root wọ́n ti gbàgbé pé àwọn yẹn wà tó yẹ pé wọ́n lè bá wọn pín wẹ́lẹ́wẹ́lẹ́ ọwọ́ abá yín sọ pé okay ọwọ́ abá yín jókòó ẹ bọ́ sọ pé gbogbo nǹkan tẹ́ ṣe yìí o you can't ascertain the death of this boy and the motive of you exhuming the body is for you to ascertain what's by him so why are you now rushing kí ló dé fẹ́ lọ sí lè sìn until we get to the root of this and thank God for technology that has made us understand that even the course of 100 years the prophet dictate in topa you can detect it but ní ọ̀dọ̀ tí ní ìlú wa ní ìlú tí gbogbo wa ń gbàdúrà fún ipe kọ́lọ̀ ń jẹ́ kí ìlú náà kó kún fún wàrà àtọyìn kí ìlú náà kó dàbí ìlú àwọn ìlú lóyìnbó tí gbogbo ọmọ ìlú sá lọ káwa náà rí tiwa ṣe kí ìlú náà dá you are giving it to our face and telling us that you cannot ascertain the death of a boy that died in the last 20 months Montopa the government we are not dumb we are watching you guys àwa náà dúró àjẹní kọjú sí until we get this we ascertain the cause of that death thank God kò tí fún wa nígbà tó kú tí fún wa ní déètì ẹ náà lè ascertain ní ẹ má worry tá ẹ ṣe lè ascertain yẹn
ló wá lead wa lọ sí pé all the people in that house needs to go because Lagos State had a law. Nigeria constitution, there is law. That is why it's called a country. Only ìlú tí ò sófin ni kò lè ṣẹ̀ṣẹ̀. Ìlú tí ò sófin ni kò lè ṣẹ̀ṣẹ̀. But in Africa, sófin bá ti wà. When there is law in the land, there should kò sí tó ṣe lè jẹ́. The law will take its course. So let every one of them go and face the law. And then to come on, any corona inquest is just for fact findings. And according to all the facts on the ground, the findings that everybody, the witnesses have said, we've seen it. We know that the death of this boy is surrounded with the 50 people in that house, including Wumi Cynthia Adebanjo. So I want to see how you are going to, you will not take them to court, to the high court. I want to see how you will not take Wumi Cynthia Adebanjo to the high court. And for the person to support Owunipoli Okakiri, you know one thing about life, social media, there is freedom of speech, there is freedom of speech. But one thing that freedom of speech don't show why no ni beyond what is meant, that is leading to the whatever you are saying, that is leading that speech to defamation. That's defamatory. Criminal defamation civil one. So we are waiting patiently. Baba Kolomaba in for case. Any suru. Baba Shimbo ni ko ti de. Only kede eleyo lono. Kawa fa bo fadi eyin ni. E ma worry, continue. Gbogbo evidence gbogbo yin ni. Latori Lagata ni. For his device that he has to record Baba. Ani. Lori Papariano ni. Lori Bossman ni. Every one of you guys standing here, going pata. Emma worry, say, Joseph Alaba is coming. He is coming. You wait patiently. Allah my show what you go. They can lay yellow. I got it, Joseph Alaba. Ni gbogbo yín máa padà dé gbẹ̀yìn. Ẹni tí ò bá wọ̀ fún kó palẹ̀ mú ẹrù ẹ̀ kó wọnú lé lọ. Dọ́dọ́ kọ́ ni kẹba fighting justice fún ọmọ ẹ̀. It's not a must. Kò pè yín, kò fìwé pè yín, kò dẹ̀ ní dọ́dọ́dọ́dọ́ kẹwàá. Ìyẹn lọ bẹ́ẹ̀. Ṣé gbogbo distraction tó ń fún wa yìí, they knows what they're doing. Tó bá tún di wíìkì yìí, I want to say it to you, for all the true justice seekers listening to me this morning. When it's next week, they're still going to come with another narration. What they're doing, we are focused on one particular thing that we're discussing about. They will bring something up to come and distract us, for us not to talk about that thing. But I want to inform everybody, we have a lot of things ahead of us. Joseph Oluwabami Wanoba, against the DPP, the hearing is on Tuesday, 24th of June. Please, let us be focused. For all the hosts and everybody in the panelists, so the platform I believe Petro Justice was Kinini. I will endure, I will beg you people, let's go back to the press conference. That will not be Shefuwa. Done an official investigation. They didn't even do the investigation according to them. For they said from their findings, whatever findings they did, we don't know. Uto Sofuwa, now Fema treats. It is their words against them. Or Lamalo against them. Because according to them, they made us understand that Mohbad bled purposely. Okay. And with their narrative, they made us to understand that Mohbad the Baureja, Nico Duni, which the coroner inquest have already made us to understand from the witnesses' testimonies that there is no fight in Ikorodu. The only person that fought with Mohbad physically is Wumi Cynthia Adebanjo. According to the testament of spending, he made us to understand. Please mute. Mopelola, mute. To the yẹn jábọ́ tó jábọ́ sílẹ̀ lẹ̀ òun gbé ọmọ
For you to know, between Mohbad and Wunmi, according to Darosha, he said the same thing. But he was able to settle it. Those are the testaments of all these people on Nikot swearing under the oath. The driver said the same thing, that Wunmi Bamo Badija or Jani Asho Jani Chain. So when you're standing on the fact that, see, according to the Police Act, there is a law there stating that within 6 months of that fight, if that person fight, the person might be charged for the murder or for the reason why that person fight. And it is being glaring, according to the testament. Wunmi Siti Adebanjo is the last person that fought with Mohbad. Omuno Baja physical fight. Oja Shomolongu, Oja Jacheni to lo songu. So, if you are saying that, because I'm trying to refer to the Police Act law, Tenny, stating that within 6 months, Tenny Ebaku, the law in Nigeria, police scheme, is telling you that you can hold that person responsible. So, when you are reading your law, if I have a camo, I want to buy it, then calculate it and believe me, want to buy it too. So, Wunmi Siti Adebanjo, she is the last person that fought with Mohbad because Prime Boy will tell you one day. So there is no way you will be able to establish that Prime Boy no Baja last. And again, according to the testament of all the people most of the people in the Corona inquest, let me start with Adura. Adura, which is Mohbad's brother, he said, and it over suppose we get born. 12 o'clock ní jọ́ Monday, kó wá fèsì òun, kó sọ bẹ́ẹ̀ fóun. If Adura, that is Mohbad's brother, and he is in that house, pẹ̀lú Mohbad, láti gbọ́dọ̀ ti dé láti show tọ́lọ ní Ológo jọ́ Sunday stroke Monday. Tó jẹ́ sọ pé on Monday by 12 p.m. after that, kò sẹ́nibọ̀dì tó fojú rí ẹ̀gbọ́n òun nínú ilé. Ẹjọ́ kí ni Mohbad dáṣe nínú yàrá tí ọkọ̀ kò wá. Sister Gia. Yes, ma'am. From the beginning, it was, if it is not Naira Marley, then it is, oh, sorry. Can you just stop that? Let me know to Chicago. Aha. So, once of we pay Prime Boy ni or Naira Marley. Now, Ewa lost another court. The same Prime Boy, 30 wanted the lorry. You now left that Prime Boy. You now left Ariano. They said Tenny and Baba Mohbad wife are friends. Really? When once a Benny, Tigbo, Baba Mohbad my proof. Ekpe ohun ni ore. O de matuwa proof fún wa. Why to shenta Baba sita? So case continue. So, in Cosmo to Sonny Wipe, why the Shemawa fee Prime Boy to jail prime suspects? Temu as prime suspect. So, categorically, you are telling us to the public. Okay, information, investigation will ni won share. To one fi kọ́kọ́ accept wípé Prime Boy ló pa Mohbad, òun ló bàjà, òun ló fún lẹ́sẹ̀, òun ló jẹ́ kó fọwọ́ gé kinní kan. Investigation wo ló lead yín wanted on his head and just Anu, I'm coming to that place now. I'm coming to that place. Sherry, one thing, according to this thing, nígbà tí Adura sọ pé Mohbad èèyàn kọ́kọ́ rí for 12 o'clock lẹ́yìn ìjọ Monday, anybody ò rí. And spending, according to him, ìyàwó ẹ̀ ń jà nínú mọ́tò is about the paternity of that child. Tẹ́bá rántí vividly
nígbà tí before kan tó declare prime boy wanted tọ́kọ́ gbé story yẹn pé ọ̀rẹ́ ló bá jà ó ọ̀bẹ mákàjẹ́ ló fi gún un they had the fight ó ṣe kìnnìkan ni ṣé mo pé prime boy was like ẹ má jẹ́ kóhun sọ̀rọ̀ o kánibọ̀dì má jẹ òun àti ẹ̀ ò já o kọ́ má jẹ́ kóhun sọ gbọ̀ngàn tóhun gbọ́ o ṣé bí mistake tó ṣe is them declaring that boy wanted and thank God ìpè tó ṣe declare wanted that boy was so smart enough to do that interview before getting to the police, stating that it is because of that paternity of that child ni Mohbad àti ìyàwó ẹ̀ ṣe ń jà. Ó dẹ̀ ti mọ̀ pé it is all over social media which ó yẹ pé kò ń ṣe nǹkan tó lè fọwọ́ dí mọ́. Ó dẹ̀ ti mọ̀ pé prime boy will not keep quiet. That is the reason the police exonerated prime boy, because you can't tell me somebody you put wanted on ṣe investigation yín dáadáa kẹ́ tó declare your wanted. Ṣe investigation yín dáadáa kẹ́ tó decide pé Mohbad was bleeding profusely. Ṣe investigation yín dáadáa when you got to the crime scene and you said you saw 5 syringes and the nurse that you took in was telling you that it is only 2 lòun fún Mohbad. Ẹlẹ́ẹ̀kẹta gan òun sì lọ rà ní òun ò tí ì fún and you met 5 syringes there. Ṣe investigation for you to look for the reason or who put that the 3 remaining syringes kano fún. You didn't do your investigation on that, and you now coming up to tell us that you want to charge the nurse and spending for negligence. You want to charge spending for negligence just because he wasn't in the house but gave the nurse number to them before leaving the house. You want to charge spending for that. You want to charge the nurse for giving Mohbad 2 out of the 5 syringes that you saw for negligence. What about the other person that gave Mohbad the 3 other syringes? The charge you don't want to know why maybe that one is existing or not. What about the wife that was saying ipe òun wà nínú ilé? Did not said it. Gbogbo nǹkan tó ń fún ọkọ ẹ̀ ó wà ń bẹ̀ òun jẹ̀ lòun béèrè lọ́wọ́ ẹ̀ kàtẹ̀ wá àṣùm pé Mohbad ara ẹ̀ ò yá lóòótọ́ o. Nọ́ọ̀sì jẹ́ béèrè lọ́wọ́ ẹ̀ for a partner to know òun ló máa mọ history medical history ẹ̀. Ṣó ní allergy tó bá gbé ọmọ lọ sí any hospital nílùú òyìnbó? Ìwọ tó bá gbé lọ tó jẹ́ gẹ́gẹ́ bí adult tó wà ń bẹ̀ they will ask you, did you know any allergies? Tó bá pẹ́ nìyẹn wà ní even kó jẹ́ pé àgbàlagbà ni kó wà at the point of pé ó sick gan. Ìwọ tó bá tẹ̀lé lọ gẹ́gẹ́ bí family they will ask you, they want to know the medical history of that person. Bóyá ó ní any allergies to anything before they can give that person something. And Wunmi tó wà in that position to say exactly what that person is skinning, ó sọ pé no. Nígbà tí wọ́n wá fún ní kinní tán tí ara ń yọ sí lára tẹ́ ń domi sí ẹni tó ṣe máa ń ṣe nìyẹn. Àná ẹ̀jẹ̀rí Wunmi yẹn charged for negligence. Nigerian police, you guys know that you've already goofed already. Gbogbo yín lẹ mọ̀ pé you've done something bad to this case. If you want to redeem your image, when you are the DPP that Tuesday case, Ekora succumb to Baba Mohbad and let them know that, okay, we will wait for the corona inquest advice. Because you can't take it anywhere. All our eyes are on you guys. We are looking at the judiciary. We want to see what's going to happen. Tó bá pé lóòótọ́, òfin wà nílùú yẹn. Tó bá pé lóòótọ́, there is law in Nigeria. Tó bá pé lóòótọ́, there is law in Lagos State. We are waiting and we are not going to keep quiet. The ọ̀bẹ mákàjẹ́ tọ́lọ́pàá náà rí, whatever profusely bleeding, they have to prove it because Wunmi Adebanjo said in an interview on TVC or whatever channel, the scar on Mohbad is a tiny scar that cannot even cause blood profusely. That cannot even cause profuse bleeding. Only it's just a tiny scar. So the police, where you got your bleeding profusely, you have to narrate, you have to let us know. If not, the public will
investigation. Investigation, Kakon. You only gave us that press release based on hearsay, based on the narrative the people in the house gave to you without doing any investigation. Is that how to treat homicide case? No. I think go. So the best thing for you guys, the DPP, if you are listening, because we're going to allow agents to interfere on social media. The best thing on Tuesday, just accept the fact that you will allow the coroner inquest to take its course without disturbing this man, without saying Baba Ilara. Just tell them that, okay, let the coroner inquest do their findings before you charge anybody. Because there is no charging, there is no prosecution without Wunmi Cynthia Adebanjo. Because everything about this case revolves around her. Now, let me go back to the DNA. Share gbogbo èyí social media rodents, tọ́kọ́ sórí social media. Tẹ́ wá fún wa ní different narratives. Ẹ sọ pé ó ti lọ. Ẹ sọ pé pọ̀. Wàláì, ẹ ti fail. Níbi tí Ọlọ́run kẹ́, tí Ọlọ́run ń gbé àwọn èèyàn gidi dìde, tí Ọlọ́run kẹ́ bàbá Joseph Anobase, tàbá fẹ́ ṣe DNA yẹn lọ́nà 10 places in this world, a máa rí ṣe. And there is nothing you can do. Not even Nigerian government can stop us from doing that DNA. So whatever every one of you are doing or planning, that DNA is a must. And we are going to guide it jealously. Jealously. We are going to guide that DNA. Nígbé wa ní gbogbo mọ́sẹ́, kẹ́ lọ dá gbogbo wọn bọ́ síta, kẹ́ lọ pè wọ́n wá. Àní àwọn abiyamọ tó kù sẹ́tà support bàbá lọ́ba yìí. Tábà gbé abiyamọ, kò ń ṣobìnrin nìkan, torí àwọn alẹ́ abiyamọ gidi láàrin àwọn ọkùnrin náà. Don't support bàbá yìí. A máa gbé gbogbo yín mì. We are going to swallow you guys. Kẹ́lọ́pọ̀ so, kẹ́lọ́pọ̀ wá. We are not shaking. Kò sí ohun tẹ́lẹ̀ release fẹ́. Kò bá jẹ́yàn kan ní ọ̀rẹ́ èèyàn kan. Kò bá jẹ́yàn kan ló fún èèyàn kan ní information. Àní information DNA yẹn fẹ́ kò lè jáde lè gbọ́. That DNA fẹ́ information you will know lè gbọ́. And it's going to be done. Wunmi Cynthia Adebanjo, game over. Game over. You are going to the High Court. That DNA is sacrosanct. We are going to do it in a way that we are going to do it. We will use all our resources. We will use all of our brains. We will use everybody, everything that God has already given us as human beings. Lama fiche, I'm a guy that jealously ni. Kò sí ohun tẹ́ fẹ́ ṣe. Ẹ kàn máa pariwo lásán ni. And that man, tẹ́ o kó bí ẹ lè subject to bully. Bóyá tẹ́ bá dà láàmú. Bóyá àkọ́kọ́ máa ṣe. Bí Ọlọ́run bá ti ń bẹ, tó ṣe ń bẹ, tó fi kún fáyà kùn sí, tó ń jẹ́ kílẹ̀ máa ṣú, kílẹ̀ máa mọ́sẹ́. Bàbá Joseph Olúwabámiwò, ẹni tó bá ó ti di àpáta, ẹni tó bá darí sọ, orí ẹ̀ máa fọ́ pátápátá níṣẹ́. Kò sí ohun tẹ́ fẹ́ ṣe. Bàbá yẹn máa dúró, ó máa dàgbà, ó máa dògbó, ó máa jàjà yí lájàyè, ó máa jà lájàtàn, ó máa gba justice fún ọmọ ẹ̀. And the government, I will continue to be calling you guys. We are not maligning you. The same way, we are asking you as a citizen of that country. We are asking you as a citizen of Lagos State. As we are asking you as the taxpayers. We are asking you as the voters that we put you guys there. If we can protect you, we are asking you to do the right thing. Wunmi Cynthia Adebanjo kò ní agbára ju anybody lọ ní Lagos State. She is not above the law. Whosoever you are trying to shield, whosoever you are trying to protect, the best protect wọn. On this mobile case, ẹ ju ọwọ́ yín sílẹ̀, because the old world is seeing you. It's a global case. Ẹ má disgrace ara yín. Tell them, ibi tó dé yìí, hands up. Ẹ ti ká ọwọ́ yín sókè. Let the law of the land take its course. Because we are waiting. We are not going to keep quiet. We are focused. My people, I'm saying it again. We have a case in our front. June 24, which is on Tuesday. Baba Joseph Alova versus the DPP.
We are going there to go and see. We are going there to the hearing. Afẹ́mọ̀ tó fi tọ́jú lọ́wọ́, tọ́jú lọ́bẹ̀, tó fi wàrú sọ́wọ́. We are going there to let them know. They know they've goofed. The people under them, the police under them, they spoiled this case from the beginning because they did no investigation. They did no investigation. I will not budget because budget day. But with thank God for coroner inquest, we are able to bring out some facts and some evidences. Even when we sit at the Adebayo and 50 people in that house knows exactly what happened to that guy. So we are not, in this case, we are not going to allow you to prosecute spending and the nurse alone. So the best thing you can do to save your face, the DPP, and to protect the image of that department is just to allow that man, allow Baba Aloba, allow the coroner inquest to finish its course before you can prosecute anybody. And we are standing and we are here. Osuwa Korewa, Oshodu Mewa se, Lefek Baby. Odu Mewa ye, Amadurode. That DNA, we have to do it before burial. That DNA, we have to do it. Justice, we have to get before burial. Nisi Mohbad on Tabak Bagubu Tafe. Nisi until justice is gotten. Ekon Torayini, Korewa Kosuwa, Awa Biamaye, Aduro, Adeduro Gidiba. We stand firm and we continue to stand firm with Baba Aloba. Thank you, everybody. Justice for Mohbad. Do you know when the police were addressing the nation after Mohbad fine? They said to us that if you listen carefully to what was read out, they did not call it an investigation. They call it from the narrative. And I don't know how a whole police department thief to conclude an homicide case. They said, he read it out. He said that is what they got from the narrative. Narrative of what Wunmi told you. You asked Wunmi what happened. Wunmi tell you all the lies in the world. And you wrote that down. And you run with it without doing your own investigation whatsoever. It is so obvious that they did not lift a finger. Somebody somewhere who is powerful than Nigeria itself, who is powerful than all of us. Because I can just imagine, God forbid, if this happens to me or any one of us, the same measure to one Fumba Balobai or no Mafua, all because somebody Toriko Tijoba Ibi Ahoroko. Ibẹ̀yẹn ó ti wá jọba lé gbogbo àgbáyé ó gbàgbọ́ wípé Ọlọ́run ló fi ọba jọba Ọlọ́run ló rọ ọba lóyè Ọlọ́run ló mú ẹ láìní láti inú àkìtàn wá jókòó pẹ̀lú àwọn ọba aládé ó gbàgbé who God is wípé ó lè wù kó sọ ọba di ẹranko ó dẹ̀ lè wù kó sọ ọba di ọba gbogbo àgbáyé. These people did not do anything whatsoever. It's so obvious. Wọ́n ṣe nǹkan kan. Rara. Everything they told us is now against them. Everything they told us is now against them. But story tán sọ fún wa, Tony, he was bleeding profusely. Ẹ̀yin náà lè tún wá jáde ẹsẹ̀ lẹ́ sọ pé bo ni bàbá ti rí ẹ̀jẹ̀. Ṣe bèrè lọ́wọ́ police, bo ni police ti rí ẹ̀jẹ̀. Tony, it was bleeding profusely. Are they not the one that used the word profusely in their letter that they were read to us? So where was that blood? Now to tell us something else, it's a little scratch. Also, it's just a little scratch. A little scratch. No, check draw the two nurses. A little crash, the local doctor, we pay any day, go pay you pharmacist. A little crash, ni àwọn ọlọ́pàá sọ fún wa wípé àwọn rí blood that was bleeding profusely. And a little crash, ni ẹ̀jẹ̀ tí Ṣàfọláṣadé rí tó ń bèrè wípé àǹtí mi, wípé ibo ni àwọn ẹ̀jẹ̀ ti wá. A little crash, ni the blood tí bàbá Mohbad sọ. They play. You all gonna learn like a video, and you're gonna learn the hard way. We're not giving up. Thank you.
Mommy Rianu, we are not giving up. Please, I'm saying it again, Sister Omoologo and all the oaths that will be coming out. Please, our case is on Tuesday, 24th of June. We are going to the court, Baba Joseph Aloba, against the DPP. We are going there to remind them of the press conference they did to us. Everyone go press conference, we need to be I'm analyze it. It is their words against them. It is their words against them. I want people for our fellow Casita. I want to suffer. And what they told us is totally different from what's coming out from the Corona inquest. So why do you want to charge prosecute spending and the nurse? And it is Lagos State that even put out the Corona inquest for them to find what the cause of all these things. What do you Apari Corona inquest here? And you now said you want to go and prosecute. Is DPP not under Lagos State anymore? I wish DPP or Osun State none of franchise is spending. Is it not the DPP under Lagos State? Is it not the Lagos State government that bring out the Corona inquest? Why are you running? Why are you rushing? And it's this particular case. And it's citizen of Nigeria. The people all over the world, it's a global case. We are interested in this case. And the forward Bomole, this is going to be the end of the people that are at the top, thinking that anything about no could get justice in that Lagos State or in Nigeria. Or possible. We will stand Gidigba. So it can happen to anybody. It could be you, it could be me, it could be your brother, it could be your child, it could be your daughter. Kilote. But at least with the little one, if you fail to do your responsibility as a government to the citizen. But with the little ones that everybody is hustling and fighting to get, Emma to call one lady or come on. All in the name of what? Whosoever that is culpable of a crime should go down for it, irrespective of who you are in the society. To bat is shown to that or Fiwa, and take his course. Let the law take its course. That's the reason it's called a law. So, please, the DPP, all the hosts, we want to continue analyzing it. And Wumi, that DNA is a must. We stand Gidigba. Go see to Feda. Go see to she say, I'm a DNA. To buy poor more one in Liam. To go to the family and rubber. You will take that baby. But if that child is not for Liam, it's not for Mohbad, take the child to the whosoever that is the father of that child. Whosoever that is the father of that child. And for the people that are saying Baba doesn't have the right to the property, Ubat Wigwe, go and say that to his father. I think the father of that man is over 90 or something. Till today, he's still fighting for the property of that man. Despite the fact that that man has a grandchildren. That man that died as children. The man to do the properties. That's not the way to do the properties. So you're not saying about Nikiriko for the right for that property. That man, Joseph Oluwabami Buanoba, will be the first front of everything because he's the head of that family. We are waiting and we are standing Gidigba. June 24, we are going for a case hearing. Baba Joseph Oluwabami Buanoba against the city of Lagos State. Everybody, let's continue to be analyzing the police press release. It is their words against them. Thank you, everybody. Justice for Mohbad. To tell all our hosts, according to what Mumiaji has said, let all everybody. I just interview. That is what we need to be playing now. Come on, people want to jello,
This time you don't have any option, you don't have any way. Do the normal thing, do the right thing. Kí gbogbo yín tẹ́ ẹ̀ bá ti fẹ́ kára máa sán pa yín nínú ilé yìí, do the normal thing, do the right thing. That is what we have. Baba is not asking for too much thing. He's only asking for what by my paper. Is this son? Does it belong? Is it belong to our family? That is the only thing this man is asking for, and I don't know. He has never asked for too much thing. Táwọn agbẹnusọ òṣì, àwọn ebílémi dé bloggers, wọ́n bẹ̀rẹ̀ sí ní blog bàbá yẹn. Gbogbo yín lọ́lọ́ máa, gbogbo yín one after the other la máa dí pẹ̀lú at the right time. All of you, some people will come here, gbogbo bàbá yẹn nígbà tí I've never, and I will never abuse the man. I came into this diocese because of the man. I will never, and I've never abused the man. Only bàtà ń ta lẹ́sẹ̀, olóde mọ̀ bí tí bàtà ti ń ta lẹ́sẹ̀, oníkálukú ló mọ̀ bí tí bàtà ti ń jò lẹ́sẹ̀. And I am pinching my tent towards where Mommy Rianu and Adia Ewade, where they are pinching theirs too. I am pinching my own to the place too. Atita, gbogbo all our platform. Ẹni gbogbo àwọn tó ń ṣiṣẹ́ náà ní gáàsì wọ̀nyẹn, leave them to their own. Wọ́n sílẹ̀ kọ́kọ́ mọ̀ ṣe nìyẹn. Ṣùgbọ́n come this Tuesday, táwọn people yóò bá ti wá, the magistrate or the high court wherever tó bá gbé kéèsì lọ, they should kàn dájọ́. They should stop it with immediate effect. And to prime boy, má rò pé o ti lọ tó bá ní ọwọ́ nínú nǹkan tó pa Mohbad àti nínú ìgbà tó ń tiẹ̀ mọ́lé. O ti lọ bá wọn ṣe ẹni ìdí kìíní. Don't think you have escaped. Kó tètè gbọ́. That is my own. Torí wọ́n ti fi bàbá ọ̀rẹ́ èèyàn, bàbá èèyàn ni. You should consider the man as your father. You should consider the man as your father. So bó tiẹ̀ jẹ́ wípé àmọ́ bàbá ẹ̀ àdèmẹ́yẹ tó ṣu ẹ́, people still contributed towards your relief. Because of that, I am telling you now, tí n bá tún gbọ́ bá rò pé wọ́n ti pè é lẹ́jọ́ torí gbogbo nǹkan tó bá sọ tó jẹ́ òótọ́, you will still go down for it. Bá rò pé ẹ lè bú bàbá yẹn kẹjẹ lọ. Bó ṣe wà nìyẹn, wherever you are on the surface of this earth, ọwọ́ máa tẹ̀yìn. Mo wà lórí platform ọba ẹ̀rọ lẹ́ẹ̀kan, àwọn ènìyàn títí wèrè kan, nǹkan tó tún fẹ́ gbé jáde this time around, ní nǹkan tó, the new thing ní pé bàbá ti settle pẹ̀lú àdúrà, bàbá has not never settled with àdúrà. Bàbá ò ní problem pẹ̀lú àdúrà. Àdúrà ó ní a problem, ó lọ sí court, ó lọ sọ ọ̀kan tó mọ̀ pa kú ẹ̀gbẹ́ ẹ̀. That is the only thing that àdúrà tó ní, bàbá has nothing to do with àdúrà. Coming to Baba has nothing to do with him. He has said it. Anybody, ó ṣe ìyá ẹ̀gan ni tó ní nǹkan láti sọ, go to the court. Pẹ̀lú narrate nǹkan tẹ́ bá mọ̀ pa kú ọmọ ẹ̀ àtìkú ẹ̀gbọ́n ẹ̀. That is what the man is asking for. Tó bá ti fẹ́ gbowó àti gbowó láti joy. Ìbò oníbẹ̀ ti fi owó bẹ́ẹ̀, ẹ ti fi gbogbo nǹkan bẹ́ẹ̀, gọ́ọ̀mẹ̀ntì ti pè sínú ilé, what do you want? Ó sọ fún yín pé I want justice for my son àti DNA. Those are the two things tí bàbá yẹn line up. Ìwọ Tenny Omoologo tó rán èṣù bèlètè kiri sí bàbá yẹn, kọ́ máa aya assassin tó rán sí bàbá yẹn, kọ́ máa ṣọ́ bàbá yẹn kiri. Tó bá só ẹ̀gbẹ́ kó só, tó bá yàgbẹ́ ẹ̀gbẹ́ kó yàgbẹ́, continue. Ọwọ́ pálábà ẹ̀ máa tó ségi. Ìwọ lọ̀nà títì burúkú tó kọlà sóhun tó kọlà sí gbogbo bíi ọ̀dẹ̀ olófo, ò lọ mọ̀nà, ò lọ ṣe justice fọkọ ẹ tó ń padànù, tó ń fìbọn fọ́ orí ẹ̀. And stop omi ẹ tó ń dó kiri kó lọ máa dó kiri lọ ṣe justice fúnra ẹ onídìí. Nẹ́tíwọ̀kì yọ mí lẹ́nu gan lónìí yìí o, bí tí ẹ mọ̀ pé mo ṣì lè a rí bẹ́ẹ̀ pé ó lágbára, wọn fẹ́ ká sọ̀rọ̀ ni. Irọ́ lọ fẹ́ ká sọ̀rọ̀. Irọ́ lọ pàṣẹ. Àwa ti dé sí wọn lọ́rùn. Ó ń Kò sí nǹkan tó lè ṣe. Ṣé ti rí kí ni police kìíní yẹn? Ok,
Okay, ṣé kí ni police tí mo play? Nǹkan tó play ti police yẹn. Kí ni police tí mo play láàárọ̀ yìí, mama? Ẹ má bínú everybody. Ẹ play ti Wùmí. Ẹ play ti ibi tí bọ̀bọ́ yẹn ti sọ pé Wùmí ló bàjá nínú ilé. Pé àwọn ọgbọ́n tí Wùmí sọ pé kò jẹ́ dìde sínú. Ẹ play lè jẹ́ play lánàá. Ká tó wá bọ́ sọ́dọ̀ àwọn police. Yes, ìyẹn ni kẹjẹ́ ká kọ́kọ́ máa play. Torí ẹ̀ ni mo ṣe gòkè ní máa sọ̀kalẹ̀ ẹ̀ ìyẹn ni kẹ́ máa play. Wọ́n tún sọ fún bàbá pé òun ló bàjá òun ló pa sínú yàrá. gbogbo ọlọ́pàá àwọn ẹ̀rí ẹ̀ka máa blog papọ̀. Kí ló ṣe fún ó tó. olórí alọ́ba? Kí ló ṣe fún nínú yàrá tó fi ń sọ pé o ò dẹ̀ dìde? Ariwo táwọn bọ̀bọ́ yẹn láwọn gbọ́ nìyẹn. So ìyẹn ni kẹ́kẹ́ máa play àwọn tó ń bìjà wù ú. Bẹ́ẹ̀ ni o. Pé kí ló ṣe fún ọmọ yẹn nínú yàrá tó fi ní kò dẹ̀ dìde kó dìde ńlẹ̀ náà kó wá ṣàlàyé kí ló ṣe fún òun ló bàjá. Ẹjọ́ ẹni kẹ́kẹ́ máa play àti press conference àwọn ọlọ́pàá. Ẹ ṣé, that's what I have to say. Ẹ̀rí gbogbo eléyìí bàbá ṣe ti ní kan voice note wọn yẹn they want to distract us ní. Leave them to their orí kó máa ṣe. I straight to my can I show you anything in this I show you my and then this thing move back. I show you anything what I did talk for this my life, make my career no ever rise, make I no ever better, make my future no ever be great. Like you don't understand, he told me there was one ring, which the girl even called one vendor. I've been all with people that can testify. The girl keeps saying there's nothing inside the ring. But I want to know. Yes, because people complain about when starting that this ring, then the boy, I don't know if it was the ring because I don't know, I didn't see the ring, which was no that told me that tell me, yeah, I still told my God that way is the ring, that I should find the ring, which I accused the girl like, what ring was the man talking about? What was the ring for? The girl said it's not a ring for she bought it for one of her friends, then she started putting one of her friends, that girl to come and testify, that girl said, it's just a ring, it's just not a ring. Okay, so when all these things happened, those girls were not telling me, I was not opening my mouth at Jesus. Now, Wunmi took Bukola to Babalawo in Ikorodu. And when Bukola asked her, because she just told her, follow me now, I'm going to Ikorodu, please follow me, I want to go and see somebody. Sorry, Olabisi, when they got there, the girl asked her, kò kí ń ṣe eléyìí tẹ play lánàá. Àpẹẹrẹ ni mo sẹ́ndì tí babaláwo ní sí ní. Eléyìí tẹ fi dárúkọ ojì. Ìgbà tí mo ṣàtúnkà sọ̀rọ̀ lálẹ́ àná, wọ́n ti sáré kọ́ tó wà tó wá sọ. Because ọwọ́ ìgbọ̀ngàn làwọn fídíò àwọn àgbò bá ṣe dénú ní lálẹ́ ọjọ́ yẹn tó fi di máa wípé ẹ̀ ń já ní yàrá. Tí ó mi ṣàǹpariwo dídídídé kò tí ì ráyè wọn táìmì ẹ̀. Àwọn olú àlẹ́ bọ̀ lọ́wọ́ tí fídíò ẹ̀ dẹ̀ àti ọdún méjèèjì lọ́wọ́ lórí fóònù ẹ̀. Ìbílẹ̀ ti ṣàlàyé fún pé èmi máa kúrò Nàìjíríà last week yẹn o. Because owó fẹ́ mú ìyàwó àtàwọn ọmọ ẹ̀ lọ sí Ẹ̀gbá lọ́dọ̀ àwọn pẹ́rẹ́ǹtì. Next thing tó lè tún bá mi sọ ló gbẹ́ dáná tèmi dẹ́ bá sọ̀rọ̀ ó lè lóun feel safe. Gbogbo ní láti kúrò Nàìjíríà náà ó tẹ̀ tó lè drop anything. You don't understand it because gbogbo kíjọba ìṣẹ̀lẹ̀ àwọn ọmọ òṣèlú ti kúrò náà ẹ̀. Because àwọn ẹ̀rọ ti kúrò náà àwọn platform ní tọ́wọ́ lọ mọ ibi tí info ti link. Ó rí bákan bákan ó jẹ́ gbogbo ìwẹ̀ bóyá tọ́lọ́ bá sábà ṣiṣẹ́ tó bá ti rí àwọn owó tó lòun ní ìwà ti kúrò Nàìjíríà. Ẹ máa gẹ́ bá ìsinmi ẹ máa bìnrin tó lọ lọ́wọ́. Mistake ni pé kí n ṣe contact yẹn kí n jẹ́ kó nǹkan ti kúrò náà kó ti kọjá sí ìgbà yìí kí n ṣe tó contact yẹn. Bálábà nílé lálẹ́ ọjọ́ yẹn ẹni òru èmi spending ojì lifestyle gbogbo aláwa ní ẹ̀yìn ọkọ̀ àwọn méjì nìkan tán sí bẹ́ẹ̀ òun náà ni Darusha òròjọ́ ẹ̀rọ kúrò nílé bá ṣe dé kò tẹ́ bá wọlé gan Darusha lọlé prime boy yẹn kò bá délé rárá láti ẹ̀. So ìsàlẹ̀ tí wọ́n sún sí pẹ̀lú àdúrà everybody. Èmi gbọ́ ariwo normal everybody náà ṣe mọ̀ pé ó normal because wọ́n jẹ́ kò sí bá tọ́kì ní ṣù few times ní ìgbà wà bẹ́ẹ̀. Mo sáré máa wà bẹ́ẹ̀ time tí show bá wà because ó máa fọ́ everybody lówó tí gbogbo àbá ti wà ní show yẹn everybody àtàwọn tó ti ṣe anything everybody máa gbowó. So gbọ́dọ̀ àbẹ́ so ọjọ́ ìbá ṣe dé ẹ̀wọ̀n ti rẹ everybody ilé everybody sùn owó jì yẹn kò ń sùn tiẹ̀ because ó máa ń wò slow. So bóyá bí tó ti ń fa ewu ló ti gbọ́ gbogbo ariwo ẹ̀ ṣáà tó ti lọ síbẹ̀ almost everybody tó wà tó máa ń gbé bẹ́ẹ̀ ọ̀làgbèmí ń gbé bẹ́ẹ̀ steady báyìí almost everybody tó máa ń gbé nínú ilé ẹ̀ ló ní one or two lórí fóònù the same thing àwọn àdúrà àti tàmọ́lá ẹ̀ náà gbogbo ẹ̀ ló là gbọ́ sí so gbogbo tó ń jẹ́ kí ẹrù máa bá
ó jìnnà nìyẹn tó fi ní àtọ̀ about òun ṣáwà ń bẹ̀ ṣá ní alẹ́ ọjọ́ yẹn àárọ̀ ọjọ́ kejì mo fojú kan tèmi fi kúrò bẹ́ẹ̀ o èmi ò fojú kan rárá because èmi náà ní àwọn nǹkan tó ń fẹ́ lọ ṣe mo dẹ̀ kúrò bẹ́ẹ̀ ní àárọ̀ ọjọ́ yẹn àtìgbà tí àdèmá gbọ́ orí íńtánẹ́ẹ̀tì mi kan ti rí kí ìgbà tí màá lè gbé oúnjẹ ó dẹ̀ ní ó ìṣẹ̀lẹ̀ ní ẹ̀wọ̀n àwọn àbẹ̀ tó ti gbé mi lọ́dẹ̀ tó máa padà wá sí ibẹ̀ ojì ó ní driver Mohbad ọ̀rẹ́dẹ̀ tó ní wọ́n á gbé ní ojì tó ló pé òun ju gbogbo wa lọ òun ní driver ẹ̀ tó gbé lọ sí Kòròdú òun náà ló wá gbé kiri like driver ẹ̀ tó rí lítọ̀ so ojú àlọ́ resident everybody máa gbé ní ojì gbogbo ìgbà tó fi lọ sí pàtí yẹn tó fi ń bọ́ sí ó tó fi bẹ̀rẹ̀ sí ní ṣú yẹn gbogbo ẹ̀ ló ṣáàtì bẹ̀rẹ̀ sí ní kọ́ gbogbo ìkọ́lé tó ní tó fi kúrò láti ṣó yẹn gbogbo ìjà àti argument yẹn àti tó ní sínú ilé yẹn gbogbo yẹn ní èmi àti ẹ̀gbà táwọn jọ wà ló wá ṣe wà débìdébẹ̀ ló yẹ kí everything wà ní ṣe wà lórí fóònù all those things àti ká ìtẹ́ni tó bá lè sọ̀rọ̀ kó sọ̀rọ̀ lẹ́nu lè sọ̀rọ̀ as long as ó ní security tó ní tó ń wà látọ̀ ẹ̀kọ́ táwọn dẹ̀ mọ̀ owó ní information yẹn ti jáde ọ̀pọ̀ táwọn lè ṣẹlẹ̀ so àbíyíjà understand ẹ̀rù tó ń bá wọn náà lọ síwájú mi náà ni èmi náà ṣe máa fi nìyẹn ohun gbogbo ní driver ẹ̀ tó máa ń gbé lọ sí anywhere tó bá fẹ́ lọ òun ló gbé lọ sí Kòròdú tí ìjà tó ṣẹlẹ̀ níwájú ọ̀nà àtẹ̀yàn yẹn because mọ́tò tó wà wájú náà wà mọ́tò tí wà rí ló wà so pé ìjà ṣẹlẹ̀ ìjà ẹ̀gbọ́n kò ń ṣèjà bí argument ni bó ṣe sọ ẹ̀gbọ́n di big deal because prime boy kò lè parọ́ fẹ́ anybody tó ẹ̀gbọ́n rí lè jà ok prime boy àti wọ́gàn ló close jù ní pé ọ̀rẹ́ tí wọ́n lọ so ìjà ẹ̀ kò ń ṣe ìjà títí tó ẹgbẹ́ jà ní ilé ọmọ. Kí lẹ sọ mọ́? No, mo ní sọ ní pípa àti Primeboy jà pé argument ní Primeboy ti sọ fún Mo kó má lọ gba security pé ṣe kóun wà fún. Primeboy oṣù lẹ́jọ́ láti rò má rò pé o ti lọ. Eléyìí tó ní lọ́ndíkà tó lọ́ndí pèkèrè yẹn you will know. O mọ anything. Ẹnu ẹ̀ lọ ń dìpò kéré. Òun náà ń bẹ kéńté lọ. Àwọn èèyàn ń bú bàbá ọ̀rẹ́ ẹ̀ o ò lè sáǹdì fúngbà tó kú tán o ò lè sáǹdì fún bàbá ọ̀rẹ́ ẹ̀ tó bá wà máa sọ sítórì olórí ibú wàhálà ẹjọ́ ṣe kékeré ni o lajú ẹ̀ sílẹ̀ ọ̀rẹ́ ò tí ì wọlẹ̀ wọ́n dẹ̀ ń bú bàbá ọ̀rẹ́ ẹ̀ lójú ẹ̀ o ò lè dìbẹ́ǹdì ṣé ó ti wá tán láàrin ìwà àti Mohbad nìyẹn Primeboy ṣé ó ti wá tán láàrin ìwà àti Mohbad nìyẹn o ti ẹ̀rọ bẹ́ẹ̀ ṣe brought ara yín up nínú kò sí nǹkan kan wọ́n ń rọ́bìṣì bàbá ọ̀rẹ́ ẹ lójú ẹ ìwọ náà dẹ̀ ń bá wọn gang up inú ẹ̀ ń dùn òun fẹ́ yín o dẹ̀ ní ìyá tiẹ̀ sílé ní bàbá tiẹ̀ sílé. ibi nǹkan ti bú bàbá yẹn ló àìmọye ìgbà. ìbò náà ti bú bàbá yẹn láìmọye ìgbà náà. èmi lójú èmi kàn mo jẹ́ kó realize ní pé mo jẹ́ kó rántí wípé òun náà fún ara ẹ̀ ó fẹnu ara ẹ̀ sọ́pọ̀ lòun ò jẹ́ kí Mo gba security tó bá gba security jọ ẹ̀ bóyá gbogbo kan tó ṣẹlẹ̀ nígbà ìbá má ṣẹlẹ̀ so ìwọ gan ṣì ń bọ̀ reason tó fi sọ fún ẹ jẹ́ ká máa analyse lọ. ẹ máa play ẹ lọ. Ìjà ń ṣe dídì ó ṣe confirm ẹ̀ pé gbogbo bó ṣe ń jà mọ́tò òun bí gangan ni ẹ̀sìn tí àwọn gangan ni wọ́n àti owó ìjọ ní ìṣíjú tó bó ṣe jà láti bẹ̀rẹ̀ títí náà fi dé ilé nìyẹn tọ́jú ti dé sílé àwọn aṣáájú wọn dé sílé ìgbà táwọn dé náà ṣe wá ṣe géètì báwa náà wọlé bọ́ tó sì kí lóò dáwà ìgbà táwọn dé tí ó wà wà nílé kò dẹ̀ pẹ́ ní everybody ṣáà lọ sùn ṣá because ó ti rẹ everybody kò tí gbé wọn jà kúrò bí ẹ̀ kò ń ṣe ìjà kan òun ló ṣe exonerate ìjà Primeboy kò gbé ó máa sẹ́ẹ̀dì kìíní yẹn ó máa sẹ́ẹ̀dì gbogbo ẹ̀ ó ti because ó ti sóhun gan gbogbo kìíní yẹn everybody ní ọkọ̀ wọn bàjẹ́ títí fún àdúrà tó jábọ̀ rẹ̀ lọ inú ẹ̀ ò dùn kò ọlọ́run nìkan ló mọ̀ ọ̀gá tó promise àdúrà because tí gbogbo kìíní yẹn ṣẹlẹ̀ òun wá ti kúrò ńbẹ̀ ọ̀gá tó promise àdúrà nìkan ló mọ̀ but ó ti ṣá gbogbo nǹkan tó ní lọ́wọ́ ìwọ̀n lẹ́sìn láti sẹ́ẹ̀dì gbọ́ títí àwọn ẹjọ́ ìwádìí ni wọ́n ṣe tí ìbẹ̀rẹ̀ tó bí àtàrí tí láti wọ́n ṣàtọ̀ kan sọ̀rọ̀ lálẹ́ àná ní ọdún sáà tó wọ́n fi wá sọ because owó ìwọ̀n àwọn ìdí àwọn owó bá ṣe dénú dé lálẹ́ ọjọ́ yẹn tó fi dùn máa ń bí ẹ̀ ń já ní yàrá tí omi ṣàǹpá ìwé dídí kò tẹ̀ wáyé wà lọ́tà yẹn àwọn olúwalẹ̀ bọ̀rọ̀ tí fídíò ẹ̀ dẹ̀ àti ojú méjèèjì lọ lórí fóònù ẹ̀ ìwé ti ṣàlàyé fún pé ìgbà kúrò lẹ́yìn aláṣẹ kìíyàn o because owó rẹ̀ mú ìyàwó àwọn ẹ̀ lọ sí ẹgbẹ́ lọ́dọ̀
ìjọba ìṣẹ̀lẹ̀ àwọn ọmọ ìlú sí kúrò náà ìkọ́lá wa ìlú sí kúrò náà àwọn fúlàtọ̀ ń dé tọ́wọ́ lọ́wọ́ mi sí ní fọ́ọ̀tì league ó ní bá bọ̀ bẹ́ẹ̀ ó lè wú gbẹ̀gbẹ̀ bóyá tọ́lọ́ máa sábà ṣiṣẹ́ tó bá ti rí àwọn owó tó lò ní ìdíwọ́ sí kúrò nàìjíríà láti wá sí láti yẹ kúrò lọ stéèkì ìpínlẹ̀ kọ́ńtàtì ní ìdílé mo ti kúrò náà mo ti kọjá sí ìgbà yìí ní ìdílé kọ́ńtàtì kọ́lá wà nílé lálẹ́ ọjọ́ ẹ̀ ní òru èmi sẹ́ńtìn méjì lifestyle gbogbo ara wà ní ẹ̀yìn ọkọ̀lá méjì nìkan tọ́sí bẹ́ẹ̀ òun náà ni dàrúsà òrùjọ́ ẹ̀ lọ́wọ́ kúrò nílé káṣẹ́dé kò tẹ́ bá wọlé lọ dàrúsà lọlé primeboy yẹn kò bá dé rárá tiẹ̀ so ìsàlẹ̀ tí wọ́n sún sí pẹ̀lú àdúrà everybody èmi gbọ́ ariwo but normal everybody náà ṣe mọ̀ pé ó normal because wọ́n ti kò sí bá lọ́kẹ̀ tí ṣù ṣùtà sí ìgbà wà bẹ́ẹ̀ mo sáré máa wà bẹ́ẹ̀ láti ṣe wà wà the rest of mine. ẹjọ́ bá mi pọ̀ sísá bí ṣe bá mi pọ̀ ẹjọ́ mà. Okay, now with the little one that she kọ́kọ́ gbọ́ yìí, there is two facts that has been established in that voice note. That man said, nígbà tá a délé, gbogbo wa là ń gbọ́ ariwo when Cynthia was telling Mohbad, stand up, dìde now, dìde now, dìde now. Kí ni nǹkan tí Wùmí ṣe fún Mohbad tó fi ní kó dìde now, kó dìde now, kó dìde now? And in her testimony in coroner inquest, she made us to understand that nígbà táwọn délé, nothing went overboard between them. They just went to bed. Mohbad fell lá píopíó on that night. Ṣé ẹni tó fell lá píopíó ló sọ fún pé kó dìde now, kó dìde now, kó dìde now, because me understand. Irú lá píopíó tó fẹ́ lá tó fi máa ní kó máa dìde now, kó dìde now. And again, that man established that their relationship has always been toxic and they've been hearing noise in that room. But nobody bothered to go there because they know they've always been having arguments. Wọ́n ti máa ń jà, tó máa ń nọra wọn. We take us back to what Adura said and what Ìyá Mohbad said. Ìpè tí Mohbad àti Wùmí bá ń bára wọn jà, wọ́n máa ń tira wọn mọ́nú ilé ni, tó bá máa nọra wọn, tó bá máa ṣera wọn léṣe. Ìyá Mohbad said it. And with what this guy said too, it's correlating with what Ìyá Mohbad said. Tí Wùmí ṣe wà toxic in that relationship with Mohbad. Tó ṣe jẹ́ pé all the time ló máa ń bàjà. And the driver said, and I quote, the way tí Wùmí ṣe bá Mohbad jà on their way home, locking his clothes and tearing his chain. If he is the one, he's going to beat that woman mercilessly. But Mohbad did not do anything. It was Wùmí that was doing a lot of things to that boy. Nigeria police, Lagos State government, we are watching you guys. We are not going to keep quiet. Continue the voice note. Thank you. Ẹ má bínú, mo wà lórí ikọ̀ ẹ̀. Ẹ̀wọ̀n ti rẹ̀ everybody, ní everybody sùn, owó ti yẹn kò ń sùn ti ẹ̀ nìkan tó máa ń flow. So bóyá bí tó ti ń fa igbó ló ti gbọ́ gbogbo ariwo ẹ̀ ṣáà tó ti lọ síbẹ̀. Almost everybody tó máa ń gbé ń bẹ̀, ọ̀nà gbé mi ń gbé ń bẹ̀ steady báyìí. Almost everybody tó máa ń gbé nínú ilé ẹ̀ ló ní one or two lórí fóònù. The same thing, bí àwọn àdúrà àti ìdàmọ́lá ẹ̀ náà, gbogbo ẹ̀ ló là gbọ́ sí sọ gbogbo nǹkan tó jẹ́ kí ẹrù máa bá òjì náà nìyẹn tó fi ní àtọ́ máa wọ̀ ọ́. Òun ṣáà gbé ṣá ní àjọjọ́ ẹ̀ àárọ̀jọ́ kejì èmi fojú kan tóbi fi kúrò bẹ́ẹ̀ o èmi fojú kan rárá because èmi náà ní àwọn nǹkan tó ń fẹ́ lọ ṣe kò dẹ̀ kúrò bẹ́ẹ̀ ní àárọ̀jọ́ ẹ̀ àgbà tí àdèmá gbọ́ ogun náà lọ orí íńtánẹ́ẹ̀tì nìkan ti rí kí nígbà tí màdé
Wunmi City Adebayo has been having with Mohbad in that house on several occasions. Everybody in that house has 1 or 2 recordings of when Wunmi City Adebayo has been bullying Mohbad in that house, fighting him, subjecting him to toxic environment all the time. And the man said again, òun ò rí Mohbad tóun fi kú ọbẹ̀ níjọ́ kejì, which is on that Monday. Òun ò rí sójú tóun fi kú ọbẹ̀, which corroborates with what Adura said. That nobody saw his brother at after 12 o'clock on Monday. What happened to Mohbad on the 11th of September, Wunmi City Adebayo, and the 15 people in that house? What happened to Mohbad? What happened to Lady Olua on the 11th of September 2023 in that house on Monday? Kí ni nǹkan tẹ́ ṣe fún? We are still starting. Àṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní àti ìdètò. You will tell us what happened to that boy. These 2 people have already said it on Monday. Kí lẹ ṣe fún? Ẹ continue. Ní ká máa play ẹ̀, ẹ̀rù play di ọlọ́pàá náà. From somebody that was in the house that day. This is coming from someone who was present in the house when, at least, when they came back from the party. Exactly. Exactly. Náà sì wí pé ilé tó ṣojú ẹ̀ ló sọ yẹn, dìde kí ló ṣe tó fi ní kó dìde. What happened to him in the house? Àdúrà Wùmí kí ló ṣe Mohbad? The two of you kí ló ṣe Mohbad? Kí lẹ ṣe fún tẹfí ń fà á dìde tí ò lè fi dìde? Kí ló ṣe? Kí ló ní kó wá ṣe? And you told us sí pé ó fà ẹ́ ó fẹ́ la piopio, and you were the one calling dìde. Kí ló ṣe fún nínú ilé Wùmí? Kí ló ṣe? Àdúrà kí náà ṣe fẹ́ gbẹ́ ẹ, because wọ́n sọ wípé ìyàrá àdúrà òkè ló wà, ìyàrá Mohbad òkè ló wà, ìyàrá Wùmí òkè. Other boys they slept downstairs. Kí lẹ ṣe fọ́mọ yẹn lókè? We need to know. And in Adura CTC, ẹ jẹ́ ká rántí, Adura said Mohbad scream, ó scream. Kí ló ṣẹlẹ̀ tó fi scream? Ṣé wọ́n pè pa lójú oorun ni àbí wọ́n gún pa? What happened? These are the things we should be talking about. Anyway, tó bá ti ń ṣe shenanigans wọn, we don't need it. Kí lẹ ṣe fún Mohbad on that day? Kí lẹ ṣe fún? What happened to Mohbad? Kí ló ṣe? So please, ẹ jẹ́ ká máa analyse eléyìí. It's a good thing to be talking about. Kí ló ń ṣe fún Mohbad nínú ilé? Kí ni wọ́n ṣe fún? Nobody should come here to come and distract us with this thing we are doing. And police said Mohbad bled profusely. Ṣé ọrùn tẹ kọ́ yẹn lẹ́tí gún pa ní tẹwàá mú mọ́ kan ọrùn yẹn just to fit in to your drama, to your script? Ṣé ọrùn yẹn lẹ́tí gún pa tẹwàá mú mọ́ ṣe ọrùn yẹn? Àbí what happened? Was the neck bent? Nígbà tẹ gbé Mohbad. If you listen to the police one, don't play. If you listen to the one, Toma play police conference, police did not say we carried out investigation. Police said the narratives we were given. So, she no narrative no not to repay he bled profusely. See, inú narrative yẹn ni because ọlọ́pàá wọ́n ti gba ní gbogbo àwọn 16 people tó ló wà nulẹ̀, 15 people tó wà nulẹ̀ yẹn. All of them wrote statement in police station. Gbogbo àwọn people yẹn ni wọ́n kọ statement. Wọ́n invite wọn, all of them ni wọ́n dẹ̀ kọ statement sílẹ̀ ní police station. Statement wọ́n dà. Mind you, Baba Mohbad wà lára àwọn 15 ọlọ́pàá káàfin wa. Ṣèyí manager tó wà ní London ó wà lára àwọn 15 tó káàfin wa. Wọ́n lè ká bàbá Mohbad was not there. Ẹ̀jẹ̀ ká kárí edé ẹ̀jẹ̀. No, ẹ̀jẹ̀ ká kárí edé kò wá gbọ́. Àwọn tó wà bẹ́ẹ̀, so wọn ká bàbá Mohbad mama. Wọ́n lè mú wọn. Wọ́n lè mú àwọn tó interrogate. Wọ́n lè mú. Wọ́n lè mú gbogbo parí ẹ̀jẹ̀ tó wá gbọ́tọ̀ lọ́pàá.
On invisible people tó wà ń bẹ̀. Ibẹ̀ ẹ máa gbọ́. Ibẹ̀ ni ìyá Ibẹ̀ náà ti pe Kàrímọ́. No, ẹ máa gbọ́. Ibẹ̀ náà ti pe Dàrúṣà ní Mrs. Bólúwà ti fẹ́. Ẹ jẹ́ ká parí ilé ká wá gbọ́ ti ọlọ́pàá. Ẹ jẹ́ ká farabalẹ̀. Ìyá mi Ọlábísí ẹ máa play lọ. Say your truth and let them and put devil to shame. Nobody will need the security they will give you. All of you, gbogbo yín tẹ́ ń gbọ́ wa, tẹ́ ń wò wá, tẹ́ mọ nǹkan tó pa Mohbad, tẹ́ feel pé you can hide it, you won't say it. It's better you say because the conscience ó máa pa yín, kò sí hypertension ló sì máa pa yín. Kò pẹ́ mọ nǹkan tó pọ̀ mọ́ yẹn, tẹ́ ẹ̀ lè sọ, you are hiding. Ààrẹ ni tí wọ́n trace wá láti Nàìjíríà wá sí London tó ń pààyàn dànù ni. Ọ̀tọ̀ra ní jẹ. Ìjà tó ṣẹlẹ̀ níwájú ọlọ́run àtẹ̀yàn ìyẹn because mọ́tò tó wà wájú làwọn wà mọ́tò tí wà rí ló wà so pé ìjà ṣẹlẹ̀ ìjà ẹgbẹ́ kò ń ṣe jà bí argument ni bó ṣe sọ ẹgbẹ́ di big deal because prime boy lè parọ́ fẹ́ anybody tó ẹgbẹ́ orí lè jà ok prime boy àti wọn kò náà close jù ní pé ọ̀rẹ́ tó ti mọ̀ra wọn tipẹ́tipẹ́ so ìjà ẹ kò ń ṣe ìjà lọ títí tó ẹgbẹ́ ìjà ni ìfẹ́ máa gbé wá kan táwọn máa dúró táwọn bọ́lẹ̀ táwọn là wọn because mọ́tò jẹ́ artist kan àwọn èèyàn kò ní fẹ́ kó dúró síbẹ̀ yẹn péjú so ìjà ẹ ń ṣe dídì ó ti kọ́ fún mi pé ọkọ̀ wọn ṣe ń jà lọ́mọ́tò òbí kankan ní yẹ̀sìn tí àwọn kankan ní wọ́n ti wọ́n tó ní ṣíṣù so wọ́n ti jà láti bẹ̀rẹ̀ títí tí wọ́n. Ẹjọ́ máa bá mi pause. Ẹjọ́ bá mi pause. Mo fẹ́ draw up díẹ̀ padà sí in that record a little bit back when the guy said all the recordings that guy OJ has with him starting from the place they started fighting from Ikorodu, that is Wunmi and Mohbad, in the car till they got home, till they started having all these arguments. He has all the recording, but he is so scared to release the recording because the security, now, this is going to bring us back to the narrative of what people are saying. Wunmi is that powerful in Lagos State that she will be able to find or deal with OJ. God bless you. Wunmi is that powerful in Lagos State that will be making everybody that has evidences. In Lagos State, they have evidences of what happened in that house to be scared to release it because they don't want anybody to harm them. Who is going to harm them? Ta ló fẹ́ pa wọ́n? Ta ló fẹ́ ṣe nǹkan tí ò dáa fún wọn? Tí ó bá jẹ́ pé somebody is behind Wunmi Cynthia Adebanjo. Wunmi Cynthia Adebanjo that I know, she is not a politician in Lagos State. She's not a businesswoman, a successful businesswoman. She's not a billionaire. She's not a billionaire. She's just mere 22 years old or 24 years old girl that just finished her university according to her. Then who is Wunmi Cynthia Adebanjo in Lagos State? That everybody will be scared to release the voice note or the recordings they have because they don't want her to find them. Ta ló fẹ́ pa àwọn èèyàn? Lagos State government, Nigerian police, listen to all these voice notes. We are waiting. Tani Wunmi Cynthia Adebanjo ní Lagos State tí ọwọ́ kan
we are not going to back down. Continue playing the voice notes. Kábíyèsí ẹ play ẹ. Ìyálóde Lẹ́kí. Wàhálà ìgbìmọ̀ pé mo mú ṣe ìjà lọ títí tó yẹ pé mo ti ń play ẹ̀ ọmọ àgbẹ̀ wa tó máa dúró táwọn bọ́lẹ̀ táwọn làwọn because wọ́n tó jẹ́ artist gan àwọn èèyàn kò ní fẹ́ kó dúró síbẹ̀ ẹ̀ pé jù so ti jà ẹ̀ ń ṣe dígì bọ́ ó ti confirm ẹ̀ pé gbogbo bó ṣe ń jà ní mọ́tò òun bí gangan ni ẹ̀sìn tí àwọn gangan ni wọ́n ti wọ́n jọ ní ìṣújù so bó ṣe jà láti bẹ̀rẹ̀ títí náà fi dé ilé nìyẹn tọ́lẹ̀ ti dé sílé àwọn ṣáájú wọn dé sílé gbàdá wọn dé lọ́sẹ̀ wá ṣe géètì bàbá náà wọlé kó tó sí kìlọ̀ ọ̀tá wa gbàdá wọn dé tí ó wà lólè. Ẹ pọ̀ sí o, ẹ gbọ́, ó ní Wùnmí gangan ni òun àti Mọ́ọ̀jọ ní ìṣù jù. Wùnmí gangan ni òun àti Mọ́ọ̀jọ ní ìṣù jù. O wish to say the driver was never lied. The driver was telling us the truth. That is another person tó sọ fún wa wípé nǹkan tí driver sọ nothing but the truth ni. Ẹ continue, we are picking ẹ jọmọ ẹ listen sáwa náà so ká lè máa pariwo mọ́ yín ẹ má bínú ẹ ṣé we love you. ọ̀dẹ̀gbẹ́ ni everybody ṣá lọ sùn ṣá because ó ti rẹ everybody kò tí gbé wọn já kúrò bí ẹ kò ń ṣe ìjàpọ̀ òun ló ṣe ẹjọ́ lórí ìtàn báyìí pé ó máa sẹ́ni kìíní yẹn ó máa sẹ́ni gbogbo ẹ̀ ó ti because ó ti sóhun gan gbogbo kìíní yẹn everybody ni ọkọ̀ wọn bàjẹ́ títí fún àdúrà tó jábọ̀ rẹ̀ lọ inú dùn ọlọ́run nìkan ló mọ̀ ọ̀gá tó promise àdúrà because gbogbo kìíní yẹn ìṣẹ̀lẹ̀ gbogbo àti kúrò ńbẹ̀ ọ̀gá tó promise àdúrà nìkan ló mọ̀ but ó ti ṣá nǹkan tó ní lọ́wọ́ ìwọlé láti sẹ́ni gbọ́ safety ti ọ̀gá ló mọ̀ òun lọ́wọ́ after ẹ bá rántí gbogbo wa. Let me take us back to where Mohbad was buried. Immediately, one of the friends said, Adura said, give me the car key. You get it? Adura, oh no. Ó dé bá wọn níbi àti yẹn ni ṣùgbọ́n àwa mọ̀ nǹkan tó wá ṣe tó fi yí ọpọlọ ẹ̀. Ó dé bá mi gbé kí mọ́tò yẹn ó ti pa ojú ẹ̀ ti mọ́. Ẹ continue. ètò ẹ má bínú ó jí tí àti ìbátọ́jọ́ plan everything. tí mo ṣàtúnṣe sọ̀rọ̀ lálẹ́ àná on the phone. ẹ̀sìn tí àwọn gbọ́ngàn ni wọ́n ti wújọ ní ìṣújù tó bó ṣe jà láti bẹ̀rẹ̀ títí náà fi dé ilé nìyẹn tọ́lẹ̀ ti dé sílé àwọn aṣáájú wọn dé sílé gbàdá wọn dé lọ́sẹ̀ wá ṣe géètì bàbá náà wọlé kó tó sí kìlọ̀ ọ̀tá wa gbàdá wọn dé tí ó wà nílé kò dẹ̀ pẹ́ ní everybody ṣá lọ sùn ṣá because ó ti rẹ everybody kò tí gbé wọn já kúrò ní ẹ̀ kò ń ṣe ìjàpọ̀ òun ló ṣe ẹjọ́ lórí ìtàn báyìí kò pé ó máa sẹ́ni kìíní yẹn ó máa sẹ́ni gbogbo ẹ̀ ó ti ẹ̀ because ó ti sóhun gan gbogbo kìíní yẹn everybody ní ọkọ̀ wọn bàjẹ́ títí fún àdúrà tó jábọ̀ rẹ̀ lọ inú ẹ̀ dùn kò lóòdì kan ló mọ̀ ọ̀tọ̀ promise àdúrà because gbogbo kìíní yẹn ìṣẹ̀lẹ̀ gbogbo láti kúrò ńbẹ̀ ọ̀tọ̀ promise àdúrà nìkan ló mọ̀ but ó ti ṣá gbogbo nǹkan tó ní lọ́wọ́ ìwọlé láti send but safety ti ọ̀gọ̀ ló mọ̀ òun ló wà after. Promise wà bẹ́ẹ̀ yẹn promise wà wọ́n jẹ meeting promise dẹ̀ wà. Ó ti ṣe meeting fún gbogbo wọn. Wọ́n ti sọ fún wọn wípé ó bá sọ̀rọ̀ ẹgbọ́n ni Ọlọ́run nìkan ló mọ nǹkan tí wọ́n promise àdúrà so wọ́n mọ̀ pé wọ́n ti promise àdúrà nìkan ìyẹn dẹ̀ tóbi nǹkan tó promise yẹn ó tóbi ju ẹ̀jẹ̀ tó wà láàrin òun àti Mohbad lọ. ó ti dẹ́ǹdì àwọn ọlọ́pàá àwọn ó ti tọ́ ń bẹ̀ yẹn àwọn ọlọ́pàá Nàìjíríà. The written testimonies of the witnesses are likely of high evidential value, and they have aided in establishing the
sequence of events leading to the death of Mohbad, the identification of the suspects, and the roles each played. They have also aided in gaining a clearer insight into the allegations of assault and bullying leveled against Saudari and Naira Marley. Suspects. 5 suspects have so far been identified, arrested, and detained and interrogated on their alleged roles in the sequence of events that led to the death of the singer. The summary is as follows. Miss Feyi Sayo Ogedengbe is the auxiliary nurse who was contacted and invited by Olabisi, aka Spending, a friend of Mohbad, on 11 September 2023 to treat the singer at the deceased residence in Lekki. She eventually came on Tuesday, 12 September 2023 and administered 3 different injections, which are believed to have occasioned the chain of reactions that directly resulted in the eventual death of the singer. She is the principal suspect in the death of Mohbad. She acknowledged that it was the injections that she administered on the deceased that triggered the reaction which eventually led to Mohbad's death. Other expert opinions and witnesses' statements corroborated her admittance. Her actions of administering doses of tetanus toxoid, paracetamol, intravenous, and cetrazone injection, which was also administered intravenous on Mohbad at his residence, that's Mohbad's residence, on 12 September 2023, immediately triggered the reactions, including vomiting, goosebumps, and convulsion, that eventually resulted in the singer's death. This criminal activity is further heightened, granted the evidential fact that as an auxiliary nurse, she is not qualified to administer such medications or function as a qualified nurse. She also did this in a non-clinical environment and in a professionally negligent manner that negated standard medical protocols. 2. Mr. Olabisi Sodiq, aka Spending. Sodiq is a friend to Mohbad who invited the auxiliary nurse to treat the deceased. He is being suspected of conspiracy in the death of the singer. His action in inviting a person known to him as an auxiliary nurse to attend to the deceased under a non-clinical setting occasioned Mohbad's death is being held for conspiracy to commit felony. Ibrahim Oluwatosin Owodoni, aka Crime, is a childhood friend of Mohbad. He attended the show at Ikorodu in Mohbad's company on 10 September 2023. At the end of the show, Mohbad and Ibrahim were engaged in a violent fight, during which Mohbad was injured. The management of the injury subsequently resulted in his death. So he's being treated as a suspect. Samson Balogun, aka Saudari, is a suspect who was arrested on allegation of having been complicit in the death, as well as in relation to the videos that have gone viral of bullying and assault, which supporters we believe perhaps had anything in his eventual death. He was arrested, still in detention. Abdulaziz Fashola, aka Naira, was also arrested and still currently in detention for similar allegations. Other actions that have been undertaken by the Special Investigation Team include exhumation, autopsy, and toxicology tests, which were undertaken on 21st September 2023. The
results of the autopsy and the toxicology tests have been awaited. Investigation letters were also dispatched officially to National Drug Enforcement Agency with a view to getting the official representation on the allegations raised in one of the videos by the deceased about his experience when he was arrested. We also forwarded the investigation letters to Nigeria Medical Association, the Pharmacists Council of Nigeria, with a view to getting their experts opinion on the conduct and processes of the principal suspect, the auxiliary nurse, in attending to Mohbad. Letters were also dispatched to the CMA, Cornerstone Hospital, Akute, Ogun State, to clarify the role of the hospital in the training of the principal suspects. And from the inquiry, we discovered that she's not just an auxiliary nurse. Currently, she has a job, so she operates from home to attend to anybody. So she's a farmer. Our own definition, who is a freelancer. Letters were also dispatched to Nigeria Immigration Service with a view to confirming the travel history of some of the suspects, particularly Naramani and Sangari. The investigation was extended also to the CMD Kurame Hospital and the CMD Perez Hospital, where the late singer was taken to as a brought in dead. Statements were recorded from them and their staff. Crime scene visits. Detectives have also visited the residence of the deceased at Lekki. The intention was to review the CCTV footage in the house. Unfortunately, the CCTV was out of order. It's not functional even before this incident. However, the visit led to the recovery of remnants of drugs and injections and other test kits administered by the auxiliary nurse, including one tetanus toxoid injection, 3 used syringes, 2 used syringes filled with suspected medicine content, 1 packet of cetrazone solution, procaine penicillin injection, empty broken of diclofenac injection, paracetamol diluted with water for injection, 6 hand gloves, 1 bandage, 1 plaster, and 1 iodine solution. Also separately recovered is the mobile phone of the deceased. All have been registered as estimates. We also visited the investigation team, also visited Primary Hospital, the Red Hospital, Chandelier Night of VI. Represent one of the scenes where the deceased in the barren video was assaulted and many have been. In addition, as part of investigative efforts that are aimed at obtaining expert opinion behind the cause of death of Mohbad. Olabisi àti ń pẹ̀yìn látẹ̀kọ́. Mo rò bẹ́ẹ̀ tiẹ̀ sí bẹ́ẹ̀ mọ́. Àtìdájí ni mo ti tọ́jú náà mú oorun ti ń kùn mí. Ìyá ẹ pẹ̀lẹ́. Mo kọ̀gbọ́ látọjú oorun pé ti tàbí sí mo tún sáré tají. Ìyá ẹ pẹ̀lẹ́ pẹ̀lẹ́. Nínú nǹkan tí àwọn Nigerian police ń kà fún ẹ, wọ́n mention mobile phone that was recovered. So tí wọ́n bá recover mobile phone Mohbad, then we will be right to say our mobile phone Mohbad wà lọ́wọ́ wọn, and we are asking them for phone forensic láti join. Wọn ò dẹ̀ fi wípé ó yẹ káwọn ṣe. So mobile phone Mohbad bá wà lọ́wọ́ wọn, mobile phone wo ló tún wá wà lọ́wọ́ Wùnmí tí wọ́n ní Wùnmí lọ mú
nílé màmá Mohbad. Because tó bá yẹ pé fóònù wà lọ́wọ́ wọn, wọ́n ní ó ti wà lọ́wọ́ yín already. It's supposed to be part of your investigation láti ṣe phone forensic without us asking. So gbogbo àwọn nǹkan tí ẹ mọ̀ yìí tí ó yẹ kẹ́ mọ̀ ẹ ti mọ̀ nínú ẹ̀. Ìyẹn number 1 o. Number 2, gbogbo àwọn ni tẹ́ mú fún prime suspect yìí. Why tí ìyàwó ẹni tó kú ò ṣe sí níbẹ̀? Because she owed Mohbad a duty of care. She owed Mohbad a duty of care in anywhere under the sun. Tí nǹkan bá ṣẹlẹ̀ sí ìyàwó níbi tí ọkọ wà, ọkọ ló máa ṣàlàyé. Bó bá dẹ̀ jẹ́ vice versa náà ni ìyàwó náà ló máa ṣàlàyé. So nínú gbogbo àwọn tí wọ́n kọ orúkọ wọn sílẹ̀ yìí, why tí duty of care tí wọ́n expect tí wọ́n fi ń pè ní negligent ní ọ̀dọ̀ spending, wọ́n ṣe lè rí the same thing ní ọ̀dọ̀ Wùnmí? Because kò yé mi, ta ló wà important nínú life Wùnmí? I mean nínú life Mohbad, is it Wùnmí or spending? Now ẹ wá gbé negligent lé spending àti prime boy lórí. Sọ nǹkan kan fún àbúrò ẹ̀ tó dídì sọ fún wa categorically pé anybody bá sọ pé òun rí ẹ̀gbọ́n òun, which means ó ti rí ẹ̀gbọ́n ẹ̀ at the early hour of Monday. Ó dẹ̀ ti mọ̀ pé ẹ̀gbọ́n òun ti kú. Òun ló ṣe ní anybody tó bá rí ẹ̀gbọ́n òun kó wá sọ. So why tí wọ́n ṣe mú negligent sí orí àdúrà náà? So àdúrà ò sí nínú prime suspects. In fact mi ò rò bóyá wà nínú suspects. Wùnmí ò sí nínú prime suspect, kò tún wà nínú suspect. Ẹ wá fi ẹ̀tẹ̀ sílẹ̀ ẹ lọ ń palàpalàpà. Àwọn tí wọ́n síbẹ̀, for mere the fact that spending gave them the number, ìyẹn ló mú jẹ́ negligent, right? Mo ti ẹ̀gbá ti negligent ti nurse, because tó bá jẹ́ pé auxiliary nurse ni, ṣò kò ní any reason láti treat Mohbad without any supervision whatsoever. HCA náà pè wọ́n ní bíbáyìí. You need to walk along the side of a nurse or a doctor. Having said that, kí ló wá ṣẹlẹ̀ tí negligent yẹn tẹ́ ṣe fún Wùnmí tó jẹ́ partner ẹ̀ tó ń go about everywhere saying ọkọ mi, ọkọ mi, ọkọ mi, ọkọ mi, and yet fi wípé ó hò Mohbad ní duty of care láti make sure wípé care Mohbad ọwọ́ ẹ̀ ló wà, care ọkọ wà lọ́wọ́ ìyàwó, care ìyàwó wà lọ́wọ́ ọkọ. Ẹ yọ orúkọ Wùnmí kúrò pátápátá. Ẹ yọ orúkọ àdúrà kúrò pátápátá. Ẹ yọ orúkọ ìyá Mohbad tó tẹ̀ tí wọ́n débẹ̀ síwájú bàbá Mohbad. Ẹ yọ orúkọ gbogbo wọn. Ẹ wá lọ fi àwọn ẹni ẹlẹ́ni tí wọ́n ní nǹkan kan ṣe. Ẹ wá lọ fi sí wọn. Most importantly, prime boy ò sí nílé, and the news has it pé wọn ò tiẹ̀ jà. It was just an argument. Má sọ̀rọ̀ yẹn bẹ́ẹ̀ yẹn ta. Ẹ̀ẹ́dẹ́lẹ́kẹ̀ lọ yanjú ẹ̀. Ni Mohbad ṣe bínú ló sọ síta. Ló ní kò lè bá ògùn support òun torí ẹ̀ kó má bá òun lọ. Láì mọ̀ pé bí Mohbad ṣe love ẹ̀ tó, ó fi bẹ̀ yẹn, ó fi rà kúrò nínú wàhálà. Bí Mohbad ṣe ṣe yẹn fún òun ò lè ṣe yẹn padà sí Mohbad. Because tó bá lè ṣe yẹn padà sí Mohbad nígbà tí wọ́n ti gbé suspect kúrò lórí ẹ̀sìn, tí wọ́n ti gbé negligent àti prime suspect kúrò lórí ẹ̀ àti wanted kúrò lórí ẹ̀, mo fi wípé ó yẹ kó ìwà níbí kó ì máa bá wa jà lọ. Okay, lóòótọ́ lẹ ti clear mi o, kí síbẹ̀síbẹ̀ náà àti rí ẹni tó pa Mohbad. Àyàfi tó bá jẹ́ pé wọ́n ti sọ fún wípé okay prime boy, we will let you go. Àti mọ̀ pé wọ́n kọ́ ló pa, a máa fi ẹ́ sílẹ̀, a máa take off all the charges tàti gbé lórí ẹ lórí. Ṣùgbọ́n now that you know ẹni tó pa Mohbad, keep mute. Lòun náà ṣe join wọn láti keep mute because mi ò rí kó máa bọ́ síta mọ́, kó máa ní justice for Mohbad, kó máa bá wa jà. Gbogbo ìgbà yẹn ìjà ara títí ẹnìkan ló ń jà. But that is by the way. Why tí orúkọ Wùnmí kò ṣe sí nínú prime suspect? Àmọ́ so the phone tẹ claim pé wà lọ́wọ́ yín, kí ló stop yín from doing investigation
dé orí fóònù yẹn. We want to know, Nigerian police. We really, really want to know. Thank you, ma. And continue. A professional review of the actions of auxiliary nurse Felisa Ogedengbe, the principal suspect. On 26 September 2023, a team of medical doctors, pharmacists, and nurses drawn from the Pharmacists Council of Nigeria, Nigeria Medical Association, and the Nigeria Police Force Medical Services jointly interviewed the auxiliary nurse. A detailed report, which is being utilized as an expert opinion and critical evidence of high prosecutorial value, has been submitted. It specifically identifies some illegal acts and professional negligence in the manner the drugs were administered Mr. Olabisi. on the disease by the principal suspect. The report also Another thing tí wọ́n ṣe ń bí báyìí, òun ni pé wọ́n ń dárúkọ everybody, but wọ́n ò fi orúkọ nọ́ọ̀sì pé nọ́ọ̀sì. Nọ́ọ̀sì nìkan wọ́n ń pè. Anybody could be nurse. Orúkọ ẹ̀kọ́ ni nurse. Ìṣe ló yẹ kó máa dá orúkọ ẹ̀kan kankan tó wà register sí gbogbo nǹkan tó ní lọ́wọ́ as identification. Kó máa dárúkọ ẹ̀ gangan, orúkọ tó wà ní passport ẹ̀, orúkọ tó wà nínú IPS ẹ̀, orúkọ tó wà nínú NNI àbí kí náà pè. Gbogbo orúkọ tó fi register tí gbogbo èèyàn fi máa mọ̀. Orúkọ yẹn ló yẹ kó máa fi pè yìí, kó wá bracket the nurse. Because now bó ṣe ń kà fún wa yìí, tí nọ́ọ̀sì ti gbà pé òun máa take you for. Anybody could be nurse. It is not registered. Tó bá fi wá sí London lọ́la, wọ́n máa fún ní visa. Because nọ́ọ̀sì kọ́ lórúkọ ẹ̀. Nọ́ọ̀sì kọ́ lórúkọ ẹ̀. Ó yẹ kó pe orúkọ ẹ̀ bó ṣe ń pe orúkọ àwọn tó kù. Prime boy is not the prime boy kọ́ lórúkọ prime boy. Kíní kan owó dùn ní lórúkọ ìjẹ́. Ẹ pé wọ́n ní. Ni wọ́n dárúkọ ẹ̀ fèyí. Wọ́n ní fèyí sọ̀rọ̀ fèyí. But then they now keep on saying nurse. Wọ́n ní láti register orúkọ ẹ̀ sí everybody lórí tó pé wọ́n máa mọ̀ pé tó bá ti mention orúkọ ẹ̀ we know that it is nurse. Kò ṣe pé kó wá fi orúkọ ẹ̀ tó ń jẹ́ gbogbo sílẹ̀ kó wá máa address ẹ̀ as nurse. Ìyẹn tún kọ́. So wọ́n kan tó ń try láti ṣe ń bẹ̀yẹn ni pé anybody could be nurse. Ó máa get away with murder pẹ̀lú kan tó ń kà sílẹ̀ yìí. Orúkọ ẹ̀ ní kẹ́ fi pé kó register tàbá ti gbé sórí Facebook orí Google báyìí kó gbé jáde fún wa. Ìgbà yẹn ni mo ṣe mọ̀ pé wọ́n ṣe the right thing. Ìgbà yẹn náà ṣe the right thing, honestly. Sister mi, continue. Okay, ma. that as an auxiliary nurse, Ms. Felisa does not have the competence, knowledge, brief, or certification to diagnose, prescribe, or administer drugs and injections on patients, and she was supposed to work under the directives and supervision of a qualified medical doctor or nurse while on duty. The report also strongly projected that there is a link between the medical negligence of auxiliary nurse Felisa and the death of Mohbad. Sequence of events directly accounting for the death of Mohbad. Based on investigation, this represents the sequence of events that eventually culminated in his death. On 10th September 2023, attended a musical concert at Ikorodu Town Hall at about 21:00 hours on the invitation of one Soberekon to promote the General Peters beverages, which is marketed. Mohbad arrived at the venue of the event at about 19:00 hours in company of his wife, Mrs. Cynthia Omoologo, and their 5-month-old baby. His childhood friend, Ibrahim Oluwatosin, who went to
is why some of his fans and area boys also moved in. Mohbad, who from witnesses' evidence was said to be tipsy and hyperactive, became infuriated, and as he attempted to come down to clear the road, Ibrahim, his friend, prevailed on him not to do so for his personal safety. This further infuriated Mohbad, and it eventually degenerated into a hot argument between the two of them and physical fights. In the course of an attempt by Mohbad to hit Ibrahim with a blow, Mohbad missed him and smashed his hand against the window of their private jeep, causing him an injury on his forehead, and he bled profusely. Eventually, the situation was brought under control, and the undocumented for the naked residents of Mohbad, excluding Ibrahim. Upon arrival at home at about 0200 hours of 11 September 2023, Mohbad refused to go to the hospital to treat his injury, despite persistent persuasion by his wife, staff, and friends, including the cargo jeep driver, whose vehicle was damaged. Later in the day, the injured man, which was still bleeding on the 7th, started getting swollen, causing Mohbad unbearable pains. Olabisi, wọ́n ti parọ́ mọ́ dírẹ́fà o. Wọ́n ní Mohbad ó kọ̀ láti lọ hospital despite pé àti ìyàwó àti àwọn àbúrò àti driver, despite the fact pé wọ́n ní kó máa lọ hospital. Driver ò sọ yẹn fún wa o, ìgbà tó driver wá fẹnu ara ẹ̀ sọ̀rọ̀ o. Driver ò sọ fún wa rárá pé ó bleed profusely débi wípé òun ní. Wọ́n bleed nínú mọ́tò inú ilé ló ti lọ bleed profusely o, kò bleed lójú driver o. Driver ò sọ fún wa pé òun pẹ̀lú àwọn tó ní kó lọ sí máa. According to profusely tí wọ́n sọ yẹn, ṣé mo pé ó leak ọkọ̀ tí driver sọ wípé wọ́n pè òun ní 3 a.m. wọ́n jí òun lóru. Ayé yára òun gbé mọ́tò fún àwọn. Wọ́n wá gbé wọn lọ hospital kóun tó sọ pé. wípé no wípé kóun wá gbé wọn lọ sí lọ ra medication. So definitely ní òru yẹn náà ni ó bleed profusely. So but driver ò mọ̀ pé wọ́n kàn fẹ́ lọ ra òkú. Wọ́n fẹ́ yí ibẹ̀ yẹn. ó gbé Mohbad jáde driver did not see Mohbad. Driver ò rí Mohbad lẹ́yìn tó ti wọlé kò rí mọ́. Bẹ́ẹ̀ni. Wọ́n ti yẹ yín. So òun ní driver sọ pé wọnú ilé pé ó dorí kodò wọlé ni. Kò rí Mohbad mọ́. Kò rí Mohbad mọ́. tó tó fi kọ́ ọ̀dẹ̀dẹ̀ tún sọ fún pé Mohbad kan làwọn fẹ́ lọ àbúbá ọ̀dẹ̀ sọ pé Mohbad làwọn fẹ́ lọ rògùn fún bọ́ wọn kò rí fojú ara ẹ̀ rí Mohbad bọ́ nínú nǹkan tí wọ́n ń kà yìí sìn wọ́n ní despite pé àtìyàwó ẹ̀ àti dírẹ́fà gbogbo wọn ní kàn gbé lọ sọ́sìpítù pé Mohbad kan ó lóun lọ. Ẹ máa pílẹ̀ ẹ lọ sí náà. Lọ́mọ tó pariwo mi ò fẹ́ kú o ẹ tírìtì mi ò fẹ́ kú o lóun ò lọ sọ́sìpítù Wùmí mo rí irọ́ tó máa pa. You may also consider it got swollen by the second day. So at this point, his friend Olabisi spending, who noticed the increasing pains, further insisted that he must go to the hospital for treatment. Mohbad resisted and opted to call his personal nurse, identified as Nurse Fumi, who unfortunately was not available. At this point, Olabisi spending offered to call his own nurse to attend to Mohbad. That nurse turned out to be the auxiliary nurse, Miss Esayo Ogedebe. The suggestion that Mohbad hold on, sister Olabisi. Also, nǹkan tó ń tọ́ láti sọ fún wa ni pé ó need urgent care from what they are trying to condition yẹn wà critical
tí gbogbo èèyàn fi ń bẹ̀ pé kó lọ hospital tó dẹ̀ wà adamant pé wọ́n ní lọ. That is the narration tí mò ń get from what was being read now. Tó bá wá jẹ́ bẹ́ẹ̀, why tí ìyàwó ẹ̀ ò ṣe take position tó sọ wípé ó yá ẹ pé lọ hospital, a máa gbé lọ hospital, or kó wá hospital tó wà nítòsí, kó lọ pe doctor wá láti bẹ̀, kó lọ pe nurses wá láti bẹ̀ pé bàbá yìí kọ́ o, mi ìfẹ́ ká gbogbo èèyàn lèmi ni mo pa o, ẹ wá bá mi wo. Why tó ṣe wá tún wá rí láti dúró the nurse tí kò sí nílùú for over 24 hours kó tó lè attend sí urgent care tó wà needed, and yet rí ìyàwó as one of the primary suspects. Na dey play. Àwọn tá àgbà yúwájú law school kọjá lélẹ́yìí o. How much more tí àwọn professionals bàbá yẹn dáwọ́lé? Then ìyàwó náà sọ nínú kíní interview tó ṣe, ó ní there is two nurse wípé ìkan sùn overnight. Ṣẹ́gbọ́n bá mi. So ìyàwó sọ bẹ́ẹ̀. Nígbà kó jẹ́ ẹ̀gbọ́n ẹ̀ ní nọ́ọ̀sì, kó jẹ́ Mohbad nọ́ọ̀sì gangan, ìyẹn ti débẹ̀ ló ti assess the situation. Fọwọ́ kan wọ́n máa gbé lọ hospital straight. Tó bá jẹ́ wípé nọ́ọ̀sì ẹ̀ náà wá ó tọ́jú ẹ̀, because from what Okijese told us, only I can categorically tells you wípé Mohbad nurse was in that premises ní ọjọ́ yẹn. Bóyá wá administer kíní fún ni o, bóyá wá fún wọn ní professional advice ni o pé ẹ gbé kúrò bíbá ẹ máa gbé lọ hospital. Bóyá another nurse wọ́n àtún wá wọlé wá tó sùn síbẹ̀ ni o. We will get there last. Mo gbọ́ lọ́n gbọ́. Ẹ continue sister mi. On Monday, 11 September 2023, she was unavailable but promised to come before the being Tuesday, 12 September 2023. Ahead of her arrival, she requested that a picture of the swollen hands of injury in India, videos and snaps, and sent to her for assessment to guide on the medication to come along with. This was eventually done. At about 14:35 hours on 12 September 2023, Ms. Richard eventually arrived armed with one bag of Cetrazone injection, one vial paracetamol injection, tetanus toxoid injection, one vial propane Nestle injection, 7 ounces of IMD, diclofenac, tincture iodine, several needles and syringes. Ms. Isaiah administered the tetanus toxoid on the arm of Mohbad and gave both the paracetamol and Cetrazone injection intravenously. Immediately, the Cetrazone injection was administered. Ms. Isaiah confirmed that Mohbad started vomiting. While those pimples appeared on his face and all over his body. At this point, it dawned on Ms. Isaiah that Mohbad was reacting to the administered medications. She consequently ran out to procure hydro and Nizafene infusion. While at the pharmacy in the locality, she got a call that Mohbad had started convulsing. Eventually, Cynthia Omoologo, Adebanjo, Adura Baby Shelter, Aloba, Olariwaju Idris, Adedoja, Ade Habib, Idoda Ramola, Aderito Fawaz, and Miss Isaiah rushed in to the hospital in the vehicle of engineer China, Jesse, their neighbor. Hold on. So one she went to get the drugs. Ekini a ò mọ pharmacy tó ti lọ ra drugs tó wọ́n náà ra yẹn. Èkejì, she got a call níbi tó ti lọ ra ọjà. So bó dẹ̀ ṣe dé báyìí, wọ́n gbé Mohbad láti ibẹ̀. Wọ́n gbé sínú mọ́tò of engineer whatever. Wọ́n gbé lọ hospital. Now, ẹ sọ fún mi, ṣé oògùn tí wọ́n ló ti fún tẹ́lẹ̀tẹ́lẹ̀ yẹn tí kò lè pa èèyàn ni ó rí àtìsí ló pa? Àwọn ẹni ìwọ̀n kan tiẹ̀ táyà ọ̀pọ̀ rọ́tẹ̀ pa ẹ̀.
ṣé òkú tó ní ó react sí yẹn òun ló end up láti pa because èyí tó lọ rà kátà náà another one tó lọ rà kò tí administer rárá ó yìí lọ ni ibẹ̀ ló ti gbá kọ́ ìgbà tó máa dé wọ́n ń dá mi lé lórí ẹsẹ̀kẹsẹ̀ ni wọ́n gbé lọ sí wọ́n gbé sínú mọ́tò inú mọ́tò Mohbad tẹ̀ ni wọ́n gbé sí kò ń ṣe inú mọ́tò ẹ̀ẹ́dẹ́gbọ̀n kankan ni wọ́n gbé sí tó ń gbé lọ sí hospital so hospital wa gbé lọ yẹn wọ́n ìdáhùn yẹn gan òṣèwà bọ́ síta nísìnyí because up to date this hospital has not come out to defend themselves to tell us the condition tó fi gbé wọ́n tọ́jú àwọn because hospital méjì ni wọ́n gbé lọ and why tí wọ́n ṣe gbé òkú èèyàn lọ sí hospital méjì nígbà tí the first one ti sọ fún yín kó ti kú kí lẹ tún wá gbé lọ sí tìbòmíì fún ìpè ẹ̀fẹ̀ gbọ́n èmi so tí kejì ló sọ̀rọ̀ fún wa the first one now up till now they are adamant wọ́n porúkọ wọn nínú gbogbo kíni and they are yet to come out láti sọ fún wa kí làwọn fúnra ara wọn administer Sarah Mohbad nígbà tó gbé dọ́dọ̀ wọn kí ni wọ́n ṣe fún what is their medical assessment when they brought him to them we are waiting for those first hospital sọ̀rọ̀ up to now so there is a lot to wan try láti cover from this their conference whatsoever continue sister mi gbogbo ẹkọ la dom lè dom men. Hello. Ṣé mo ṣe wà ń bẹ̀ ṣá? Ẹ ṣì wà ń bẹ̀ o. Was on arrival at Surabaya Hospital. Not convinced, did he move his body to Perez Hospital where the death was satisfied? Ẹ má ní wàhálà mi pọ̀ o, ẹ ó dọ̀nà. Nínú interview tí Wunmi ṣe recently, Wunmi ní 20 minutes after ni wọ́n sọ pé Mohbad kú. And from what they wrote, wọ́n tọ́ka fún wa yìí, wọ́n ní is dead on arrival. Is dead on arrival. Ìyẹn ni wípé by the time tó fi gbé dọ́dọ̀ wọn, kò sí nǹkan tí wọ́n lè ṣe fún mọ́ medically. He was pronounced dead. We want to know what doctor ló kọ́kọ́ pronounce Mohbad dead. Because tí òkú bá kú sínú ilé gan, tí lè sọ pé ó ti kú until tí professional bá wá tó confirm ẹ̀ wípé ó ti kú. Náà ṣe máa certify ẹ̀ pé ó kú. Now, the first doctor tó rí tó sọ fún yín pé ó ti kú kó tó tún wá gbé lọ sí Perez ẹlẹ́ẹ̀kejì. Why táwọn yẹn ò ṣe bọ́ta nísìn kan wá sọ̀rọ̀ because Wunmi sọ fún wa wípé 20 minutes ni Mohbad lò lọ́dọ̀ wọn kó tó di pé wọ́n sọ fún àwọn pé ó kú. Wọ́n dẹ̀ ń kà fún wa sí pé ọ̀nà arrival ni bóyá gan ló kò tiẹ̀ tí lè wọnú kò wọ bedroom kò tí wọ ward on the entrance assessment náà ti mọ̀ pé ó ti kú so kò sí point pé wọ́n fún ní bed but Wunmi sọ pé 20 minutes ló lò kan tó sọ fáwọn pé ó ti kú. Ẹ continue. Mommy Yanu. Ma. Sorry, ma. Now, the police were saying that the injection the nurse gave to Mohbad, that the nurse gave Mohbad 2 injections. And at the same time, they said the nurse came with they named like 5 injections. Yeah. The nurse came with. And he was given 2 out of the injection. And she went out to go and buy the third one when she sees that she's reacting to the injection. And it was on her way when they called her that Mohbad is convulsing. Okay, now, Wunmi said in Corona inquest, when they asked her, where did Mohbad buy? She categorically said, she said Mohbad died in the house. God bless you. Under the oath, Wunmi said Mohbad died in the house. Yamo Ojo said Mohbad died. Yamo Ojo said Mohbad died in the house. When Wunmi went to the TVC and all the stations, she said first, it was 20 minutes after they get to the hospital.
Mohbad, the not satisfied Mohbad died, that Mohbad died in the hospital after 20 minutes. Forgetting that she has already said it in Corona inquest, that Mohbad died in the house. In another interview, she said, I think she said 20 minutes later or something, she died, which gave us two times that Mohbad died. And the police were saying it that the doctor confirmed it that Mohbad was brought in dead. Nigerian police said, we are not fools. We are not fools. We are waiting. We are not going to keep quiet. Mohbad died on Monday, not on Tuesday. With all this narratives you are giving to us, and what is being said in Corona inquest, Nigba, we are not going to keep quiet. We are just starting. This Mohbad case, we are just starting. Nigga can for what do. We are just starting. Let's continue playing it. Was later issued by Kuramed Hospital. Mohbad's father, who had earlier been contacted on the development, came to the lady Mohbad's house, and after a short meeting, resolved to move the body to Ikorodu for burial, which was done the following day, 13 September 2023, at about 14:00 hours. This is the narrative. Now, allegations of bullying, assault, and possible complicity in the death of Mohbad by Standard please. The police said This is the narrative. the Mohbad dad, when he got to the house, took the body to Ikorodu mortuary on that night. No. Which is on the morning. The man said it. The time took Mohbad to the mortuary. Fine. Before Baba took Mohbad to mortuary, where does Baba took Mohbad to? Baba took Mohbad to police station. You remove that one. You didn't put that one in your statement. You are watching. Wọ́n yọ̀ yẹn dànù. Wọ́n fẹ́ ká mọ̀ pé ọ̀dọ́ wọn ni bàbá kọ́kọ́ gbé Mohbad wá. Tí ẹ̀dá padà, wọ́n yọ gbogbo yẹn dànù. That is why they call it, this is the narrative. Ẹ máa gbọ́ ní sígbà tó sọ pé this is the narrative. It is not their investigation. It is what they were told. Òun ni wọ́n carry to come and tell us. Later ni wọ́n ṣẹ̀ dá lóko kọ́má ni wọ́n ṣe kankan. Wọ́n ṣẹ̀ lè sọ pé àwọn fẹ́ ṣe investigation. Only this is the narrative. Ẹ̀sùn sẹ́yìn díẹ̀ sísá mi kẹ́ máa play ẹ̀ lọ ẹ ṣe. To the hospital in the vehicle of engineer China, chasing their neighbor. Unfortunately, he was pronounced dead on arrival at Olabisi hospital. Not convinced, the team moved his body to Paris hospital where the death was certified. A death certificate was later issued by the Olabisi hospital. Mohbad's father, who had earlier been contacted on the development, came to the lady Mohbad's house, and after a short meeting, resolved to move the body to Ikorodu, which was done the following day. Yes, ma. Mommy Basubola, 1 point, please. According to what the police is reading to us now, they said when they got to Kuramed Hospital, and they confirmed Mohbad dead, and the doctor's report was given. No, rewind it there. Mo fẹ́ gbọ́ bẹ́ẹ̀ yẹn because if it was rewind it there. To whom was it given? Rushed him to the hospital in the vehicle of engineer China, chasing their neighbor. Unfortunately, he was pronounced dead on arrival
Sister Ajia, say something. So, if they were given the death certificate, they have given a death report or death certificate, who did they give it to? God bless you. Why did they refuse to give it to Baba when Baba wants to deposit Mohbad's body at the mortuary? Medical report is a legal issue. It's a legal certificate. It is. Can never be back to anybody who is not the next of kin to the deceased person. They don't know Can you see why? Hold on to it. Can you see why? Death certificate, Gracie. Hold on, Sister BC. It's as important as birth certificates. They are legal tender documents. Now, they now said it was given in the first hospital. So, the second hospital for, but the first hospital it was given was to whom was it given to? And why it was what you said it was given here, why? That you deny it, that's the right person. Continue, ma. Mommy Gracie. Came to the lady Mohbad's house, and after a short meeting, resolved to move the body to Ikorodu for burial, which was done the following day, 13 September 2023, at about 14:00 hours. Ẹni pé wọ́n yọ pé wọ́n gbé lọ sí mọ́ọ̀gì kúrò, wọ́n yọ gbogbo narration yẹn kúrò, wọ́n yọ gbogbo yẹn dànù pé wọ́n gbé lọ sí mọ́ọ̀gì. Mọ́ọ̀gì wọ́n béèrè fún death certificate. Wọ́n yọ gbogbo narration yẹn pátápátá, wọ́n yọ yẹn dànù kúrò bẹ́ẹ̀. Because ṣé ló dàbí pé gbàgbọ́ ti fún wọn ní. Wọ́n ní lẹ́ka belief mi sìn. Òun ni pé bọ́ ṣe fún wọn ní death certificate yẹn, immediately wọ́n lọ sí ni. And it's not a Muslim child. His father was not even there as of this time. It was later his father was aware. But when he lost hospital, Baba wasn't aware. Okay, now